2014 lẹ́yìn ìgbà tó pọ́gọ́rùn-ún ọdún tó ti wà láti fi rọ́pẹ́ Nàìjíríà ní ọ̀kan ṣoṣo. A ò ṣe mọ́ orílẹ̀-èdè Yorùbá dá wà. A ò ṣe mọ́ orílẹ̀-èdè Yorùbá dá wà. A ò sí lábẹ́ àkóso ìrankíran kan. Ojú ọmọ Yorùbá là á dódòdó mọ̀ yàtọ̀ sí irọ́ tí wọ́n gbélé wà lọ́wọ́. Ó yá gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká dúpẹ́ o. Orílẹ̀-èdè olómìnira Yorùbá ti dé. Apẹ́pẹ́ ojú ọmọ Yorùbá ti là. Ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣerú mọ́. A ti rí àrídájú ẹ̀ pé ọlọ́pìlẹ̀. Kò sí ti jẹ́ Nàìjíríà ẹ̀tọ́ lásán ni. Orílẹ̀-èdè kan ni wọ́n pè ní Nàìjíríà. Èdè wa yàtọ̀ ìṣe wa ò sì jọra wọn. Ìgbà ọ̀tún ló wọlé tọ̀ gbogbo Yorùbá. Ìgbà ọ̀tún ló wọlé tọ̀ gbogbo Yorùbá. Nígbà tá a ti lórílẹ̀-èdè Yorùbá wa. Àwọn ọmọ jọ àwọn ọmọ yọ oríire ní. Wípé Democratic Republic of the Yorùbá ó wọlé wẹ́ o. A ò ṣe mọ́ pẹ̀lú àwọn amúnisìn. Àwọn afirọ́tolùpọ̀ bùtùlù gbogbo. Alẹ́ yìí tí wọ́n tàn wá tó aṣẹ́rí padà. Àwa wọ̀rọ̀ kan fi ṣàdá àti dádúró. Orílẹ̀-èdè Yorùbá tó kún fún wàrà. Pẹ̀lú oyin tó fẹ́ fẹ́rù gbà mọ́ wa lọ́wọ́. Àwa ti gba orílẹ̀-èdè Yorùbá padà. Orílẹ̀-èdè olómìnira o. Orílẹ̀-èdè olómìnira ti dádúró. Apẹ́pẹ́ ojú ọmọ Yorùbá ti là. Ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣerú mọ́. A ti
jẹ́ kí ó máa yé gbogbo ènìyàn wípé Democratic Republic of the Yoruba ó ti dúró, ó dẹ̀ dúró sánsan, ó dúró gidigba kílẹ̀yẹ̀. Mo kí wa káàbọ̀ sí àtẹ̀tẹ̀jé Yoruba talk show. I need some glitches ní àárọ̀ yìí. Another 2 hours ago a bẹ̀rẹ̀ ètò ṣùgbọ́n kò sí volume lórí speaker. Mo sì try gbogbo nǹkan tí mo lè ṣe until now. So ẹ̀yin tí ẹ ti wá tí ẹ ti jáde ẹ má bínú, ṣe wà lónìí nìyẹn. Ẹ rí àwòrán tí a gbé sí orí fọ́nrán yìí, fẹ́ sáré ṣe àlàyé kékeré lórí ẹ̀ kí a tó tẹ̀síwájú. Now, agbẹjọ́rò ni ìránṣẹ́kùnrin yìí bí a ti rí orúkọ ẹ̀, ṣùgbọ́n òun gangan ni activist. A dẹ̀ mọ̀ ẹni tó jẹ́, orúkọ ẹ̀ láàní lọ́wọ́ nísìnyí, ṣùgbọ́n tó bá yá orúkọ ẹ̀ jáde. Ó wà nínú àwọn tó ń ṣe rògbòdìyàn June 12 nígbà bàbá Abíọ́lá, tí wọ́n gbìyànjú láti rí pé àwọn fọwọ́ sí pé kí wọ́n má ṣe ibi fún Abíọ́lá, àbí lẹ́yìn ìgbà tó ń ṣe fún Abíọ́lá tó ń ṣe ibi fún bàbá Abíọ́lá. Ó jẹ́ ẹ̀kan lára àwọn tó jáde síta, ṣe mọ̀ gbogbo àwọn Yorùbá jáde dáadáa in solidarity fún rere. So kìí ní táwọn mọ̀, orúkọ ẹ̀ ò sí lọ́wọ́ mi báyìí, bàtà bá orúkọ ẹ̀ máa jáde. Now, kí ló fà á tí mo fi fẹ́ mẹ́nu kàn án? Ọ̀tá fi gbójú ẹ̀ jáde ni pé eléyìí jẹ́ kan náà àwọn afẹ́kájẹ máfẹ́káyó, wọ́n rán jáde ní ìwé tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ bá wò ó ní a human rights group, the Center for Human Rights and Social Justice, CHRSJ in open and close bracket, has strongly condemned the illegal continued detention of 27 whatever Yoruba people, whatever. Oyo CHRSJ condemns continued detention of 27 Yoruba Nation activists at Agodi Correctional Center. Èdè tó pọ̀ yẹn gangan ló jẹ́ kí n fẹ́ sọ lórí ọ̀rọ̀ ẹ̀. Number 1, ó lórúkọ. Number 2, amẹni tó jẹ́. Yes, àwọn èèyàn mọ̀ ẹ́ dáadáa. So a mọ̀ pé Yorùbá ni ẹ́. O kì í ṣe yánmẹ́rin, o kì í ṣe Fúlàní, o kì í ṣe bẹ́rìbẹ́rì, o sì kì í ṣe ọmọ Núpé. So far so good, àti ìrìn kankan tó sọ fún wa pé o kì í ṣe ọmọ Yorùbá. Ṣùgbọ́n wọ́n ń gbá géèmù ni o. Wọ́n di àwọn ọmọ Ọlọ́run mú, torí ọmọ Ọlọ́run lọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ìgbékalẹ̀ Ọlọ́run lọ̀gá, ìgbékalẹ̀ Ọlọ́run ní Yorùbá. Kò dìgbà tó bá lọ sí church kó tó dọmọ Ọlọ́run. Mo polówó ìwé mi tó máa jáde láìpẹ́. Ìwé ẹ̀ ti rẹ́dì ti pẹ́, mi ò kàn bú jáde ni. Wípé o ní ìdí church ògiri mẹ́rin tí egun mẹ́rin kó tó dọmọ Ọlọ́run, kó tó wọ̀ dọmọ Ọlọ́run. Lọ́dọ̀ ló pọ̀ jù nǹkan tí à ń ṣe ní church yẹn bẹ́ẹ̀. Pé mo fẹ́ sọ ni wípé ẹni yìí wọ́n rán jáde ni wọ́n fi wá ń gbá géèmù níbi tí mo lọ nìyẹn. Ní ọwọ́ kan ó sọ rere, ọwọ́ kejì ó commit a crime. So ó ti di arúfin. Ẹ mọ̀ ọmọ kọ́ àwọn ọmọ ọlọ́mọ dání, àwọn ọmọ ológun, àwọn ọmọ aládé tó dúró fún ìyá tó bí ẹ. Tó bí anybody, ìyá ńlá gbogbo àgbáyé náà ọmọ yìí làwọn èèyàn yìí dúró fún. Mi ò mọ̀ jẹ́ orí wọn, kódà obìnrin wà nínú wọn tí a tú sí ògbà ní gbangba wá níyà. Tí a yẹ ẹbí náà tó máa jẹ̀bi látọjú ayé tó fi dé nínú ọ̀run àpáàdé. Àbá sọ pé wọ́n fẹ́ gbóríyìn fún Ṣèyí Mákindé ni, kò dẹ̀ tó bẹ́ẹ̀. Fúlàní máa gé orí Ṣèyí Mákindé ni mo mọ̀ ẹ́ dájú, unless bá sádànù. Wọ́n lè sádànù bí kíbi tó ń kó lọ, ọwọ́ òfin Yorùbá ó kọjá bí tó máa lọ. Ìyẹn bẹ́ẹ̀. Now, ìránṣẹ́ yìí, ó ṣe bá ní pé òun gbẹnu sọ, náà kó wọ́n ti ń kóra ọjọ́ ti pẹ́, tá a dẹ̀ mọ̀ wọ́n. A mọ àwọn ìyá rádaràda náà tó máa ń jáde, iṣẹ́ tọ̀nà wọn tó ń jẹ́, òun náà máa wà lára wọn. Torí inú odó kan náà gbogbo ń pọn mí sí whatever it is. Òun sọ̀rọ̀ wípé Mákindé ọmọ Fúlàní, ẹrú Tinubu, pé ohun tẹ́ ń ṣe ò dára. Àwọn òdigunjalè, ẹ̀yin ládìgunjalè, ẹ̀yin ni adigunjalè, ẹ̀yin la gbé sùmọ̀mí, ẹ̀yin lè fipá jẹ gàba. United Nations Charter ó sọ láìmọye gbà for several years. A ní ẹ̀tọ́ láti kó nínú orí burúkú tẹ́ kó bá wa. Amalgamation ìgbà wo ló wọlé wá? 1914 àbí 2025 la wà yìí. Amalgamation ti expire láti bí ọdún mọ́kànlá sẹ́yìn.
àníkẹ́ kangara kẹ́kẹ́rù yín ẹ̀yọ́ ọmọ Tinubu ẹ̀yọ́ ọmọ ọ̀run àpáàdé kẹ́ máa lọ ẹlẹ́rìí lọ ẹlẹ́fẹ́ wọn líle náà sì máa gbé yín jáde pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹ̀ẹ́sùn ẹ̀tì ẹ̀ níjí àwọn àásùn àwọn ají àrí pé olórí adélé wà ń bàdàn màmá wà ń bàdàn gbogbo yín wà ń bàdàn bẹ́ẹ̀ ni ipa méjìlá kún sí àwọn kan máa sọrun kú àwọn kan máa wà láàyè títí lọ ní tabakú gan tún máa wà láàyè bẹ́ẹ̀ ni torí àlàyé ni wá Ọlọ́run àlàyé là ń sìn láti fàyè wá fún ṣùgbọ́n nǹkan méjì ni ọ̀gbẹ́ni yìí ló dúró fún ó dúró fún orí burúkú ó dẹ̀ dúró fún ìtànjẹ ni pé wọ́n ti pẹ́ jù lágodo orí yín ojú yín fọ́ kẹmọ̀ pé ohun tó ń ṣe ò dáa number one wọn ò nídìí ọgbà ẹ̀wọ̀n rárá ṣùgbọ́n nítorí pé bá a bá tiẹ̀ lóhun ìjà olóró bíi tiwọn tòkán náà jẹ tiẹ̀ kójọ tó máa pa bàbá Tinubu tó bàbá tiẹ̀ ti wà lọ́rọ̀ àpáàdé ti pẹ́ torí ìdá àwọn láfi máa ń palaba wọn gbogbo ìyà tẹ́ fi jẹ́ ọmọ Yorùbá orí ìdílé yín ló máa lọ àtiwọ́ náà tó rò pé bóyá o jẹ́ nǹkan kan náà ohun táwọn gbìyànjú kí pé láti bú ẹnikẹ́ni ṣùgbọ́n láti fi òtítọ́ hàn sẹ́wọ̀n pé níbi oṣù mẹ́ta sẹ́yìn wọ́n náà máa dá wọn èèyàn yẹn sílẹ̀ wọ́n rò pé màmá mú àmá jáde máa dúpẹ́ lọ́wọ́ wọn no màmá dí fún òun síta tipẹ́ láti bí ọdún kan ó lé báyìí pé àwọn ò ní lọ sílé ẹjọ́ Nàìjíríà torí pé Nàìjíríà kì í ṣara ilẹ̀ Yorùbá àgbékalẹ̀ àwọn ọmọ aláwọ̀ ẹlẹ́dẹ̀ ni a ò jẹ́ yín ní any explanation ẹ̀yin lè máa jẹ́jọ́ nínú kóòtù àgbáyé pé báwo lórílẹ̀-èdè kan ẹ̀rẹ̀ tí ẹ̀yin sórílẹ̀-èdè báwo ni àpéjọpọ̀ àwọn iléeṣẹ́ kan tó iléeṣẹ́ ní gbogbo Nàìjíríà jẹ́ iléeṣẹ́ àwọn amúnisìn ẹ̀tọ́ wo lẹ ní láti lọ sórílẹ̀-èdè DRY láti lọ kó àwọn ọmọ ológun wa lẹ́rú ilé wa láwà a ò jílégbé àjílẹ̀gbé gbogbo ẹ̀ wà ń bẹ́gbẹ́ láti ṣó tipẹ́tipẹ́ so ẹ sọ gbèsè ara yẹn balẹ̀ ẹni máa jẹ ẹ máa lọ sọ́gbà ẹ̀wọ̀n yéé dá èmi lójú so ohun tí mo ṣe fi ojú ẹni hàn ni pé ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ká máa yìn ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ká máa jọ ká máa yẹ pé wọ́n ti dìde o pé kò yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ Nnamdi Kanu tí United Nations pàṣẹ pé kẹ́ ẹ̀júlẹ̀ ṣé ẹ̀júlẹ̀ láti ọdún mélòó yóò ti pọ́dún mẹ́rin báyìí pọ́dún márùn kò sí pọ́dún márùn bọ̀ àti ó ti pọ́dún mẹ́ta ẹ má gbàgbé ikú ogun ló máa pa lágbára yín ikú òdì ló máa pa òmùwẹ̀ gbogbo yín ẹrù pé ẹlẹ́gbàá sì lé ìwẹ̀ irọ́ lẹ́pa ẹ ò jẹ́ nǹkan kan ìrà ní ẹ máa ṣègbè torí pé ohun tí ẹ ṣe nílẹ̀ Yorùbá kò dára lọ́pọ̀lọpọ̀ òun sọ̀rọ̀ bá ní pé ó ń kẹ́dùn wọ́n ti pẹ́ jù yẹ kí wọ́n dà wọ́n sílẹ̀ meanwhile ó wá lọ fún wọn lórúkọ tí wọn ò jẹ́ ọmọ ológun ní gbogbo àwọn tẹ́kọ̀ yẹn o àti ẹ̀bá wà yẹn kan 21 lágbọ́ tẹ́lẹ̀ wọ́n ti sọ di 27 mo lẹ ti rí mẹ́fà tó kú mo lẹ ti rí mẹ́fà tẹ́ kó mọ́ wọn lára tí ó 21 láti ń gbọ́ láti oṣù kan àti oṣù méjì ẹ má bínú láti ọdún kan àti oṣù méjì 21 ọmọ ológun lẹ Yorùbá wọ́n ní kan kú ń gbà kan yẹ kì í ṣe ara wọn so irọ́ ti pọ̀ jù ọ̀dọ́ ilẹ̀ máa mú ẹni tó ṣẹ̀ tó máa wà láàfin ọba tó máa jẹ bá ọba jẹun ẹni tí ó ṣẹ̀ wà lọ́mọ ẹ fúrèmù wọn gbogbo yẹn lámùpẹ́ ń ṣe tó ráfi kópa ní èèyàn ní ẹ̀yin Nàìjíríà ẹ̀yin agbẹjọ́rò ilẹ̀ Yorùbá ẹ kú orí burúkú ọmọ Yorùbá ló máa kú oríire a máa kí wa ká ayọ̀ a máa kí wa kú àbọ̀ bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ wá bá mi dúpẹ́ ẹ wá bá wa dúpẹ́ kò ní pẹ́ kò ní jù ẹ ó wá bá wa dúpẹ́ bàbá Adébóyè ẹ kúrò lẹ́sà ẹ káalẹ́ ẹ kú palẹ̀ mọ́ àṣálẹ́ Oyèdépò ẹ kú bí ojú ayé ṣe ń lọ ẹ̀yin ọ̀bàyéjẹ́ mo máa ń sọ mo dẹ̀ máa sọ pé àwọn ọba ayé ọ̀bàyéjẹ́ ni wọ́n ṣùgbọ́n àwọn pásítọ̀ gan-an wọ́n tún wá burú ju ọ̀bàyéjẹ́ lọ orí àwọn burú ó burú jáì gbogbo olùṣàgùtàn gbọ́dọ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni ìyẹn ló dífá fún orin tó sọ pé ọmọ ìyè ọmọ ìyè ọmọ ìyè ọmọ ìyè ọmọ ìyè ló yẹ kí gbogbo wa jẹ́ Ọlọ́run ò gbé orílẹ̀-èdè Yorùbá kalẹ̀ fún ìdààmú ẹ̀yin sọ̀rọ̀ Yorùbá sọ̀rọ̀ di ilẹ̀ olókùnkùn ṣé bí wọn agbẹjọ́rò yìí wà ń bẹ láti ọjọ́ kìíní ó yẹ kó jáde ní ọjọ́ 13 oṣù Igbe
tí bàbá ńlá yín Tinubu tó lọ dá ibi ibùjókòó aṣojú Yorùbá DRY tẹ́lẹ̀ dìbò ẹ máa sọ̀rọ̀ ẹ jókòó ẹ mọ́rùn mù ẹ wá rò pé a máa praise a lè praise yín Ọlọ́run ó ní don't give them don't tell them Godspeed ṣe bí Yorùbá ní gbogbo yín tó yẹ ká máa jìyà ká máa gbàwẹ̀ ká máa gbàdúrà ká máa ṣàìsùn ká máa náwó tiwa kí bàbá ńlá gbogbo yín kẹ̀lẹ̀ ráyé gbé torí nǹkan tá à ń ṣe nìyẹn à ń ṣiṣẹ́ fún yín ni torí ọmọ yín ṣe ń bọ̀ wá jèrè gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí ìyá yín tó bá ṣe wà lóyún máa jèrè ẹ̀ ẹ̀yin kan tẹ́ ẹ tó tẹ́ ẹ gbójú kàjáde báyà máa jèrè ẹ̀ torí ìgbà tán náà fi àbájọba tí à ní jèrè ẹ̀ táwọn Fúlàní ọ̀rọ̀ rí yín gé wọn rí àwọn ibà sùn ṣé kí pé ń jèrè nìyẹn bọ́ọ̀ tẹ̀ fún yín lówó ẹ̀dẹ̀ ti jí owó gbé so much ẹ̀ nídìí owó nobody mọ́ gbẹ̀gẹ́ ká gbé ẹsẹ̀gbẹ́ kan kọ́ méjì ni mo ṣe gbójú ìránṣẹ́ ìjáde wípé ìwẹ́ ìránṣẹ́ ni lóòótọ́ torí ìránṣẹ́ èṣù yàtọ̀ fún ìránṣẹ́ Ọlọ́run òun ń sọ ní pé nǹkan tíjọba Mákindé àti Tinubu olórí burúkú ìjọba tí wọ́n ń ṣe pé kò dáa kò tó ayé lára mo ti ẹ̀gbọ́n awuyewuye kan pé Shettima Yerima ó resign mo mọ̀ pé ọ̀rọ̀ náà máa ń pa wọ́n fẹ́ máa trend ni wọ́n fẹ́ kẹ́ máa gbé wọn síta ní gbọ́ bẹ́yà ìròyìn akàn wá ọ̀rọ̀ náà research fún ara wa ṣé òótọ́ ni àbírọ́ ni tó bá resign ayé Tinubu túbọ̀ wà bàjẹ́ pátápátá nìyẹn wọ́n á tètè tó bá resign lóòótọ́ wọ́n á ráyè yáǹkì Tinubu kíákíá àmọ́ kí n yàbàrà lọ síbòmíì ó tí mò ń sọ ni pé ojú tá a gbé síta yìí agbẹjọ́rò ni pẹ̀lú wíìgì ẹrú tí gbogbo yín gbé sórí ìṣe àbá máa yìn ọ́ lọ àbá yìn ọ́ pé oṣù ṣẹ́ elizabeth náà ni tabaríkà yìn rárá ṣùgbọ́n àwọn lè yìn rárá èmi fún ẹ ní ìtalóbó báyìí ni à ń sin ẹ ní gbẹ́rẹ́ ìpàkọ́ ni pé ó mọ̀ wà lẹ́rọ àwọn tó máa jẹ́jọ́ nílẹ̀ Yorùbá tí ò bá wá rẹ́wọ̀n ṣe ó try á jẹ́ pé bóyá ojú olótìtọ́ bóyá torí máa ṣẹ̀wọ̀n màdẹ́sọ wáì tí agbẹjọ́rò máa fẹ́ sọ́gbà ẹ̀wọ̀n ìwọ pé ọmọ ogun orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa ní ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn no wọn kì í ṣe ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn wọ́n dúró fún orílẹ̀-èdè Yorùbá wọ́n dúró fún Democratic Republic kí ni mò ń sọ ṣé mo ṣọ́ rẹ̀ dá wọ́n dúró fún Democratic Republic of the Yorùbá wọ́n dúró fún DRY wọ́n dúró fún IYP ológun ni wọ́n abẹ́rẹ́ uniform lọ́dún wọn gbà tẹ́ kó wọn àti obìnrin tẹ́ ẹ tún sí ìhòhò tẹ́ ẹ fi ṣẹ̀sìn bọ́bìnrin ò bá tiẹ̀ ṣe ọmọ ológun ẹni obìnrin lágbàáyé kódà bá jàjẹ́ ẹ lẹ́tọ̀ọ́ láti tú ìhò torí abẹ́ obìnrin ẹ ti jáde ká máa sọ pé àwọn ọmọ tó kàwé tá a kọ́ tó gbẹ́kọ̀ọ́ tí wọ́n bá jẹ́ ìgbòlugu bíi tiyín ni àwọn agbógun lọ́ba yín ni ìgbà mélòó Yorùbá wà autonomy Yorùbá wà sovereign Nigeria is not a country, it's not a nation, not a sovereign anything. Agbésùnmọ̀mí ni yín, apànìyàn ni yín. Now, òun wá sọ ó ní Ọ̀yọ́ CHRSJ condemns continued detention of 27. Word of mouth ni a ò kíá, we don't give a damn about what you're saying. Action speaks than whatever. Then ẹ má bínú mi ìmọ̀ràn ẹ̀ sọ wọ́n ti pa ara ẹ̀ lórí. Action speaks louder than voice. Fẹ́ voice, action la fẹ́. Kó àti bá dà wọ́n lẹ̀ láàárọ̀ gbogbo ẹni máa jẹ́jọ́ látọ̀rí Ṣèyí Mákindé okó orí burúkú ìyá máa jẹ́ ọ̀gbá Fúlàní wà lẹ́yìn ìkúlé ẹ̀ báyìí. Wọ́n ń ṣọ́ ẹ tó wà ti rí ẹgbẹ́ ayé tìyẹ́ parẹ́ láyé nìyẹn. Bọ̀ èmi ò fẹ́ kọ́ gúrí Ṣèyí Mákindé gbé tó wà ti pa òníra ìṣẹ̀wọ̀n mílẹ̀ Yorùbá. Wàá ṣẹ̀wọ̀n ìbọn pẹ́ ni wọ́n máa ṣẹ̀wọ̀n a máa sọ̀rọ̀ mọ́ a máa so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ bẹ̀rẹ̀ grand gbogbo yín pátá gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá right as of today èrò ọgbà wọn ní zombi ní ẹ ti kú ẹdùnkún ẹwà láyé sí láì gbogbo yín ni kò sí kankan ní tí ò ní jẹ́jọ́ kò sí kankan ní tí ò ní ṣẹ̀wọ̀n kò sí ní gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá Tinubu bàbá yín gan máa ṣẹ̀wọ̀n ẹ̀wọ̀n àgbáyé Kúbà ló ti máa lọ ṣẹ̀wọ̀n ẹ pè bí mo ṣe wí tí a lórí yín yí ni so ìwọ̀n agbẹjọ́rò ó gbẹjọ́rò tó bá gbẹjọ́rò Jésù dìde fún ògo aráyé Jésù dìde fún ìgbàlá aráyé kí ló ṣe ó tún fẹ̀mí rẹ̀ lélẹ̀ ó ní Jésù Kristi ó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ kí ni wọ́n fi lélẹ̀ jàre awuyewuye náà ni ẹni náà máa jàǹbala ẹnu
bẹ́ẹ̀ ni pé ẹ jiyàn dáadáa ṣé bó lọ́mọ tí àbó lọ́mọ ìwọ agbẹjọ́rò àkúkú morúkọ ẹ Mr. kò lórúkọ ṣé mi ò bú ẹ o mi ò bú ẹ màmá tí ká máa bu ẹnikẹ́ni anyway mi ò bú ẹ but ọwọ́ kan ó sọ de nǹkan tó make sense ọwọ́ kan wá commit crime tó máa gbé ọwọ́ gba ẹ̀wọ̀n mark my word ó lè ránṣẹ́ wọ eléyìí torí pé ìwọ ń sọ fún aráyé pé àwọn ọmọ ogun Yorùbá ọmọ ogun Democratic Republic of the Yoruba ìwọ ń pè wọ́n ní ajàfẹ́tọ̀ọ́ ẹ̀mí ènìyàn no wọn kì í ṣe activist torí tó mọ activist ni pé ẹni tó ń jà fẹ́ ẹ̀tọ́ ọmọ ènìyàn ẹni tó ń gbẹnu sọ fáwọn ènìyàn tó kì í ṣe agbẹjọ́rò wọn kì í ṣe agbẹjọ́rò wọn kì í ṣe agbẹnusọ abẹ́rẹ́ speaker lẹ́nu wọn ẹ bá bọ́ lọ́wọ́ wọn náà wọ́n lè retaliate bá àrùn wọn bẹ́ẹ̀ ọmọlúwàbí ni wọ́n akọ wọn gbà orílẹ̀-èdè Yorùbá lẹ́ máa kọ́kọ́ lágbàáyé tó máa di orílẹ̀-èdè àkọ́kọ́ tálàfíà àti ìjọba ẹ máa rí ojú yín máa rí ẹ̀yin ò mọ nǹkan kan pa káfí kíná tí ń pè káfí àlàáfíà ṣèjọba náà tó ẹ̀rí ìjọba ṣe ìjàmbá lẹ̀ ń ṣe so máa kó lórí ọ̀rọ̀ àwọn aláìmọ̀fin torí kò mọ̀fin ó ti rú òfin mo kàn ní kí n yá ẹ ní ìwọ̀nba tí mo ní láàárọ̀ ẹ̀ ní kíyàwó ẹ lè mọ̀ ibi tó máa lọ bóyá máa kọ̀ ẹ́ lẹ́ni ká tó gbé ẹ sọ́gbà ẹ̀wọ̀n tó you will be prosecuted pé wọ́n pe ọmọ ológun Yorùbá ní ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn wọ́n ń play géèmù ní géèmù yìnyín àdètí bọ́ọ̀sì lórí máa dàrú láìpẹ́ ó dẹ̀ máa set brain yín tó ń Ṣèyí Mákindé ló ràn yín ṣẹ́ Ṣèyí Mákindé kó orí burúkú gbogbo ẹ̀ máa jìyà tẹ́lẹ̀ máa fẹ́nu fẹ́ra bí àbẹ̀bẹ̀ ṣe Ṣèyí Mákindé náà òun náà ń gbìyànjú tó fẹ́ di ààrẹ ọ̀run àpáàdì ní 2027 wá lórí gbogbo yín yí eléyìí náà àrípò gbà torí ó ti jáde ó ti wá parọ́ ẹ kó àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ kó máa lọ ìyàwó wọn ń sunkún ọmọ wọn ń sunkún àwọn agbọ́n ń pariwo bọ́ a ò ní ná kọ́bọ̀ fún ẹ̀yin wèrè yìí ẹ fẹ́ fi wọ́n pawó ni ìrọ̀lẹ́ ń pa gbóyà tẹ́lẹ̀ fi jẹ wọ́n àti ìdílé tí ìdílé yóò bá parun gbogbo ìdílé gbogbo tẹ́fà yín ṣe lórí ilẹ̀ àlàyé ẹ ní gbérí mọ́ gàrà tó ṣùwọ̀ nìyẹn torí a rò pé kékeré ni kékeré kọ́ ni gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí rárá so lákòótán gbogbo ara ẹ má wọ ẹni ìbí olóore Yorùbá o tẹ bá mọ ìyàwó ẹ tẹ bá mọ ọmọ ẹ tẹ bá mọ òun fara ẹ má wọ ẹ má kíkú iṣẹ́ o kò ṣiṣẹ́ o why ó ti màmá ní tí ó bá porúkọ Yorùbá nation Yorùbá land Yorùbá empire Yorùbá country or Yorùbá kingdom tó fi DRY sí ó ti ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ ó ti dáràn ó ti rú ó ti tọ́ bọ̀ òfin lójú òfin dẹ̀ máa dá padà sórí ẹ̀ return to sender ni ohun tó fà á ní ẹ tí bàbá ẹ fi jẹ́ arúfin dọ́wọ́ amòfin ló yẹ kó jẹ́ bọ̀ ó ti wá di arúfin so ẹ má kí wọn kú iṣẹ́ o mọ ẹgbẹ́ fún ọmọ rẹ o wọn ti sọ pé ẹni tó yẹ kẹ́ sá fún ni ẹ máa sá fún ni torí Mákindé ló ràn ń ṣe Mákindé ó ń ṣiṣẹ́ fún Tinubu tí gbogbo pátá láyé wọn ti dàrú gbogbo ẹ̀yin ará mi olùfẹ́ ohun tí ó fà á nìyẹn tí ẹ fi rójú àwọn onífìlà ẹrú torí fìlà ẹrú lóde yìí ògo látọ̀dọ̀ àwọn amúnisìn ni wọ́n fi gbọ́n wọn lárugẹ àwọn náà fẹ́ jọ òyìnbó ẹnìkan làwọn fẹ́ dàbí tirẹ̀ mo fẹ́ kí n dàbí Jésù nínú iṣẹ́ rere lórí òkèlè owó nìkan lọ pàdé bàbá rẹ̀ mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́ kò sẹ́ni gbọ́rọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́kọ̀ọ́ rí ẹni tó wà fẹ́ dàbí ẹ̀ nìyẹn àwọn ò ní fojú jọ yín wọ́n ní kí ẹ kó gbọ́ ẹrù wa lọ́wọ́ yín ẹ lọ kó fún sí jẹ yín alright ẹ ò ṣe yẹn ẹ ń pàtàmọ́ ẹ ń ṣàtàmọ́ ẹ ń jọba ẹ ń joyè ẹ máa jẹ́ lọ àkókò ti dé tí jírí ayé ò ní ṣiṣẹ́ mọ́ so ìdílé o tẹ́ fi rí o torí pé wọn ní bí ó bá nídìí obìnrin tí wàá kì í jẹ́ kúmọ́lú ó ṣe bá ní pé ó ń sọ̀rọ̀ dáadáa ló pa àwọn ọ̀rọ̀ jáde ni so that wọ́n lè máa justify why táwọn fi jọ ọmọ ológo sọ́gbà ẹ̀wọ̀n kó tó ń ṣe nìyẹn wọ́n fẹ́ fọgbọ́n wà wíjàre ẹ ò lè wà wíjàre torí ayé rí pé mú ọ̀ ṣẹ̀yìn mú ọ̀ bá yín wí mú ọ̀ ń jà fún yín ni gbogbo ìjọba pátá gbọ́dọ̀ gba àpáyé ni mú ọ̀ ń jà fún
amúṣẹ́ ìyá yìí ẹ sọ di difficult task mọ́ lọ́wọ́ ṣùgbọ́n rán lẹ́pa màmá ń fọgbọ́n tó ó bọ́ lọ́rùn rẹ̀ ni torí afọ́jú lè yan aláìgbàgbọ́ ṣé tí bàbá ẹ̀ bá jẹ́ agbẹjọ́rò kan ṣoṣo lẹ̀ Yorùbá ó yẹ kọ́kọ́ wa balẹ̀ ni ṣé bí wèrè yìí wà ń bẹ ọmọ àlè Fúlàní mú ni ẹ̀yà Fúlàní náà ni ẹgbẹ́ ẹran mi létí orúkọ ẹjọ́ wèrè Fúlàní ẹ̀ ní ṣe rere torí ojú ń pọ̀ ọmọ Yorùbá gbóyà ẹ máa jẹ ìyà bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ jẹ́ àpé kókó pa yín dànù torí Babangida páyì eré òótọ́ àwa ọmọ àwọn onígbẹ́nu sí torí àti ìrí láti ibì kankan àràwọ̀ rẹ̀ bí tó ti pa ìtàn ti ń sín wèrè gbogbo wọn bọ̀ ìyẹn kọ́ ló wà important sí tí ó wà important ní wákàtí níṣẹ́jú yìí lọ́wọ́lọ́wọ́ sí ni pé ìránṣẹ́ wọn lọ jáde ni kó wá parọ́ kó wá dà yín lọ́kàn kọ̀ọ̀kan kó wá dà yín ní èrò òru kó wá dà yín lójúrú kó méjì fi pé ara wọn ni wá pọ̀ ní ṣe ara wa ọ̀tá ilẹ̀ Yorùbá lè gbẹ́ nìyí ọ̀tá ilẹ̀ Yorùbá ní Mákindé pàápàá fún ara ẹ̀ kí ló ṣe jẹ́ ọ̀tá ni pé màmá won orílẹ̀-èdè Adélé won Democratic Republic of Yorùbá wọ́n ṣe ìkìlọ̀ kẹ́nikẹ́ni má dárúkọ Yorùbá láì fi DRY sí ibi tó ti ṣẹ̀ nìyẹn tó bá lọ síta kó o lọ ṣe apology public apology pé ó mọ̀ pọ̀ fi ń bẹ́ẹ̀lẹ̀ tó rà mọ̀ fẹ́lẹ́ yẹ kó jẹ́ ẹ̀ẹ́dẹ̀mọ́ náírà Yorùbá ló sọ ó ní tó bá kọ̀ fún kádọ̀bà lẹ́fọ̀ kẹfìrí àrọ́jọ àmàkú náà ni ṣe gáfárà fún mi fún ìṣẹ́jú àyà. ẹ má bínú gbogbo ilé àwọn olórí burúkú kan wà ní ẹ̀yìn àgbàgbé tí wọ́n ń dí wa lọ́wọ́ láti bíi 2 hours ago wọ́n ń block screen mi lọ́tún ló sì ní so yẹn ló fà á ṣùgbọ́n màá ṣèwọ̀n bá tí mo lè ṣe I will make a report I will file a complaint kílẹ̀ tó ṣú ọ̀tọ̀ gbogbo yẹn sì wọ́n dí ètò yìí lọ́wọ́ seriously látàárọ̀ wọn jẹ́ kí n rí ètò yìí ṣe ṣùgbọ́n bólúwa ṣe máa gbé igi tí ayé wọn náà nìyẹn mo mọ orísun tí gbogbo kíní ẹ̀ ti ń wá mo lè máa ṣiṣẹ́ lórí ẹ̀kílẹ̀ tó ṣùgbọ́n tí wọ́n bá jẹ́ kí n rétò ṣe máa ṣe. Apẹ́pẹ́ ojú ọmọ Yorùbá ti là.
kan ṣoṣo. A ò ṣe mọ́ orílẹ̀-èdè Yorùbá dá wa. A ò ṣe mọ́ orílẹ̀-èdè Yorùbá dá wa. A ò sí lábẹ́ àkóso ìrankíran kan. Ojú ọmọ Yorùbá là á dódòdó mọ̀. Yàtọ̀ sí irọ́ tí wọ́n gbélé wa lọ́wọ́. Ó yá gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká dúpẹ́ o. Orílẹ̀-èdè olómìnira Yorùbá ti dé. Apẹ́pẹ́ ojú ọmọ Yorùbá ti là. Ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣerú mọ́. A ti rí àrídájú ẹ̀ pé ọlọ́pìlẹ̀. Kò sí ti jẹ́ Nàìjíríà ẹ̀tọ́ lásán ni. Orílẹ̀-èdè kan ni wọ́n pè ní Nàìjíríà. Èdè wa yàtọ̀ ìṣe wa ò sì jọra wọn. Ìgbà ọ̀tún ló wọlé tọ̀ gbogbo Yorùbá. Ìgbà ọ̀tún ló wọlé tọ̀ gbogbo Yorùbá. Nígbà tá a ti lórílẹ̀-èdè Yorùbá wa. Àwọn ọmọ jọ àwọn ọmọ yọ oríire ní. Wípé Democratic Republic of the Yorùbá ó wọlé wẹ́ o. A ò ṣe mọ́ pẹ̀lú àwọn amúnisìn. Àwọn afirọ́tolùpọ̀ bùtùlù gbogbo. Alẹ́ yìí tí wọ́n tàn wá tó aṣẹ́rí padà. Àwa wọ̀rọ̀ kan fi ṣàdá àti dádúró. Orílẹ̀-èdè Yorùbá tó kún fún wàrà. Pẹ̀lú oyin tó fẹ́ fẹ́rù gbà mọ́ wa lọ́wọ́. Àwa ti gba orílẹ̀-èdè Yorùbá padà. Orílẹ̀-èdè olómìnira o. Orílẹ̀-èdè olómìnira àti dádúró. Apẹ́pẹ́ ojú ọmọ Yorùbá ti là. Ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣerú mọ́. A ti rí àrídájú ẹ̀ pé ọlọ́pìlẹ̀. Kò sí ti jẹ́ Nàìjíríà ẹ̀tọ́ lásán ni. Orílẹ̀-èdè kan ni wọ́n pè ní Nàìjíríà. Èdè wa yàtọ̀ ìṣe wa ò sì jọra wọn. Democratic Republic of the Yorùbá. A dúpẹ́ púpọ̀ fáwọn tó jìyà. Lórí kálẹ̀ lórílẹ̀-èdè tó jẹ́ tiwa. Wọ́n gbìyànjú ní kíkà wọ́n ṣiṣẹ́ takun. Lórí kí Democratic Republic of the Yorùbá ó lè wá sáyé o. Ẹ kú iṣẹ́ takuntakun a kí yín púpọ̀. Àwọn alálẹ̀ Yorùbá kún yín lọ́wọ́. Mo dúpẹ́ onítìrí Abíọ́lá Mọ́wà. Lọ́lọ́run fi ṣe ọ̀gángán oríire. Wípé òmìnira Yorùbá máa wá sáyé. A kí yín a sì tún lù yín ní ọgọ́ ẹnu. Pẹ̀lú gbogbo alákòóso àwọn adelé tí wọ́n gbé àsíá ọmọ Yorùbá dání o. Ìtẹ̀síwájú yóò máa bá ìran Yorùbá. Ìtẹ̀síwájú ó máa bá ìran Yorùbá. Ẹ kú ìkàlẹ̀ ẹ káàbọ̀ yín tí ẹ sì ti wá tí ẹ ti padà síta ẹ má bínú. Mo mọ orísun wàhálà ta ní lóòrọ̀ yìí tí n bá ti parí ètò mo máa lọ file complaint public complaint against wọn. Wọ́n á gbàwé látọ̀dọ̀ state of Texas in the next 5 days. Mo mọ̀ yín dájú wọ́n dẹ̀ máa profile wọn permanently ni. Àwọn á jáwọ́ lórí ọ̀rọ̀ mi torí mi ò ní kẹ́nikẹ́ni má ṣe ṣó tiẹ̀. Ojú ọ̀run tẹ̀yà gbogbo àgbáyé ó tẹ̀yẹ fò láì fapá gbára wọn. Mi ò accuse ọmọ Yorùbá kankan torí àwọn aláwọ̀ ẹlẹ́dẹ̀ ló wà behind the glitches ta ní láàárọ̀ mo dẹ̀ mọ̀ wọ́n dáadáa. I've been able to research and trace the source. Màá gbọ́n sọ́wọ́ ìjọba kílẹ̀ tó ṣúlẹ̀ ní definitely I will do that. Ẹ ká gbọ́ nǹkan tó ń sọ nípa àwọn tó ń pa àwọn èèyàn wa lọ́ra nílẹ̀ Yorùbá ká tó tẹ̀síwájú. Do not vote for Fulani anymore. Stop praying behind the Fulani scholars. Stop respect Fulani traditional ruler. They are all Boko Haram leader. To be frankly with you, let me tell you something, Nigerian. Badar Abubakar, Minister Defense, he is a terrorist. He is a terrorist. Nuhurubado is a terrorist. Balla Matawalle, former Gwamna of Zamfara, is a terrorist. El Rufai, Atiku Abubakar, Rabi Musa Kwankwaso, Sunusi Lamido Sunusi, Sila Lamido, Gumi, Pantami, Abdallah Gadankaya, Yahaya Jingir, Mansur Sokoto, all of them supporting this terrorist activity, which Fulani doing now. To be frankly with you, those people carrying gun around Nigeria, they are not a real terrorist. A real terrorist is Shaitan of Sokoto. If we want peace in this country, we have to catch them. As they catch Balla Badejo, Mieta Allah leader. He's in prison now.
But he is a little leader. If we want peace in this country, so we have to catch Shaitan of Sokoto or Sultan of Sokoto. He is a big leader of terrorists in this country. If we want peace in this country, we have to catch Tahir Bauchi, Azazagi, Karibala, Yahya Jingir, Gumi. If we want peace, if we want peace in Nigeria, we have to catch these people. Seriously, all of them are terrorists. They are the leader of Boko Haram. Yes, they are the leader of Boko Haram. Who is Boko Haram? Buba Maro Metesini, who's unalive millions of Hausa people. I was a little girl. Many of them, you don't know about him. Buba Maro Metesini, he is a Fulani man. Sheikh Shagari brought him to Nigeria. He is in Cameroon. More than 2 million houses. Buba Maro Metesini unalive them. He used religion. Hausa people, we have to wake up. Do not let anyone to use religion to deceive you. They don't care about religion, Fulani. They don't have religion. They don't have religion. As they don't have land, they don't have culture, they don't have clothes, they don't have dignity, they are gypsy. So why you let this gypsy to deceive you? Hausa people, we have great history. We are nice people. We are very peaceful people. Stop marrying Fulani women. And thank you, because I heard a lot of good news. Thousands of Hausa people divorce Fulani women. It really makes me happy. Thanks, Hausa people. Thank you, Hausa people. You make me happy. Because we don't want any children between Hausa and Fulani. We don't like them. We are clean, nice people. We don't want mixed our blood with the evil people. Look at them. Hausa people, do you remember when Fulani burned 42 houses in the bus? No one single Fulani say anything about it. Do you remember? When Fulani unalive 200 Hausa Muslim in the mosque during Friday prayer? Do you remember when Fulani unalive Hausa Christian in the churches in Kaduna State? No one say anything about it. How about Jos? How about Benue? How about Taraba? How about Kaduna, Southern Kaduna? Fulani unalive people day and night. No one say anything. So our life have no value? This is a question for Nigerian people. My name is Alumbajitami. All right, guys, you've all heard it now. As you can see, the Hausa people are saying the Fulanis should leave their land. This is not a joke. They say they have caused them so much that they should go. Nigerians, and they tell you, matter don't come off or be careful. Like, do not vote for Fulani anymore. Stop praying behind the Fulani scholars. Stop respect Fulani traditional ruler. They are all Boko Haram leader. To be frankly with you, let me tell you something, Nigerian. Badar Abubakar, Minister of Defense, he is a terrorist. He is a terrorist. Nuhurubado is a terrorist. Balla Matawalle, former governor of Zamfara, is a terrorist. El-Rufai, Atiku Abubakar, Rabi Musa Kwankwaso, Sunusi Lamido Sunusi, Sile Lamido, Gumi, Pantami, Abdallah Gadankaya, Yahya Jingir, Mansur Sokoto, all of them supporting this terrorist activity, which Fulani doing now. To be frankly with you, those people carrying
gun around Nigeria. They are not a real threat. Ohun tí mo fẹ́ lò ń bẹ̀ yẹn àwọn ti sọ kò sẹ́ni tí ò mọ nǹkan tí à ń gbọ́ yìí kò ṣe tuntun ṣùgbọ́n bóyá pé kò ṣe tuntun náà ó yẹ kí a máa fi làákàyè ìgbọ́rọ̀ ńgbà mìíràn ká lè máa fi làákàyè analyze Haúsá ni mo gbàgbọ́ pé nìyẹn jẹ́ ó dẹ̀ lè jẹ́ Fúlàní torí àwọn Fúlàní náà wà excuse me wọ́n jẹ́ olótìtọ́ mi ò mọ màmá tó ń sọ̀rọ̀ bóyá Fúlàní bóyá Haúsá bó mọ kan máa guess ní pé Haúsá ni bẹ́ẹ̀ ni torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn ní sọ̀rọ̀ ìran wọn èmi á sọ̀rọ̀ ọ̀ràn tèmi tàbá ṣàìdá alẹ́ ṣàìdá tàbá lè ṣe eré àkíkú iṣẹ́ mo ti dání lórí ọ̀rọ̀ agbẹjọ́rò tó ní àwọn ọmọ ológun wa pé activist wọn kì í ṣe activist ọmọ ẹ̀kan ṣì ń lọ́nà ẹ bá kan dà yín lọ́kàn ro ládà yín lójú ro wọ́n máa kó wọn lẹ̀ torí ti jó wọn lọ́wọ́ already wọ́n dẹ̀ máa san reparation dáadáa mo mọ̀ kó máa san owó ìtanràn dáadáa fún èdè ọdún kan ti lé báyìí tọ́jú ká ọmọ ọlọ́mọ ọmọ ológun ọmọ ọlọ́lá wọ́n níyàwó nílé ẹbí wọn ń ké wọ́n ń sunkún ọmọ ń bèrè bàbá òun dà ìyàwó ń bèrè ìgbà lọ́kọ́ máa jáde gbogbo àwọn tó ṣẹ̀ṣẹ̀ in between mi ń lọ síbẹ̀ yẹn torí gbogbo àti gbọ́n nǹkan kọjá but regardless àwọn la ni wọ́n regardless òun wá gbójú jáde bí agbẹjọ́rò bẹ́ẹ̀ ni pé òun fẹ́ sọ dáadáa ó fẹ́ fi wá gba ìràwọ̀ ó fẹ́ fi wá gba ojú ore tó wọ́n lé àjẹ́ndà wọn wọ́n ń wá ọ̀nà tó máa fi kún wọn sílẹ̀ láì ní sanwó ìtanràn nǹkan tó ń ṣe nìyẹn bàtà bá ti fún wọn lórúkọ ẹ̀gbọ́n ní gbogbo ilé tí wọ́n bá fẹ́ pa ajá wọ́n lè máa ń pa ajá ní láti yìnbọn fún ajá o tí wọ́n fẹ́ pa ajá ẹ̀ ní láti fún ní májèlé no ẹ kàn pé ajá ẹ̀ ní mad dog ajá tó ya wèrè mad dog tí wọ́n pè ní mad dog yẹn tí wọ́n lè síta tó ṣe ń sọ tó ń pariwo tó ń lọ tẹ́ ń pariwo pé mad dog ṣe ráhùn tó gbọ́ pé ajá tó ya wèrè ní ìdìgbòlúgí ní wọ́n á dẹ̀ bá yín wá igi wọ́n á dùn pa láàjẹ́ pé ẹran wọn ń ṣẹ́ tó kò sẹ́ni tó fẹ́ kí má dọ̀gì dárúkọ àwọn. so wọ́n fẹ́ fún àwọn ọmọ wa àwọn bàbá wa ọ̀rẹ́ wa àwọn ojúlùkù wa àwọn olùkọ́ wa wọ́n fẹ́ fún wọn lórúkọ búburú wọ́n wá lọ bọ́ sábẹ́ wípé wọ́n jẹ́ alágídí oníjàngbọ̀n oníjàgídíjàgan ajàfẹ́tọ̀ọ́ ẹ̀mí ènìyàn wọ́n wá sásí abẹ́ yẹn wá níwẹ̀ẹ́ àwọn kan ṣàánú fún yín ní o àwọn fi ń sílẹ̀ so wọn ò ní tọrọ kankan wọn ò ní jẹ́jọ́ kankan lè Yorùbá irọ́ nípa ẹ ti ṣe torí àti gẹẹtì àti ráàpù yọp ilẹ̀ tí wọ́n bá olóró yín Ṣèyí Mákindé iṣẹ́ owó ẹ ti porúkúrúmuṣo àwa ti bọ́ọ̀sì ẹ Tinubu àti bọ́ọ̀sì ẹ Bàbá Adébóyè àti bọ́ọ̀sì gbogbo nǹkan Bàbá Adébóyè lọ́wọ́ nínú ẹ ẹbí lè máa bí pé kí wá fún yín ní proof màá dẹ̀ fún yín ní proof tèmi gan mi láti lọ wá proof káàkiri láti Genesis to Revelation màá fún ní proof bí Bàbá Adébóyè ṣe jẹ́ ọ̀bàyéjẹ́ bàṣẹjọ́ òbí ti sọ lọ́rùn wọ́n pọ̀ nbẹ̀ wọ́n jọ ń ṣe papọ̀ ẹ̀kọ́ holt ni wọ́n tó ta ko onírìṣà orúkọ tó ń pè láǹbá yín pè yẹn wọ́n ní mí nì sẹ́mi ọmọ ọ̀fẹ́ ni Bàbá Adébóyè ìfẹ́ wàrà mọ́lẹ́gbẹ̀fẹ̀ ń bẹ̀rẹ̀ ló wà wọ́n ní mi ìmọ̀fẹ́ mo mọ̀fẹ́ mi ìmọ̀fẹ́ wàrà ọmọ wa ni ẹjẹ́ ó ṣe Tinubu tí a gbé síbẹ̀ Bàbá Adébóyè ìṣojú yìí tí wọ́n bá ìjú yìí tí wọ́n lẹ̀ àbẹ́ nǹkan ni kò gbọ́ ẹmọ̀ tí a bá ti Bàbá Adébóyè bá sọ̀rọ̀ tó bá ti sọ̀rọ̀ only 1 minute wọ́n máa ń gbọ́ lágbàáyé ni millions ló máa ń respond millions and millions and millions ló máa ń respond tí Bàbá Adébóyè bá sneeze millions máa gbọ́ bọ́ bá bu yín millions máa gbọ́ ó wá gbàdúrà fún yín hallelujah ó máa lọ bí rock ni so Bàbá Adébóyè kì í ṣe èèyàn kan kéré mi ṣùgbọ́n níjọba Ọlọ́run a ò tiẹ̀ wá mọ̀ yín bẹ́ẹ̀ mí ṣeré a mọ̀ yín rárá níjọba Ọlọ́run lórí àlàyé ẹ̀mí ayé ti tẹ̀ kú ṣe yín náà ti tó yín torí ẹ̀ kí gbáre kó má gbà bí bẹ́ẹ̀ pé ibi tẹ́yìn máa gbà ní pé kẹ́ ẹ sọ̀rọ̀ àpáàdì ṣíkè iná ẹni iṣẹ́ ọ̀run àpáàdì ẹ lè lọ síbẹ̀ kẹ́ ẹ lọ jèrè iṣẹ́ ọwọ́ yín. so àwọn ẹgbẹ́ ìsìnkú mi nìyá yẹn dárúkọ fún wa bọ́ orúkọ méjì tó jẹ ẹyẹ ń bẹ̀ ni ó ń sárúkọ Gumi àṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Gumi èwèrè ni ó dárúkọ Sule Lamido èwèrè kí lórúkọ ẹ̀ ṣe sẹ́nẹ́tọ̀ ni ó dẹ̀ wá dárúkọ Atiku Abubakar ọmọ ọ̀dọ̀ Tinubu Ọbásanjọ́ àtọ́básanjọ́ Babangida Abdulsalam Tinubu Bàbá Adébóyè Oyèdépò Aṣímọlówó Samadéyẹmí kílókù Dr. Oyèdépò Dr. Oyè Olúkọ̀yà èmi lẹ́gbọ́n lẹ́nu ẹ̀ tẹ́ ẹ̀ bá gbọ́ rí mi kankan tẹ́lẹ̀ emphatically with audacity and assurance agbésùnmọ̀mí ní gbogbo pátá none of them is exempted àwọn gangan ni ló ń payé ní Boko Haram wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni they work in concert they work together
as your killers and your destroyers. Èèmọ̀ lè wọnú ìlú kan bá máa mọ̀ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ nìyẹn. Èèmọ̀ wọnú ìlú bàbá Adébóyè ẹ̀mọ̀ àbí gbogbo ilẹ̀ ní empire. Iná òkè lọ́nbi tí wọ́n ń gbé o. Kódà iná òkè lọ́n redeem camp. Wọ́n lè ṣàpè wọ́n náà kìíní gbogbo wọn ní camp tiwọn. Tó pé ọ̀rọ̀ ayé yìí làwọn bá dé. Ayé dẹ̀ lọ pẹ̀lú fẹ́kúfẹ́ ẹnu ẹ̀ gbogbo ilẹ̀ máa báyé lọ torí ẹ̀ ṣiṣẹ́ ìjọba Ọlọ́run. Wọ́n dẹ̀ ẹnikẹ́ni lẹ́jọ́. Ìbá ẹ̀dá lẹ́jọ́ ẹnu mi gbà á. Tó pé ẹ̀ ń ṣe hàn wá lójú. Ẹ̀ ń ṣe hàn wá. A lè máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a dẹ̀ ṣe kọ́ ló mọ́ta. Ìwọ̀n tó lọ máa ṣe lẹ́sọ̀ fún yín ìyẹn làwọn dúró dé ó dẹ̀ máa ṣe. So gbogbo àwọn tí ìyá yín darúkọ bọ́ọ̀sì bí tí mo lọ ni pé wọ́n ní kòkòrò tó ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. Àwọn Boko Haram kiri, àwọn Fulani terrorists kiri, àwọn herdsmen kiri. Ó tí o ẹ̀fọ́ wọn ará àtà ńlẹ̀. Bàbá Adébóyè ló ṣílẹ̀kùn fún ọkọ máa bọ̀. Ọbásanjọ́ ló ní kó máa bọ̀. Tinubu ló ní kó máa bọ̀. Tinubu ló lọ gbé wèrè ọmọ ọ̀run àpáàdì àkọ́kọ́ tó ń ṣe sí shallow grave ní Mecca. Tinubu ló gbé wọn wálé. Ó lówó ló fi gbé wọn wálé. Mẹ́wàá bàbá Adébóyè wá gbọ́ lé Tinubu ló gbàdúrà bless ẹ̀. So táwọn ó lè gbà ní bàbá Adébóyè àtàwọn agbésùnmọ̀mí àti Boko Haram àti ISWAP gbogbo wọn pátá one and the same ní. A gbọ́dọ̀ kí oríkì ajá ká má kí oríkì ìkòkò tá a fi ṣe o. Tó bá ti ń dárúkọ agbésùnmọ̀mí ẹ bá mi máa rántí pé bàbá Adébóyè silent watcher irọ́ ni o. Silent weapon ni kéèyàn máa pè é kì í ṣe silent watcher silent weapon ni àfi tí bàbá Adébóyè ò bá pàṣẹ gbẹgbẹ ẹ̀yin ọmọ redeem o ẹ provincial pastor so ẹ lọ dá directorate òṣèlú sílẹ̀. Bàbá Adébóyè tí wọ́n sọ jáde about 3 years ago ó láwọn olóṣèlú wọ́n ṣàṣetì bí wọ́n ti fẹ́ òun Adébóyè máa ṣàṣeyọrí o. Ok màmá ẹ sọ ó ní wọ́n fẹ́ fi ìjà ẹ̀sìn wọ́n fẹ́ kó bẹ́ jáde kán wá sásá bẹ́ẹ̀ sìn kán fi gbalẹ̀ wá no. Bọ́ ibi tí ọ̀rọ̀ ẹ pín sí méjì àwọn ẹlẹ́sìn ìjàre bàbá Adébóyè ni olórí ẹlẹ́sìn àgbáyé àbẹ́ ẹ̀mọ́ ní ẹnikẹ́ni wọ́n ṣe research ara yìí gbogbo ẹ̀lá ní clip láàlè play ẹ̀ fún yín tábára yìí tẹ́ bá fẹ́ ẹni ká play àgbépadà wá play ẹ̀. Bàbá Adébóyè ó lóun ti parí iṣẹ́ ìwọ̀n báyìí o iṣẹ́ tó kù tó wọ́n máa ṣe gan iṣẹ́ gan tọ́lọ́ ń gbé wáyé wá láti wáyé wọ́n àti ìyàwó wọn àtọmọ wọn gbogbo pátá terrorist ni wọ́n. I say it mo ní bàbá Adébóyè àtàwọn ọmọ àtẹbí àti ìyàwó yín terrorist ni wọ́n. And I can prove that anywhere. I mean, I try to assume me, honestly. I'm only coming. Assume me. Mada ilo to gbogbo yin o le niyin. Alo ni lọ́wọ́ gbà niyin. Tí bá ti sọ̀rọ̀ ìjọgbọ àgbáyé, ẹ má bá mi pé ọ̀rọ̀ mi sórí ṣe méjì. Ẹ̀yin ọmọ ọjọ́ kan ni mo ń bá wí o, mi ṣeré. Torí mi náà, I was once an evangelist, a zonal evangelist ní Texas. Ilé tó mẹ́fà ni mo ló wà lábẹ́ mi. Pẹ̀lú Oklahoma àti Arlington àti Dallas àti Fort Worth tàbí ebi mẹ́fà ṣá ni wọ́n fi sí ni mo jẹ́ alákòóso fún as an evangelist kò tí ì pẹ́jù o as of 2014 kọ̀ọ̀kan bẹ́ẹ̀ wọ̀nyí. But agbọ́n àdàrí àwòrán pé ọmọ Tinubu wèrè náà ló máa bí wèrè òun náà tún bí wèrè òun náà tún bí wèrè wọn á di wèrè bá ń gbé ìran wọn di ìran wèrè bí ìran Gẹ̀ẹ́sì ẹlẹ́tẹ̀ adẹ́tẹ̀ ìran olórí burúkú àríkùn oníran ẹbí burúkú lẹbí Tinubu ṣe pé òun kọra wọn bẹ́ẹ̀ ni ẹ ò lè sọ Tinubu kẹ má sọ̀rọ̀ Akíntóyè ẹ̀yìn lákèké kẹ má sọ̀rọ̀ Ọbásanjọ́ kẹ má sọ̀rọ̀ Bàbá Adébóyè gbogbo wọn pátá kahoot ni wọn ok gbogbo wọn pátá they are in the same circle ọfà pànìyàn nígbà tí à ń sọ gba àwọn tó jẹ́ agbésùmọ̀mí tó rí ìdààmú tá nílò ilẹ̀ Yorùbá lẹ́ni nìyẹn Mákindé nǹkan lè bẹ fi ti Mákindé so gbogbo ẹnikẹ́ni lẹ́ni tí ò bá ti sí nínú IYPDRY agbésùmọ̀mí ni wọ́n ẹ̀yin tá a dárúkọ tá a dẹ̀ ní láti dárúkọ tí ìsàngbé tọ́lọ́pọ̀ jù ní ìṣàwòrán ní agbésùmọ̀mí gbogbo yín pátá àtọmọ ọjọ́ àtàfà àjọ àti provincial pastor àti GO àti superintendent àti deputy GO àti ìyàwó GO àtọkọ GO gbogbo ìjà GO anywhere tó ń kẹwà gbogbo ìpátá agbésùmọ̀mí ni yín torí ẹ̀ ń gbé wọn lọ́wọ́ ẹ̀ ń kún wọn lọ́wọ́ so báwo la ṣe fẹ́ analyse a lè máa sọ nǹkan ilẹ̀kùn ọjọ́ máa lọ bọ́ wọn bí ta ti ń sọ ní kọ̀ọ̀kan ẹ ò ṣe rere rárá ìyá ìwọ sọ pé Àtíkù Abubakar agbésùmọ̀mí ni Gumi agbésùmọ̀mí ni
ojú wọn ò fúngbà àtàrí Ọbásanjọ́ tóun àti Gumi ń ṣe ìpàdé o, ẹ má gbàgbé. So olè ló wá mẹ́sàn olè tọ̀ lórí àpáta. Bàbá Adébóyè ò ní báwọn ṣe pàdé, mo mọ̀ ẹ́ dájú. However, ipò bàbá Adébóyè ìjọba ń bá àwọn Gumi ṣe pàdé, àrífín nìyẹn. Ipò bàbá Adébóyè excuse me, ó ti gágágágágá bí àkùkọ tó lọ́ga sórí àpáta tó wá ń ṣọ́ gbogbo àgbáyé. Bàbá Adébóyè lọ́gá gbogbo ẹlẹ́sìn Islam. tó wọn náà fẹ́ fi ẹ̀sìn dá wàhálà lẹ́lẹ́ Yorùbá, ẹ má wá Mákindé lọ, ẹ má wá níbọ̀, ẹ má kéde, ẹ má pe Tinubu. Bàbá iná kàdédé Ààrẹ Adébáyọ̀ ní kẹ́ ẹ pè, òun lọ́gá gbogbo wọn. Iṣẹ́ ìránṣẹ́ ayé tiwọn nìyẹn. Kí wọ́n á jẹ́ agbẹnusọ, kí wọ́n á jẹ́ àjẹgàba, kí wọ́n á jẹ́ olórí, kí wọ́n á jẹ́ olórí. Bàbá dé as of today tó má ṣe tọ́jú wà láyé, òun nìkan ni wòlíì àgbáyé tó máa bá ẹranko ní ṣiṣẹ́. Ẹranko yẹn bàbá tó kù yẹn ló yẹ kó jẹ́, torí pope ló máa ṣe ẹranko anyway, àti mọ̀ yẹn. Bí pope bá dẹ̀ jẹ́ ẹranko, bàbá Adébóyè jẹ́ ẹranko, pope àjẹ́ evangelist, àjẹ́ priest. Agbọ́dọ̀ ni wòlíì kan, a priest and the beast, the priest and the beast, wọ́n ti máa ṣe papọ̀ ni. Bàbá Adébóyè Enoch Adéjàre Adébóyè ó ti sọ gbangba wálé àná, ti sọ kì í pé nǹkan èmi ò lè bú ẹni tó bá dàgbà jù mí lọ. Ṣùgbọ́n àgbàkan la fi ń ṣe ayé, ọgbọ́n la fi ń ṣe ayé, kì í ṣe ọjọ́ orí. Torí pé mo ti dárí pé kì í ṣe ìtàn oríire, ìtàn wèrè, ìtàn orí burúkú ni. Ayé tí a ti dé ti pé kí lè wá gbé orí ayé ṣe jàre. Láìpẹ́ yìí ẹ wá gbàgbé, kò tí ì jòṣù méjì lọ, ará ọmọ Tinubu, bàbá ya wèrè, ọmọ ya sínwín, gbogbo wọn ya wèrè papọ̀, àtìyàwó àtọmọ, ọmọkùnrin ọmọbìnrin àti ẹ̀rí tuntun wọn mọ́. Rẹ̀mí yẹn náà ń ṣe wèrè tiẹ̀ káàkiri. Ọlọ́nkọ bàbá shopping mall ló ń kọ́ sí Cameroon, ibi kankan ni Malta ńkọ́, refinery tí wọ́n ní Malta. Owó Tinubu kì í ṣe ẹgbẹ́ owó Dangote, tó bá fẹ́ mọ̀ kẹmọ̀ lẹ́nìí. Ẹ gbàgbé ètò jí kó bó ṣe ń jí owó yín, ó fi ń dá nǹkan sílẹ̀ ni. Bíbélì ó ní olórí burúkú olóṣè àṣìírí ẹyin wèrè Tinubu, ó lè ń kó owó jọ, Ọbásanjọ́ ó lè ń kó owó jọ, kódà bàbá Adébóyè Bíbélì ó lè ń kó ọ̀rọ̀ jọ láì mẹ́ni tó máa jogún ọ̀rọ̀. Ẹ̀yin rò pé ní Adéoyè, ẹ̀yin olótùkù, ẹ ti lékè, ilé tó ní ẹ̀níyà, ẹ̀ lẹ́nì kankan. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé Mátíù orí 4:23. Ó ní ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, ihun tẹ́ sọnù nìyẹn. Ẹ lè wá ìjọba Ọlọ́run, ẹ wá òdodo pẹ̀lú ẹ̀. Ìwé Habakkuk ó ní but the just shall live by faith. Olódodo yóò yè nípa ìgbàgbọ́. Bàbá Adébóyè, ṣé ìgbàgbọ́ yìí ti mú ilé ara àkóso ẹ̀dá láìsàn báyìí? Torí mi ò lè má dárúkọ yín, honestly speaking. Torí ẹ̀yin lè wà in charge. Gbogbo ṣàríà tó gbé wá yẹn, ojú yín ò kàn máa ṣe o, anínájí ń bú àgbàlagbà. Àgbàlagbà tí bá ti so yangan mọ́dí, ó jẹ́ láwàdà adìyẹ, ẹ̀ẹ́dẹ̀ lè perí mi ẹ máa ṣe lásán ni. Ó bá perí mi, ẹnikẹ́ni tó bá perí èmi, wọ́n ní a kì í torí gbígbó ká pàjá, a kì í torí kíkan ká bínú pàgbó, a kì í torí wẹ́rẹ́ pò búkan òkì ẹ̀dáríjì wa, ẹ̀yin àgbààgbà ọmọdé ló ń ṣe wá. Orí ayé ni mo kọ yẹn, mi ò apologize before anybody torí ẹ̀ kì í ṣe èèyàn. Bẹ́ẹ̀ ni, mi ò jẹ́ anybody ní apology, mi ò dẹ̀ rí yín fi anyway, mo make analysis ni. I'm a reporter, bóyá màá jẹ́ kẹ́ mọ̀ lẹ́ni, reporter ni mí, newscaster ni mí, social media platform ni mí. Ẹ jẹ́ kó yé wa. Meanwhile, kí n tiẹ̀ wá ṣàlàyé kí n definition pastor. Public speaker ni gbogbo pastor gbọ́dọ̀ jẹ́ pastor torí ẹ̀ bá pé kì í ṣe ìwé tí ẹ̀ ń ṣe kí ló máa ń pè ní public speaking. Nọ́ọ̀nà tí a lọ fowó kọ yẹ kọ́ là ń sọ. Sọ̀rọ̀sọ̀rọ̀ àgbáyé ni gbogbo olúwàásù gbọ́dọ̀ jẹ́ torí ẹ̀ ń bá àgbáyé sọ̀rọ̀. Bí Jésù ṣe jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àgbáyé, bí ọ̀rọ̀ Jésù ọ̀rọ̀ ẹ̀mí ni. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ ara ó make sense fún wa. Ẹ̀yin ò ní kankan tẹ́ fẹ́ ṣe wá lóore bí kò ṣe ìkà. So bá a bá ṣẹ̀ṣẹ̀ ń wèrè gbẹ̀bọ̀, a gbọ́dọ̀ máa rán wọn ara wa létí pé kòkòrò tó ń jẹ́ fún ọmọ Yorùbá ìdí ẹ̀fọ́ lọ́wọ́ o. Tinubu ọmọ ẹ̀ kó lọ ṣèpàdé pẹ̀lú Gumi o, kí Gumi má bàa gé orí Tinubu dànù. Torí ibi tó kù fún Tinubu ṣe àwọn ìyá ń kí ẹja ṣé Fúlàní wọn máa rọyàn kankan. Fúlàní ọ̀rọ̀ náà bá rí wọn lóde àti kú.
Allahu Akbar. Nǹkan tẹ́ jẹ́ wọ́n nìyẹn. Allahu Akbar. Allahu Akbar. Boom. Wọ́n rí orí Tinubu, wọ́n rí orí Rẹ̀mí Tinubu, gbogbo yí pátá. Ṣé báyìí lẹ́kọ́ wọn wá? Wọ́n á ṣe yín lọ́ṣẹ̀. Gbogbo ẹ̀lẹ́mí tí rí kọjá mo ti rí dáadáa, lójú ọ̀ràn dáadáa. Ẹ̀kíní ẹ̀kejì ẹ̀kẹta mo rí dáadáa, mo lè articulate. So, àwọn ní wàhálà o. Àwọn wàhálà wa, àwọn láti dárúkọ yẹn o. Àwọn lórí ẹ̀sìn, àwọn ẹlẹ́sìn. Nígbà bàbá Adébóyè sọ pé ohun tó lọ́rùn wá ṣe assignment òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Ó lè láwọn pàdé ní United Nations, wọ́n ti rò pé wọ́n máa fi ẹ̀kọ́ wọn lómi ọbẹ̀ jẹ́ kálítà aláǹlálá United Nations, aláǹlálá White House, aláǹlálá Trump, aláǹlálá Kúmúyì, aláǹlálá ẹ̀yin jẹ́ńkú Christians tọ́rọ̀ Ọlọ́run òye. Wọ́n ní kíkú mi kó wá sọ̀rọ̀ ní wá kó kàn wá fojú wọn ni. Mí n tí a mẹ́tí wọ́n àti wọ́n ti invite gbogbo ẹ̀yin ẹranko tẹ́ ẹ̀ pẹ̀lú pastor. Mo jẹ́ tó invite gan wọn nínú ẹranko gbogbo yín torí ẹ̀mí ẹranko ló ń bẹnu yín ẹ ti pàdánù ẹ̀mí Ọlọ́run. Ọlọ́run fẹ́ ẹ̀mí ẹranko sínú ọba Nebuchadnezzar, ọba Iraq. Bẹ́ẹ̀ ni nígbà kan ẹ̀wẹ̀ Babylon Iraq ní Babylon gbà yẹn. Ènìyàn wá dẹnu kó owó àtẹ̀sẹ̀wádìí ó dẹsẹ̀. Ó wá gíṣì dìsẹ́yìn bí lágídò. Ó fẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin rìn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹranko ní akọ̀ǹpẹ̀ yìí àwọn ń pè yín léèyàn tó pé ẹ ti ń darí ìjọ Ọlọ́run. Tó ń gbàtà ti rí Ọbásanjọ́, ó bá Gumi ṣe pàdé. So Ọbásanjọ́ and Gumi is one and the same. So agbésùnmọ̀ mi ni Ọbásanjọ́ first class. Àwọn rí ọmọ Tinubu bóyá fowó rà ní àníṣọ́, bóyá adopt àníṣọ́, bóyá ibi látara àníṣọ́ ẹ̀mí a ò rí àrídájú. However, ọmọ Tinubu ìtọ́npẹ́ ní Ṣèyí ó fi wàjọ Tinubu o ìwà agbésùnmọ̀mí. Àwọn Fúlàní wọ́n ń takò gan lọ́wọ́lọ́wọ́ bá ti wà yìí, wọ́n tẹ̀ ń bínú sí gan ni. Ó lè ya fọ́tò sẹ́nítọ̀ kan bóyá sẹ́nítọ̀ níbẹ̀ olórí ẹgbẹ́ kan ó ya fọ́tò ẹ̀ òhò wọ́n tún fi ṣàkọ́wà lọ. So ọ̀rọ̀ ẹ̀ pọ̀ gan. Mo lè má lẹ̀ síbẹ̀ torí Nàìjíríà ní 100% kò sí tó kọ́ pa Nàìjíríà ṣùgbọ́n ààrẹ máa ń sọ̀rọ̀ kan Nàìjíríà wọ́n sì ní why. Gbogbo ìdààmú ilẹ̀ Yorùbá ta ló kó wá bọ̀ wá Nàìjíríà ni. Gbogbo ìdààmú àárín àwọn ọmọ ìjọ ta ló kó wá bọ̀ wá bàbá Adébóyè ni. Àwọn náà rí òótọ́ lè sòótọ́, àwọn náà gbójú sẹ́gbẹ̀ẹ́ nítorí owó epo rọ̀bì, torí àpapín owó Ghana must go. Àti abárò òótọ́ tẹ́ lè sọ gbogbo yẹn ayé ń bàjẹ́. Gbogbo ilé ẹ máa ṣe gáfà fún ẹ bá bínú. Àwọn tó ń fún mi ní wàhálà bí wọn ṣíwọ́ ṣùgbọ́n bá ṣe fún mi wàhálà lóòrọ̀ ẹ̀mí àwòlé àfi wàhálà tilétilé tẹbítẹbí ẹ ní ṣe rere àtúbọ̀tán rìn nídá rẹ bóyá ajá aláwọ̀ fún ẹja aláwọ̀ dúdú kò kàn mí. Èpè ní máa ṣẹ́ fún yín àti ègún tó gbóná ó dẹ̀ máa mú yín. Gbogbo òkú yín ẹja ló máa jẹ́. Ikú àìníbojì ní gbogbo yín máa kó gbẹ̀yìn tí ẹ̀ ń dí mi lọ lórí ètò ìlérè. Ẹ mọ̀ra yín, Olúwa mọ̀ yín, èmi gan sì mọ̀ yín, mọ̀ mi ò fẹ́ fètò sí mo fẹ́ try ni. So máa opt out máa padà wá ní gbogbo ilé. Àwọn ń dí mi lọ́wọ́ lákọ̀ọ́lákọ̀ ṣùgbọ́n Ọlọ́run á dí wọn lọ́wọ́. Àdìbàjẹ́ yóò bá àbájá ní ògùn bàjẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀. Ẹni bá fún mi ní wàhálà torí mi fẹ́ kẹ́ ní wàhálà. Ó di dandan kílé àtọ̀nà ẹ kóun náà rí wàhálà bẹ́ẹ̀ ni mo sọ pẹ̀lú àṣẹ. Bá lè gbòòrò síbẹ̀ máa gbé síbẹ̀ if not ní ká máa wò. Mo ní láti wá mi máa gbé àwọn olórí burúkú kúrò ní orí screen ìlera ìṣèwà máa ṣe. Ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá. Èyí ni ìròyìn ojoojúmọ́ tó lómìnira IYPBRY tó jáde lónìí ọjọ́ Ajé ọjọ́ 28 oṣù Ọ̀wàrà 2024. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní 20 oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira àṣejọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá DRY ni gbogbo wọn wà. Ìtànjẹ lásán ni pé Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè. Nàìjíríà kìí ṣe orílẹ̀-èdè, kò sì lè jẹ́ orílẹ̀-èdè. Ètò àwọn amúnisìn ní Nàìjíríà jẹ́. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kìí ṣe ara ètò àwọn amúnisìn tí a mọ̀ sí Nàìjíríà mọ́ láti 20 oṣù Bélú 2022. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti di orílẹ̀-èdè aṣèjọba ara ẹni, agbègbè àjogúnbá aṣèjọba ara ẹni, yóò sì wà bẹ́ẹ̀ títí di òpin ayé nípa oore-ọ̀fẹ́ Ọlọ́run. Nàìjíríà tí ó jẹ́ ètò àwọn amúnisìn ń hu ìwà ìgbésùmọ̀mí àti ìjẹgàba lórí ilẹ̀ aṣèjọba ara ẹni, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Nàìjíríà tó jẹ́ ètò àwọn amúnisìn kó àwọn olóṣèlú tí ó gbé kalẹ̀ sórí ilẹ̀ wa kúrò nísinsìnyí. Olú Ọlọ́run ayérayé, Ọlọ́run àwọn márìdì, ìjìnlẹ̀ ìfẹ́, Ọlọ́run tó tẹlẹ̀ bá lóní ìwáṣẹ, odò Ọlọ́run gágo, gbogbo àwọn lọ́balọ́ba tó ń pètò pèrèbì lórí ọmọdé àrùwá ìpá àjùkò débàlẹ̀ wọn àtọ̀nù wọn. Òfò lómẹ̀gbọ́n ṣe kó ṣòfò dànù. Ìgbà ikú kó dé bá wọn kó dẹni àgbègbè kó dẹni tẹ̀mọ́lẹ̀ wọn ní péjì. Gbogbo ẹnikẹ́ni tí ń wá ìṣubú àwọn ìjọba délé wa jẹ́ kó ṣòfò dànù. Gbogbo ẹnikẹ́ni tí ń wá ìṣubú àwọn ìjọba délé wa kó ṣòfò dànù. Gbogbo ẹnikẹ́ni tí ń wá ìṣubú àwọn aṣáájú wa ìpá ikú kó dé bá látọ̀nà. Àrá kó sọ pa wọ́n. Ìpá ikú kó dé bá wọn. Jẹ́ kó ṣẹ̀ sí fi wọ́n ṣẹlẹ́yà. Jẹ́ kó rà lè kú ó ti dàṣẹ. Gbogbo ẹnikẹ́ni tá a bínú papọ̀ díẹ̀ bó ti kó pọ̀ ní pátápá tó ní àlàkalẹ̀ àtàn wá tí wọ́n náà ká gbogbo ilé màmú à òun fẹ́ padà sómìíràn bó ti yẹ pé tó pé rẹ̀ bó ti kó pọ̀ ní pátápá gbàgbọ́jà yìí. Òjò iná tó rò lé sódò mọ̀ká àrùn ló lé wọn lórí. Olúwa wọn dànù títí títọ̀nà wọn dànù pẹ̀lú agbára tọ́ní wọn dànù kó ṣòfò dànù pẹ̀lú agbára tọ́ní gbogbo tí wọ́n gbójúlé tó fi ń gbéraga ní ìwájú ọmọdé àrùwá kó ṣègbè dànù ilé ìṣú agbára kó gbiná dànù kó dẹni ìpáyín kékeré níwájú ọmọdé àrùwá kó dẹni ìtẹ̀mọ́lẹ̀ ìlérí tó ti ṣe fàmọdé àrùwá kó wá sí ìmúṣẹ láìpẹ́ láì jìnà lórí àwọn ìjọba délé ká gbégbọ pẹ́ ó ti rí bó ti ṣe bẹ́ẹ̀ kò yí padà ló pọ̀ tí bàbá ní agbára Eledumare ó ti di àṣẹ. Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀. Ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin indigenous Yoruba people IYP ti Democratic Republic of the Yorùbá DRY wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á. Apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín. Nàìjíríà kìí ṣe orílẹ̀-èdè, ṣùgbọ́n ìgbékalẹ̀ àwọn amúnisìn ni. Orílẹ̀-èdè ní ọgọ́rùn èrò tí ìran kan, ìtàn kan, àṣà kan, èdè kan àti ilẹ̀ àjogúnbá kan pa wọ́n pọ̀. Ní ìdojúkọ sí ètò àtọwọ́dá wà fún kí nǹkan kan lè ṣẹlẹ̀ bí wọ́n ti tò ó tẹ́lẹ̀ láti ṣẹlẹ̀, tàbí ìlànà fún bí ohun kan á ṣe lè ṣẹlẹ̀. Ṣé ó yé wa? À ń fi àsìkò yìí sọ fún àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP pé
kí ayé tẹ́tí sí àwọn VN tí kò mú ọpọlọ dání tó jẹ́ wípé kìkìdá distraction ni wọ́n jẹ́. Wọn ò fẹ́ kí àwa IYP papọ̀ pọ̀ láti tẹ̀síwájú nínú iṣẹ́ rere tí à ń ṣe fún orílẹ̀-èdè wa. Ni wọ́n ṣe ń gbé àwọn VN àdánù yìí jáde. Níbi tí Olódùmarè bá wa gbé iṣẹ́ orílẹ̀-èdè wa dé lónìí, kò yẹ kí àwọn ọmọ Yorùbá tún máa tẹ́tí sí àwọn VN òmùgọ̀. Bírú èyí tí aláìlọ́pọlọ kan gbé jáde tó ní ẹni tó pera rẹ̀ ní Ọ̀ọ̀ni Ọ̀jájá Ògúnwùsì fẹ́ lọ sáìn amalgamation mìíràn. Ṣé orílẹ̀-èdè tó ti dúró tí a ti ní ìjọba tiwa ni ẹnìkan jáde tó lóun fẹ́ lọ sáìn amalgamation fún? Ẹ̀rín pa mí. Ṣé ibi tí ayé lajú dé lónìí yìí, ẹnìkan tún lè jáde tó ní òun fẹ́ lọ kó ìran òun sóko ẹrú? Ẹ ò rí pé ìwà òmùgọ̀ gbáà ni? Èyí tí àwọn amúnisìn ṣe pàápàá fún àǹfààní ara tiwọn ni. Torí wọ́n mọ̀ pé omi òkun ni ọlá àti ọrọ̀ tí Olódùmarè jogún fún àwa ìran Yorùbá tí kò sì lè gbẹ láéláé. Ìdí nìyẹn tí wọ́n fi ṣe èyí tí wọ́n ṣe nígbà náà, láti lè fi gbé ọrọ̀ ajé orílẹ̀-èdè wọn sókè. Níbi tí ayé wa lajú dé lónìí tí kò sí nǹkan tó ń jẹ́ oko ẹrú mọ́, ni ẹnìkan wá jáde tó lóun fẹ́ lọ sáìn amalgamation mìíràn. Ọmọ Yorùbá, ó yẹ kí òye ti yé wa kí a sì mọ̀ pé distraction lásán ni eléyìí jẹ́. Ó bàyá baba ńlá kú àwọn tí wọ́n jọ gbìmọ̀ pọ̀ láti gbé irú VN àdánù yìí jáde. Ṣé èyí tó pera rẹ̀ ní Ògúnwùsì tí ayé rẹ̀ ti bàjẹ́ yẹn, tí ilẹ̀ Yorùbá ò sì lè gbé mọ́ láéláé? Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ ọba mọ́ ní ilẹ̀ Yorùbá. Orílẹ̀-èdè tó bá ti ń lo republic kò kí ń lọ́ba. Fún ìdí èyí, kò sí ààyè fún àwọn tí wọ́n pera wọn ní ọba ní ilẹ̀ Yorùbá mọ́. Nítorí náà, ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a pa gbogbo àwọn VN àdánù yìí tì, kí a sì máa tẹ̀síwájú nínú iṣẹ́ rere tí à ń ṣe fún orílẹ̀-èdè wa. Àwọn ọ̀rọ̀ tí yóò máa ṣí àwọn èèyàn wa létí ni kí ẹ jẹ́ kí a máa gbé síta, kí ayé bá wọn pín àwọn VN tí ò mú ọpọlọ dání kankan kiri mọ́, kí a sì yàgò pátápátá fún àwọn tí ò bá lé nǹkan kan tí wọ́n ń pera wọn lọ́ba yìí, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀bàyéjẹ́ ni gbogbo wọn. Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o. Ṣáájú ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Ọba ilẹ̀ Yorùbá nígbà tí amúnisìn dé. Lábẹ́ àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbéyàwó lónìí ni kò sí ààyè fún amúnisìn mọ́. Ọba ilẹ̀ Yorùbá lábẹ́ àwọn amúnisìn. Ẹ bá wa ká lọ sínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tòní. Ilẹ̀ Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Nígbà tí àwọn òyìnbó amúnisìn wọlé dé, wọ́n bá wa pé ọba àti àwọn ìjòyè ló ń ṣe kòkárí ìṣàkóso ìṣèjọba nígbà náà. Àrékérekè àti ẹ̀tàn ni àwọn aláwọ̀ funfun yìí lò láti sọ ara wọn di amúnisìn lórí ìran Yorùbá. Àwọn òyìnbó yìí wá gẹ́gẹ́ bí oníṣòwò. Òwò yìí ni wọ́n ń ṣe tí wọ́n fi wọlé sí àwọn ọba ìgbà náà lára. Gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ fún wa, ilẹ̀ Yorùbá ó ti lajú tipẹ́ tó ti di ọba ilẹ̀ Yorùbá tó ń ṣe ìjọba ara ẹ̀. Àwọn ọba, àwọn ni wọ́n ní àṣẹ lẹ́nu tí wọ́n ń pa, tí gbogbo ìlú sì ń forí balẹ̀ fún wọn. Àwọn ìjòyè wọ́n ń ṣèṣọ̀gbẹ̀ àwọn ọba. Ohun gbogbo ń lọ déédéé. Bí ìlú ṣe lajú bẹ́ẹ̀ ni okòwò wọn ń gòkè sí. Ìdí nìyí tí àwọn ará ilẹ̀ ibòmíràn ṣe ń gòkè wá láti wá bá wọn ṣòwò. Wọ́n rí wọn gẹ́gẹ́ bí ìlú tó mọ ohun tó ń ṣe tó rí ṣe. Ṣùgbọ́n nígbà tí àwọn òyìnbó amúnisìn tí wọ́n gòkè wá ti wọn, èròǹgbà wọn ọ̀tọ̀.
èyí tí ń wáyé láti ọdún tó jìnnà sí àkókò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá so orígun mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n sọ pọ̀ tí wọ́n wá pè ní Nàìjíríà papọ̀. Àìmọye ọdún sẹ́yìn kó tó di wípé wọ́n wá pè Nàìjíríà lórúkọ tí wọ́n so irun wájú pọ̀ mọ́ tí pàkọ́. Ìlú tó ń ṣèjọba ara rẹ̀ tó ń ìṣàkóso, ọba ló ń dún, ìjòyè ń dún lórí aráàlú, ohun gbogbo sì ń túbà ó ń túṣẹ. Ìgbà táwọn aláwọ̀ funfun dé pẹ̀lú ìwà rékèrékè wọn, wọ́n lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yìn fún àwọn ọba wa àgbà náà nítorí pé òwò ni wọ́n láwọn wá ṣe. Wọ́n jọ ń ṣe wọléwọ̀de títí tí àwọn amúnisìn wọ̀nyí tí wọ́n fi yí sínú àwọn ọba, tí wọ́n yí wọn lọ́kàn padà, tí wọ́n ba òwò jẹ́ mọ́ wọn lọ́wọ́. Àwọn ajíhìnrere ni òyìnbó kọ́kọ́ rán síwájú láti wàásù ìhìnrere ní àkókò náà. Àwọn òyìnbó gbà pé àwọn ọba ni olórí àti àṣejọba ní ilẹ̀ Yorùbá. Wọ́n sì máa ń lọ rí àwọn ọba yìí fún ilẹ̀ àti ohun mìíràn tí wọ́n nílò fún ẹ̀sìn wọn. Lẹ́yìn èyí ni àwọn òyìnbó oníṣòwò náà dé láti máa ṣòwò ní orílẹ̀-èdè Yorùbá. Oníkálukú fi ọ̀wọ̀ bá ara wọn lò. Bẹ́ẹ̀ ni àwọn ọba ilẹ̀ Yorùbá fi ìfẹ́, owó àti ojú kòkòrò wọnú iṣẹ́ òwò ẹrú pẹ̀lú wọn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ igi mú ẹlẹ́dẹ̀ wọ ọgbà. Àwọn òyìnbó yìí rí àṣírí àti àṣìṣe àwọn ọba yìí nípasẹ̀ àìkíyèsára àti àtẹnujẹ. Ni omi bá tẹ̀yìn wọ ìgbín wọn lẹ́nu. Ṣé gbogbo nǹkan téèyàn bá mọ̀ ṣe òní kó múra sí? Ẹni tí à ń ṣọ́ kò lè gbọ́n bí ẹni tó ń ṣọ́yàn. Àwọn òyìnbó ń ṣọ́ àwọn ìlú wa, wọ́n ń ṣọ́ àwọn ọba wa, wọ́n ń ṣọ́ gbogbo bí wọ́n ṣe ń ṣe nǹkan wọn, títí tí ìfẹ́ owó tó fi jọba lọ́kàn àwọn ènìyàn wa. Ẹ sì mọ̀ pé ìgbà tọ́rọ̀ bá ti di jẹ́ fún ẹ lówó, kó yẹ èèyàn báyìí fún mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọba wa ti ń fi àwọn èèyàn wọn, wọ́n ti ń tà wọ́n lẹ́rú. Wọ́n ń tà wọ́n, wọ́n fi wọ́n ṣòwò fún àwọn olówó láàrin wọn tàbáwọn olówó tó tún wá láti ìlú òkèèrè míì. Tí àwọn òyìnbó wá jàjàdé tí wọ́n ń kó owó gidi wá fún wọn, bí òwò ẹrú ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí. Ojú kòkòrò ni wọ́n fi ń gba owó, ni wọ́n ń taari àwọn ọ̀ràn wọn kí wọ́n máa tẹ̀lé àwọn òyìnbó lọ. Ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí làwọn òyìnbó gbà tí wọ́n fi wọnú wọn pátápátá, táwọn ọba nígbà náà tí wọ́n fi juwọ́ sílẹ̀, tí wọ́n rí èrè níbi òwò sí, tí wọ́n rí èrè níbi òwò ẹrú tí wọ́n ń ṣe pẹ̀lú wọn. Oní gbogbo wọn bá gbà bí ìgbà wọn gba igbá ọtí ní kálukú wọn bá bẹ̀rẹ̀ sí fi àwọn ọ̀ràn wọn ṣòwò. Ẹni tí ó bá ní àròjinlẹ̀ nínú wọn kò bá wẹ̀ kò bá yán kankan lónìí fún ìran rẹ̀, ṣùgbọ́n gbogbo wọn lọ́pọlọ wọn dojú délẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí fi àwọn ọ̀ràn wọn, àwọn ẹbí wọn tí wọ́n ń fi wọ́n ṣọwọ́ sí àwọn òyìnbó torí pé wọ́n gbowó, wọ́n gba dúkìá. A jẹ́ pé nǹkan tí wọ́n tiẹ̀ ń fún wọn jẹ́ nǹkan tó jọjú. Àwọn nǹkan rándanrandan ni wọ́n ń fún wọn tí wọ́n fi ń gba odidi àwọn èèyàn lọ lọ́wọ́ wọn tí ó wù ẹrú fi wá gbilẹ̀. Ọ̀nà tí wọ́n gbà rèé tí omi fi tẹ̀yìn bọ ìgbín àwọn baba ńlá wa nígbà náà tó fi tẹ̀yìn bọ̀ wọ́n lẹ́nu. Àwọn wo ló sì ń ṣòwò yìí ní pẹrẹu? Àwọn ọba ni wọ́n ń ṣòwò yìí ní pẹrẹu. Ní àìròtẹ́lẹ̀ ni àwọn òyìnbó ń tú apẹ̀rẹ̀ ìmúnisìn tí wọ́n gbé pamọ́ láti máa ṣe òfin ìjẹgàba nípa lílo àwọn akótilétà ọmọ Yorùbá bí aṣojú àti ọmọ ogun láti gbàṣàkóso ìṣèjọba ilẹ̀ wa pẹ̀lú ipá. Ṣé ẹni tí a tà láàbọ̀ ni Yorùbá wí? Ìgbọ́n ti bẹ̀rẹ̀ sí náwó owó síwájú fún wọn tí wọ́n ti rí pé wọ́n ponú débẹ̀ wọ́n ń gbowó. Làwọn báyà tú pẹrẹpẹrẹ tí wọ́n gbé wálé wọn lọ́wọ́, wọ́n túlẹ̀ fún wọn. Wọ́n gbé gba apàṣẹ wàá wá fún wọn. Ó ti pẹ́ tá a ti ń bá yín ṣòwò. Ó ti pẹ́ tá a ti ń mú nǹkan wá pààrọ̀ tọwọ́ yín fún yín. A ti gba ẹ̀yà ìsìn lọ́wọ́ yín pé ẹ̀sìn yín
kọ̀ọ̀dá ẹgbẹ́ yẹn wá, ẹgbẹ́ àwọn ẹ̀sìn tẹ́sìn wá. Àwọn ẹ̀sìn àbáláyé tí wọ́n ti báláyé tó mú ìlú tòrò wọ́n bẹ̀rẹ̀ sí kó lé wọn lọ́wọ́. Ìgbà tí wọ́n ti ń gba owó wọn ò lẹ́nu ọ̀rọ̀ mọ́ bí àwọn òyìnbó ìbí wọn ṣe bẹ̀rẹ̀ sí ṣèjọba aláfagídí ṣe. Alẹ́ tipátipá láàfin máa pàṣẹ. Wọ́n wá ń lo àwọn ìjòyè, wọ́n ń lo àwọn aráàlú láti máa fi ṣe agbẹnusọ. Ṣé àwa rí wípé ọ̀rọ̀ tówó bá sọ tì ilẹ̀ ní gbé? Bí bàbá yín lókè lọ́n ṣe sọ pé ọ̀rọ̀ tówó bá ṣe tì owó náà ni ó yanjú ẹ̀, ẹ̀rí bí tẹ́ ẹ bá dé báyìí. Ó bẹ̀rẹ̀ sí ra ìfún yín bí ìgbà táwọn amúnisìn dé lọ́jọ́ sí. Ó ń fi owó wa tó kó ó fi ń fi wọ̀ kánjú àwọn fi ń balẹ̀ jẹ́. Ó ní ọ̀rọ̀ tówó bá ṣe tì olówó náà ni ó yanjú ẹ̀. Ṣé rí pé tó kó bá yé ẹ̀yin ọba tòde òní náà lélẹ̀? Owó tó kó bá àwọn bàbá yín lọ́jọ́ sí àwọn bàbá ńlá yín, owó táwọn amúnisìn kó wá tó kó bá wọn, òun náà ni olórí yín báyìí ló tún bẹ̀rẹ̀ sí máa fi bayé yín jẹ́. Torí láti ìgbà tí wọ́n ti gbàjọba tí wọ́n sì ti gba àṣẹ ọba kúrò lẹ́nu yín, tí wọ́n ti gba gbogbo ètò ìlú kúrò lọ́wọ́ yín, òun lọ́ba ti tán, lọ́ba ò ti níyì mọ́ nílẹ̀ Yorùbá. Wọ́n ń kó yín sórí àga láti máa fi yín ṣe jàǹdùkú ni. Ẹ lọ fagídí ṣe báyìí fáwọn aráàlú, ẹ lọ fagídí hùwà ipá. Ṣé rí pé owó ọ̀hún náà tó bá tàwọn bàbá ńlá yín jẹ́, òun náà ló ti tó ń ba ayé yín jẹ́ yìí, ó tiẹ̀ ti bàjẹ́ ni. Torí tó bá ti kó lé yín lọ́wọ́, ohun tó ní kẹ́ ẹ ṣe lẹ́yìn náà ṣe ti gbàgbé pé ọba gbọ́dọ̀ jẹ́ aláàbò ìlú ni. Áwù òní ntọ́wọ́ bá ṣe tì Yorùbá ní ilẹ̀ ní gbé, ìwọ ní ntọ́wọ́ bá ṣe tì owó náà ni ó yanjú ẹ̀. Ó sì fowó yìí, owó wa tó ń kó òfin balẹ̀ ayé jẹ́. Ó ti bá yé ẹ̀yin ọba jẹ́dọ́ lónìí só tán. Ìbọn tí ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín gan ò tọ́ sórí ipò tẹ́ wà. Ó lè rí yín lò ló ṣe ń fi yín há, ló fi yín há sórí ipò ọba káàkiri. Ọ̀tọ̀ làwọn tó yẹ kó wà nípò, àwọn tó wà nípò ọba lónìí ṣàṣà làwọn tó jẹ́ ojúlówó ọmọ ọba tó ní orí àpèrè tó jókòó síbẹ̀. Àfagídí jayé ni. Bàtẹ́ bá ti rí tọ́ba yín bá ti tí kábíyèsí yín bá ti wà lẹ́yìn yín, tó lórí yín olórí àwọn jàǹdùkú bá ti wà lẹ́yìn yín, ẹ̀yin náà fọkàn balẹ̀. Ẹ̀ ń hùwà ibi sáwọn aráàlú. Kẹ́tẹ́kẹ́tẹ́ yín ti wá kú báyìí o, sópin. Níbi tó tì yín dé, òun lẹ bára yín yìí. Ó ṣàtúnṣe mọ́ lórí ọ̀rọ̀ yín. Nítorí pé ìgbà táwọn òyìnbó tì yín, tẹ́ ẹ ti tì, táwọn olórí ẹrú nílùú yín náà Nàìjíríà tì yín, tẹ́ ẹ ti tì, tẹ́ ẹ sì ń tì dòní, òun náà ló ṣàkóbá fún yín lórílẹ̀-èdè tiwa. Àwa ti yọ jáde, a ò sì yọ pẹ̀lẹ́yìn ọba. A fi ẹ̀yin ọba, a fi yín sílẹ̀ Nàìjíríà yín ni. Ẹ máa ṣòwò ìgbésùnmọ̀mí yín níbẹ̀. Ẹ ò bá wa ṣe ohunkóhun nílẹ̀ Yorùbá olómìnira tá a dé. Ilẹ̀ DRY Democratic Republic of the Yorùbá kò gbà yín láyè, kò sì ní gbà yín láyè. Ó ṣeé ṣe kátúnṣe lè wà lọ́dọ̀ bàbá yín lókè lọ́run lókè ọya níbi tó ti ń lò yín. Ṣebí ààrẹ tí ajá bá fogún ọdún sá ni gbẹ̀yìn. Ìrúbọ ẹbọ náà ni ó pàpàjẹ́ fún Ògún, ẹran Ògún ni. Gbogbo àìnílàákàyè yín, gbogbo ọ̀kánjúà yín, ìmọ̀tara ẹni yín nìkan, ojú kòkòrò àti ìrandíran tí ò jẹ́ kí ọ̀làjú òde òní kó wọnú ayé tiyín, kó yí yín láyé padà sí rere. Òun náà ló ṣàkóbá fún yín tó fi jẹ́ pé ẹrú lẹ́ ṣe kú. Sẹ́yìn lérò pé mú wa lẹ́rú nílẹ̀ Yorùbá ni, ẹ̀yin lẹ́wàá ṣẹrú kú fún ọ̀gá yín. Ẹ yá dúró tì nílẹ̀ Nàìjíríà, ẹ má tẹ̀lé wa dé ìlú olómìnira wa. Ẹ dúró tì í kẹ́ ẹ máa ṣe ìjọba yín níbẹ̀ lórí àwọn tó bá kù tó gbà fún yín. Ṣàkúkú ráwọn kan náà tí wọ́n ní dípò òmìnira, àwọn wà nínú ìnira nílẹ̀ Nàìjíríà yín ni. Wọ́n máa gbélẹ̀ Nàìjíríà yín lọ títí láì pẹ̀lú ìnira wọn, kẹ́yìn sì máa ṣọba lórí wọn níbẹ̀. Àyè ò gbárọ́ nílẹ̀ olómìnira DRY. Àyè ò gbà ẹ̀yin ọba, ò gbà ẹ̀yin ẹlẹ́tẹ̀ẹ́, ò gbà ẹ̀yin bọ̀rọ̀kìnní. Ẹ ti ṣiṣẹ́ ibi, ẹ ti hùwà ìkà
ìka yín náà ni ó sì kà yín. èyí tó bá lè sá lọ nílùú yín kó sá lọ, àwa kọ́ la lé yín. ẹ bá sá lọ tá ẹ bá kú sílé òkèèrè kàn rọ ẹrù yín sínú ògò, àwọn ọmọ yín ò gbọdọ̀ gbé ẹrù yín délùú wa. ilẹ̀ Nàìjíríà nílẹ̀ yín, ibẹ̀ ni kí wọ́n máa gbé ẹrù yín lọ. ẹ̀yin ọba oníyàngà lápá, oníṣẹ́ẹ̀nì lọ́rùn gbọ̀rọ̀ bíi tajá, ẹgbẹ́ tí yín dúró nílẹ̀ Nàìjíríà yín. ṣé gbogbo téèyàn bá ń ṣe ló kúkú máa ń kéré ìwà rẹ̀? ẹ ti kéré ìtàn ọwọ́ àwọn bàbá ńlá yín. ẹ tún wá gbin orólẹ̀ fún àwọn àrọ́mọdọ́mọ yín tí wọ́n máa jẹ títí láé. níbi tó yẹ káwọn àrọ́mọdọ́mọ yín kí wọ́n ti máa rìn kan mọ́ yẹn fanda nínú òmìnira. àwọn àrọ́mọdọ́mọ yín ò ní lè jọrọ lẹ olómìnira yìí. nítorí láti ilẹ̀ tán bàbá ńlá yín ti borí àpèrè jẹ́lìgún ti tẹ̀lé yín. òun náà ló sì ràn lórí àwọn àrọ́mọdọ́mọ yín. bí agbára ìṣèjọba ṣe bọ́ kúrò lọ́wọ́ àwọn ọba tí amúnisìn sì bẹ̀rẹ̀ sí ní ṣàkóso orílẹ̀-èdè Yorùbá, ọba àti ìran Yorùbá sì di ẹrú lábẹ́ àwọn àjòjì òyìnbó tó wá sí orí ilẹ̀ wa láti fi àrékérekè àti ipá gba agbára ìṣèjọba orílẹ̀-èdè wa. èyí tẹ́ kó bá wa bí èrò yẹn náà ti tó. áwù ṣèbí wọ́n gba agbára ìṣèjọba lọ́wọ́ yín tán gẹ́gẹ́ bí ọba, wọ́n ń ṣèṣàkóso lórí yín àtọba àti ìrandíran Yorùbá. ẹ kó wa sábẹ́ àjòjì nítorí pé ẹ lè para mọ́, ẹ lè pa ọkàn mọ́, nítorí pé ìmọ̀tara ẹni nìkan ó ba ayé ọ̀tá yín jẹ́. ó tiẹ̀ ba ayé yín jẹ́ pátápátá ni. ọ̀tá yín gan sàn jù yín lọ, ẹ̀yin ọba aláìdá aláìlérò. àsìkò ẹ̀san yín ló dé ni Ọlọ́run ṣe ń jẹ́ káṣírí yín ó tú. àsìkò ẹ̀san yín ló dé lọ́lọ́run fi lo ìyá wa Múà láti kó wa jáde kúrò láàrin yín. àwọn baba ńlá yín náà níbi tí wọ́n bá wà wọ́n máa mi orí fún yín pé àwọn kó bá àwọn ọmọ àwọn tán, àwọn ti tún kó bá àwọn ọmọ àwọn. àwọn ọmọ yín náà bó ṣe máa rí fún wọn nu. àfọwọ́fà yín ni ègún tó ń jà wọ́n. ẹ múra sí i. lórí ilẹ̀ tiwa òmìnira ti bẹ̀rẹ̀, ìgbádùn ti bẹ̀rẹ̀ fún àtọmọdé àtàgbà nílẹ̀ olómìnira tiwantiwa ti Yorùbá. ẹ kú ìnira yín, ẹ kú ọ̀fọ̀ nílẹ̀ Nàìjíríà yín tẹ́ máa gbé sí. orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá DRY ti dúró, yálà ọ̀tá fẹ́ tàbí wọ́n kọ̀. bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ Olódùmarè ní orílẹ̀-èdè Yorùbá jẹ́. kò sì sí ẹni tó tó bẹ́ẹ̀ láyé yìí láti dá iṣẹ́ Olódùmarè dúró, àfi tí Olúwa rẹ̀ bá fẹ́ parun ló kù. nítorí náà ẹ̀yin ọ̀tá òmìnira orílẹ̀-èdè Yorùbá, ẹ lọ so ewé agbéjẹ́ mọ́wọ́, bí bẹ́ẹ̀ kọ́ á jẹ́ pé ẹ ti ṣetán láti parun nìyẹn. Olódùmarè yóò sì rọ òjò ìparun rẹ̀ lé gbogbo yín lórí láìkù kan. ó ti pẹ́ tí ìran Yorùbá ti ń jẹ̀yà lọ́wọ́ àwọn amúnisìn. ṣé ti àwọn ọba ni ká sọ ni, àwọn tí wọ́n pera wọn ní olóṣèlú, tàbí àwọn amúnisìn láti ìta? ẹni gbépo lájà kò jẹ̀bi bí kò ṣe ẹni tó gbà á sílẹ̀. Yorùbá bọ̀ wọ́n ní tíkùlé ò bá pani tòde ò lè pani. ọ̀rọ̀ yìí ló dífá fún àwọn ọmọ àlè tí wọ́n pera wọn ní olóṣèlú àti àwọn tí wọ́n pera wọn lọ́ba ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀bàyéjẹ́, ìkà, akótilétà gbáà ni wọ́n jẹ́. àwọn wọ̀nyí ni wọ́n fìyà ń jẹ ọmọ Yorùbá nípa pípàdé àpòpọ̀ pẹ̀lú àwọn amúnisìn tìta láti kó ìran Yorùbá lẹ́rú. ẹ mà dájú gan o, ládùúrú ìyà tó ń jẹ ọmọ Yorùbá. ṣé ti àwọn ọ̀dọ́bìnrin Yorùbá tí wọ́n ti tàbí àwọn ọ̀dọ́kùnrin tí wọ́n ti di oníjìbìtì gbáà? ọ̀pọ̀ kàwé wọn ò ríṣẹ́ fi ṣe, wọ́n wá di ẹni tó ń gun ọ̀kadà àti márúwá. ọmọ Yorùbá wá di ẹni tó ń gbégbá bárà kó tó lè rí ọwọ́ mú lọ sẹ́nu. ó mà ṣe o, ojú yín ò sì fọ́. ẹ ń rí gbogbo ìyà tó ń jẹ ọmọ Yorùbá yìí, ẹ dákẹ́ ẹ sì sọ̀rọ̀. ṣùgbọ́n
ẹ wá gbọ́ o, ṣe rí gbogbo ìyà tí ẹ fi jọmọ Yorùbá yìí ni Olódùmarè máa fi jẹ yín àti àrọmọdọ́mọ yín títí láéláé láṣẹ Èdùmàrè. Ṣèbí àwọn amúnisìn ti inú ilé tí wọ́n pera wọn ní ọba, aṣíwájú tàbí olóṣèlú ilẹ̀ Yorùbá gan ni wọ́n ń gbàbọ̀dè fún ìran Yorùbá. Àwọn amúnisìn ló yan ẹni tí wọ́n fẹ́ sípò. Wọn ò tẹ̀lé ìlànà tí àwọn baba ńlá wa ń gbà yan ọba mọ́. Bẹ́ẹ̀ ni Yorùbá bọ̀ wọ́n ní tí kò bá sí olè tínú ilé títa olè wá jà ni. Àwọn ọ̀bàyéjẹ́ ọba, aṣíwájú àti olóṣèlú ilẹ̀ Yorùbá gan ni olè tínú ilé tó ń pe tìta wá jà. Ẹ̀ ń ta ìrọ̀ yín nítorí owó àti ipò tó máa tán. Àwọn alálẹ̀ máa bi gbogbo yín pátápátá láìkù kan. Ẹ̀yin ìkà aláìdá wọ̀nyí, ẹ sọra yín di ẹrú àwọn amúnisìn. Wọ́n wá ń lò yín lòdì sí ìran yín. Ohun tí ò ṣẹlẹ̀ rí nígbà yí àwọn baba ńlá wa. Amúnisìn ló wá yan ọba nílẹ̀ Yorùbá. Ọba tó jẹ́ wípé nígbà àwọn baba ńlá wa, Ifá ni wọ́n fi ń yan ọba. Ṣùgbọ́n lónìí kò rí bẹ́ẹ̀ mọ́. Olóṣèlú ló yan ẹni tí wọ́n bá fẹ́ sípò. Ìdí nìyẹn tí wọn ò fi ní àṣẹ lẹ́nu mọ́. Ṣèbí òun náà ni a rí ní oṣù díẹ̀ sẹ́yìn, tàbí kí a sọ pé ọdún díẹ̀ sẹ́yìn, tí ẹnìkan tó pera rẹ̀ ní ààrẹ àná ní ìlú agbésùmọ̀mí Nàìjíríà tó ní kí àwọn ọba máa dìde kí wọ́n máa jókòó, tí àwọn náà sì ń dìde tí wọ́n ń jókòó. Ṣé irú àwọn wọ̀nyí ni a wá ń pè ní ọba? Àwọn tí wọn ò bá lé nǹkan kan tí wọ́n ń pera wọn lọ́ba. Ọba tí ò lè dáṣẹ pa fúnra rẹ̀, tó jẹ́ pé àṣẹ tí olóṣèlú bá pa fún ni ó máa tẹ̀lé. Kò kúkú sí nǹkan tó ń jẹ́ ọba mọ́ ní ilẹ̀ Yorùbá. Nítorí náà kí ẹ yá wábi wọ́ sí. Kẹ́ni tó bá ní àníyàn láti gba àwọn ènìyàn kúrò nínú òṣì, wọ́n á ní kí wọ́n lọ gba ẹ̀mí rẹ̀ lójijì. Ọmọ aládé wá di ẹni tó ń ṣe ẹrú nílẹ̀ àjèjì nítorí àti rí ọwọ́ mú lọ sẹ́nu. Torí náà ni wọ́n ṣe máa ń lépa ẹ̀mí ẹni tó bá dìde láti gba àwọn ènìyàn rẹ̀ kúrò lóko ẹrú òṣì àti ìyà, kí wọ́n lè máa tẹ̀síwájú nínú iṣẹ́ ibi wọn. Wọ́n sọ àwọn ọmọ ológo di ìdàkudà. Ìwà ọmọlúwàbí wá ṣọ̀wọ́n ní àwùjọ ọmọ Yorùbá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá wa tó gbà wá lọ́wọ́ àwọn amúnisìn wọ̀nyí nípasẹ̀ màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tó fi iṣẹ́ ìtúsílẹ̀ ìran Yorùbá rán. Àwọn ìkà wọ̀nyí ò ní àwọn ò bà wá láyé jẹ́. Ọpẹ́lọpẹ́ Olódùmarè tó gbà wá. Ọ̀pọ̀ àwọn ọmọ ológo wa ni wọ́n ti sọ di ìdàkudà tí wọn ò lè dánú ara wọn rò mọ́. Ìwà ọmọlúwàbí wá ṣọ̀wọ́n pátápátá láàrin ọmọ Yorùbá látàrí ìwà ìkà àwọn amúnisìn ilé àti tìta. Ọmọ Yorùbá wá di ẹni tí ò ṣe gbára lé, tí ò ṣe gbàgbọ́ mọ́. Onírúurú ìwà ibi ló wá kún ọwọ́ wọn. Ọmọ Yorùbá wá di ẹni tí ń pààyàn, tí ń jẹ̀yàn nítorí ọrọ̀ ayé. Tí kì bá ṣe Ẹlẹ́dàá wa tó gbà wá nípasẹ̀ màmá wa, níbo ni àwa ìran Yorùbá ìbá wà lónìí? Nítorí náà, gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People, IYP, ẹ má jẹ́ kí a gba ẹnikẹ́ni tó lè dúró gẹ́gẹ́ bí amúnisìn láyè láàrin wa. Lẹ́yìn tí a ti ṣe ìkéde òmìnira wa ní 20 oṣù Bélú 2022, tí a bá rí ẹnikẹ́ni tó ń gbé ìgbésẹ̀ tó lè ṣe àkóbá fún ìran Yorùbá, ẹ má ṣe dágunlá sírú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ẹ fi tó ìjọba adelé orílẹ̀-èdè Yorùbá létí lórí ìtàkùn ayélujára adelé DRY2022@gmail.com tàbí adele_DRY@outlook.com. Bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá, ẹ má ṣe jẹ́ kí a tún fi àyè gba àwọn ọ̀bàyéjẹ́ yìí lórí ilẹ̀ wa mọ́. Yorùbá bọ̀, wọ́n ní inú èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì. Ọmọ Yorùbá,
Olódùmarè ti gbà wá nípasẹ̀ màmá wa Mua, ìyá òmìnira Yorùbá, tó rán sí wa láti ṣe àṣeyọrí iṣẹ́ ìtúsílẹ̀ àwọn ọmọ aládé kúrò lóko ẹrú. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé kò sí nǹkan tó ń jẹ́ ọba mọ́ ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí ó wà bẹ́ẹ̀, kí ẹnikẹ́ni má ṣe gbìyànjú láti yí padà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí màmá wa máa ń sọ fún wa wípé gbogbo àwọn ọmọ Yorùbá ni a ní adé lórí. Bẹ́ẹ̀ sì ni kò sí ìdílé kan nílẹ̀ Yorùbá tí kò ní adé. Àfi ìdílé tó ti ṣe lòdì sí ìran Yorùbá ni Olódùmarè ti gba adé wọn. Nítorí náà, gbogbo wa ni a ní adé lórí, ọmọ aládé sì ni wá pẹ̀lú. Fún ìdí èyí, ẹ jẹ́ kí gbogbo wa pawọ́pọ̀ kí a sì gbárùkù ti àwọn ìjọba orílẹ̀-èdè wa, kí a sì tẹ̀lé gbogbo àwọn àlàkalẹ̀ ètò ìṣèjọba tí Olódùmarè gbé fún wa nípasẹ̀ màmá wa, ìyá ògo adúláwọ̀, láti lè jẹ́ kí ìrọ̀rùn ó dé bá tọmọdé tàgbà ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ sì ni ẹ má ṣe jẹ́ kí a dalẹ̀ ìran wa nítorí owó tàbí ipò, torí pé ìran wa ṣe pàtàkì ju ohunkóhun lọ. Ogún ìbí wa ni ẹ jẹ́ kí a dìímú ṣinṣin, kí a sì máa wá ìlọsíwájú orílẹ̀-èdè wa nígbà gbogbo. Elédùmarè á fún wa ṣe, ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Gbogbo ìwà ìmúnisìn ti parun ní ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ aládé sì ti wọnú ògo wa lọ. Kí a máa jó, kí a máa yọ̀ lókù, kí a sì máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè nígbà gbogbo fún oore ńlá tó ṣe fún wa yìí. Lẹ́yìn tí àwọn òyìnbó amúnisìn ti gbàkóso ìṣèjọba ilẹ̀ Yorùbá tán, tí wọ́n sọ ọmọ Yorùbá sí oko ẹrú, àwọn ọba yìí sì wà ní ipò ọba láìsí agbára tàbí àṣẹ láti ṣe ìjọba mọ́, ṣùgbọ́n àwọn amúnisìn fi wọ́n síbẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹrú tí wọ́n ń lò láti ṣe àkóso ètò ìmúnisìn àti ìmúnilẹ́rú. Ṣé a mọ̀ bí àwọn amúnisìn bí wọ́n ṣe dé sí orílẹ̀ Yorùbá? Orílẹ̀-èdè ní Yorùbá wà ní ìgbà kan rí. Ó dá wà ní tó ń ṣe àkóso ara rẹ̀, ṣùgbọ́n nípa ọ̀nà àgàbàǹgebè, ìwà ìkà àti ìwà ìjẹgàba àwọn amúnisìn nínú ẹ̀yà wọn, èyí ló jẹ́ kí wọ́n wá láti wá bá wa ṣe ìdókòwò. Ní ọ̀nà ìdókòwò yìí, òun ni wọ́n ṣe fi ibẹ̀ wọlé sí ilẹ̀ Yorùbá. Lẹ́yìn tí wọ́n gba ibẹ̀ wọlé pẹ̀lú ète láti jẹgàba, ète láti gba agbára lọ́wọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá, díẹ̀díẹ̀ ni wọ́n bá wa ṣe ìdókòwò, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n rí wípé àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n máa ń ṣe okòwò ẹrú ṣíṣe ní ayé ìgbà yẹn. Nípa ọ̀nà yìí, òun ni wọ́n ṣe gba ibẹ̀ wọlé, òun ni wọ́n ń rà, ni wọ́n ń tà, wọ́n kó ẹrú wá, wọ́n mú ẹrú lọ. Bẹ́ẹ̀ ni díẹ̀ ni wọ́n ṣe gba ibẹ̀ wọlé sí ara àwọn ọba ilẹ̀ Yorùbá, tí wọ́n sì gba agbára ìṣèjọba ara ẹni, àṣẹ àwọn ọba yìí. Iṣẹ́ àwọn ọba yìí ni láti máa fi agídí gba owó orí lọ́wọ́ àwọn ará ìlú fún amúnisìn òyìnbó. Wọ́n sì tún fi òfin àwọn òyìnbó yìí mú ará ìlú láti ṣe ẹrú tipátipá lórí ilẹ̀ baba ńlá wọn fún aláwọ̀ funfun, nítorí kí òyìnbó má bàa dá owó oṣù wọn dúró tàbí kí ó yọ wọ́n lọ́ba gẹ́gẹ́ bí olórí ẹrú. Lẹ́yìn ìgbà tí àwọn aláwọ̀ funfun yìí tó jẹ́ amúnisìn tí wọ́n ti gba ìṣàkóso orílẹ̀-èdè Yorùbá ní ọwọ́ wọn, wọ́n wá ń wá ọ̀nà láti máa tẹ́ àwọn òyìnbó lọ́rùn. Ó rọ̀ wọ́n lọ́rùn, kò rọ̀ wọ́n lọ́rùn, wọ́n á máa wá gbogbo ọ̀nà láti tẹ́ àwọn amúnisìn lọ́rùn ni, nítorí wípé ọwọ́ ti wọwọ́. Bẹ́ẹ̀ ni ìdókòwò wọn àti ìbánidọ́rẹ̀ẹ́ wọn ó ti wọnú ara wọn, ṣùgbọ́n wọn kò mọ̀, wọn ò fura wípé àwọn amúnisìn wọ́n ń dẹ wọ́n ni. Ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú, òun ni ọ̀rọ̀ wọn. Lẹ́yìn ọ̀rẹ̀yìn,
ó ní wọ́n gba gbogbo agbára wọn tí wọ́n gba gbogbo àṣẹ ní ọwọ́ wọn nípa ìbánidókòòwò lórí ilẹ̀ Yorùbá. Wọ́n wá sọ wọ́n di agbowó orí. Wọ́n á máa gbowó orí fún àwọn aláwọ̀ funfun lórí ilẹ̀ baba ńlá wa àwa Yorùbá. Wọ́n fi ilẹ̀ tiwọn sílẹ̀ ṣùgbọ́n wọ́n á máa ranjú sí orí ilẹ̀ ti Yorùbá, orí ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni ohun tí wọ́n ń ṣe leléyìí lábẹ́ àwọn amúnisìn yìí. Ìfẹ́ ìlú àti ará ìlú sì kúrò lọ́kàn àwọn ọba Yorùbá. Ìfẹ́ owó, ipò àti ìbẹ̀rù òyìnbó sì dípò rẹ̀. Wọ́n ń bẹ̀rù àwọn amúnisìn, àwọn àjèjì lórí ilẹ̀ wọn. Àwọn baba ńlá wa pẹ̀lú agbára tí wọ́n ní, pẹ̀lú àṣẹ tí Olódùmarè tó jogún fún wọn, wọ́n ń bẹ̀rù àwọn àjèjì lórí ilẹ̀ wọn. Eléyìí túmọ̀ sí wípé wọ́n ti múra wọn gangan lẹ́rú nínú ọkàn ara wọn lọ́hùn-ún kí àwọn amúnisìn gangan tó wá kó wọn lẹ́rù nípa ti ara. Òyìnbó amúnisìn tó ń lo gbogbo àwọn ọba wọ̀nyí láti pa àwọn ará ìlú lẹ́nu mọ́. Bí àwọn olè òyìnbó náà ṣe ń kó ọrọ̀ orílẹ̀-èdè Yorùbá lọ láti tún ìlú àti ayé àwọn ọmọ ìlú wọn ṣe. Àwọn ọba yìí wá di ọ̀tá ìran Yorùbá pátápátá. Bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti di ẹrú lábẹ́ amúnisìn òyìnbó, síbẹ̀ wọ́n ń fi ipò olórí ẹrú náà jẹ gàba lórí àwọn ènìyàn wọn láti ta ìran ọmọ Yorùbá, ìran ọmọ aládé àti ilẹ̀ àjogúnbá wa fún àtọ̀húnrìnwá, ìkà àti olè òyìnbó amúnisìn. Ìrìn àjò yìí tẹ̀síwájú títí di 1996 tí wọ́n sọ orílẹ̀-èdè Yorùbá pọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè tó fara tì wá tí wọ́n sì ń pè ní Nàìjíríà. Látàrí bí wọ́n ṣe sọ agbára, ipò àti àṣẹ wọn nù, ohun tí àwọn amúnisìn bá fẹ́ òun ni àwọn ọba ilẹ̀ Yorùbá ń ṣe. Wọn ò ní agbára mọ́. Wọn ò ní àṣẹ láti yí ohun padà wípé nǹkan tẹ́ ń ṣe yìí a ò fẹ́ lórí àwọn ènìyàn wa. Wọn ò ní agbára rárá. Ohun tí wọ́n bá fẹ́, táwọn amúnisìn bá fẹ́, òun náà ni wọ́n ń ṣe. Àwọn ọba yìí gan, nǹkan tí kò wù wọ́n, wọn ò lè sọ pé àwọn ò fẹ́ nítorí kò sí agbára mọ́. Wọ́n ti gbé igbe orí wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ, kọ̀lọ̀kọ̀lọ̀ sì ti jẹ igbe orí wọn. Gbogbo agbára wọn òun ni àwọn amúnisìn wọ́n ti gbà lọ. Wọn ò lè sọ ọ̀rọ̀ kankan fún ọmọ ìbílẹ̀ Yorùbá kó wá sí ìmúṣẹ. Tí wọ́n bá sọ̀rọ̀, tí àwọn amúnisìn bá dé, tí wọ́n bá sọ wípé rárá o, kí lẹ sọ níbẹ̀ yẹn, kò sí ohunkóhun tí ẹnikẹ́ni lè ṣe sí i nítorí wípé kò sí ọba. Ṣẹ̀rí ní ẹnu bíi ijọ́ mẹ́ta kan, ṣẹ̀rádúró nǹkan tí àwọn ọbàyéjẹ́ ìtàn ṣe ní àárín ọdún kan yìí. Ṣẹ̀rí nǹkan ṣe, ṣẹ̀rí challenges ta face nípa wọn. Ẹ̀yin náà mọ gbogbo nǹkan tó ṣe, àwọn náà mọ nǹkan táwọn ṣe. Àwọn onígbà, àwọn ń kérò, àwọn ń kékeré kan, àwọn kan wọ́n ní wọ́n máa lọ já ibì kan, prison kan ni wọ́n máa lọ ṣe gbogbo oríṣiríṣi. Àwọn náà inú illusion náà wà. Illusion. Àwọn náà tó fẹ́ continue. The same thing wọ́n ṣe títí débi pé àwọn àwọn máa sign ní amalgamation mi o, àwọn máa, oh my God, mi ò tiẹ̀ yẹ kí n sọ̀rọ̀, mi ò fẹ́ sọ gbọ́n nǹkan yẹn. Ọlọ́run ti ṣèyanu fún wa. Ọdún kan yìí ní ìtumọ̀ ní gidi gan káì. Ó ní ìtumọ̀ tó dáa fún àwa IYP ọdẹ àwa. Spiritually, physically and legally. Ẹni tó bá mọ̀ kó lọ wà kẹwàá dúró orí tó wà nù ẹ̀. Ó máa tó hàn sí gbogbo àgbáyé. Ọlọ́run ló ṣe kì í ṣe èèyàn. Ṣé rí nǹkan tó ń ṣe? Ẹ̀yin náà mọ̀ gbé gbogbo ẹ̀ ló yé gbogbo IYP, débẹ̀ rí gbogbo ẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu, máa ń fi nǹkan yé àwa IYP. Ṣé bẹ́ẹ̀ rí? Àwa IYP òótọ́ ni mo sọ o. Ṣé bẹ́ẹ̀ rí gbogbo ẹ̀? Ẹ rí gbogbo nǹkan ṣe. So ẹ lè wá imagine. Ṣé rí gbogbo ìgbésẹ̀ oríṣiríṣi ìpàdé ìwé oríṣiríṣi burúkú tó ń ṣe? Wọ́n ń gbẹ́bọ, wọ́n ń ṣe kìíní, wọ́n láwọn ṣe tutù. Kí ló ń jẹ́ tutù? Ọlọ́run ò kábíyèsí o. Lórí irọ́. Ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe ẹbọ, ẹ̀ ń ṣe tutù, ẹ lọ wádìí àwọn nǹkan tẹ́ ń ṣe.
ire náà ṣe fún kì í ṣe bí ẹ̀yin ṣe bí ẹrò kó máa jẹ́ ni a ní ìran wọn Ọlọ́run ṣàánú àpò olóko ẹrú kò ní òkùnkùn ẹ̀yin wá nínú òkùnkùn náà ẹ̀kọ́ ẹrú yẹn ni kán dúró sí báwo ni tí ń ṣe fẹ́ jẹ́ Ọlọ́run ò ní gbà fún yín táyé máa fi parẹ́ ò ní jẹ́ fún yín táyé máa fi parẹ́ gbogbo ìbíyẹn rí yín báyìí náà máa fi gbé ẹ máa wọlé lójijì tí gbogbo ń tẹ́ ní ìbànújẹ́ ló máa jẹ́ tí ní gbogbo ìṣẹ́jú ayérayé gbogbo ìjọba gbogbo ìṣẹ́jú ìbànújẹ́ lọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ni mo sọ fún yín kò yí padà o bó ṣe rí nìyẹn. ṣe rí ní ẹnu bíi ijọ́ mẹ́ta kan ṣàràdúró nǹkan tí àwọn ọbàyéjẹ́ ìtàn ṣe ní àárín ọdún kan yìí ṣe rí nǹkan ṣe ṣe rí challenges ta face nípa wọn ẹ̀yin náà mọ gbogbo nǹkan tó ṣe àwọn náà mọ nǹkan táwọn ṣe àwọn onígbà àwọn kérò àwọn kékeré kan àwọn kan wọ́n ní wọ́n máa lọ já ibì kan prison kan ni wọ́n máa lọ ṣe gbogbo oríṣiríṣi àwọn náà inú illusion náà wà illusion àwọn náà tó fẹ́ continue the same thing wọ́n ṣe títí débi pé àwọn kan àwọn máa sign ní amalgamation mi o àwọn máa oh my God mi ò tiẹ̀ yẹ kí n sọ̀rọ̀ mi fẹ́ sọ gbọ̀ǹkan yẹn Ọlọ́run ti ṣèyanu fún wa ọdún kan yìí ní ìtumọ̀ ní gidi gan káì ó ní ìtumọ̀ tó dáa fún àwa YYP ọdẹ àwa spiritually physically and legally ẹni tó bá mọ̀ kó lọ wà kẹwàá dúró orí tó wà nù ẹ̀ ó máa tó hàn sí gbogbo àgbáyé Ọlọ́run ló ṣe kìí ṣe èèyàn ṣe rí nǹkan tó ń ṣe ẹ̀yin náà mọ̀ gbogbo ẹ̀ ló yé gbogbo YYP débẹ̀ rí gbogbo ẹ̀ Ọlọ́run dẹ̀ ṣe ìyanu ó máa ń fi nǹkan yé àwa YYP ṣé bẹ́ẹ̀ rí àwa YYP òótọ́ ni mo sọ o ṣé bẹ́ẹ̀ rí gbogbo ẹ̀ ẹ rí gbogbo nǹkan ṣe so ẹ lè wá imagine ṣe gbogbo ìgbésẹ̀ oríṣiríṣi ìpàdé ìwé oríṣiríṣi burúkú tó ń ṣe wọ́n ń gbẹ́bọ wọ́n ń ṣe kìíní wọn làwọn ṣe tutù kí ló ń jẹ́ tutù Ọlọ́run ò kábíyèsí o lórí irọ́ ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe ẹbọ ẹ̀ ń ṣe tutù ẹ lọ wádìí àwọn nǹkan tẹ́ ń ṣe ire náà ṣe fún kì í ṣe bí ẹ̀yin ṣe bí ẹrò kó máa jẹ́ ni a ní ìran wọn Ọlọ́run ṣàánú àpò olóko ẹrú kò ní òkùnkùn ẹ̀yin wá nínú òkùnkùn náà ẹ̀kọ́ ẹrú yẹn ni kán dúró sí báwo ni tí ń ṣe fẹ́ jẹ́ Ọlọ́run ò ní gbà fún yín táyé máa fi parẹ́ ò ní jẹ́ fún yín táyé máa fi parẹ́ gbogbo ìbíyẹn rí yín báyìí náà máa fi gbé ẹ máa wọlé lójijì tí gbogbo ń tẹ́ ní ìbànújẹ́ ló máa jẹ́ tí ní gbogbo ìṣẹ́jú ayérayé gbogbo ìjọba gbogbo ìṣẹ́jú ìbànújẹ́ lọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ni mo sọ fún yín kò yí padà o bó ṣe rí nìyẹn. ṣe rí ní ẹnu bíi ijọ́ mẹ́ta kan ṣàràdúró nǹkan tí àwọn ọbàyéjẹ́ ìtàn ṣe ní àárín ọdún kan yìí ẹ má bínú àwọn ọ̀jẹ̀lú wọ́n pera wọn lóṣèlú mi ò mọ ibi tí ìtumọ̀ yẹn ti wá ìlú ò náà ṣe ṣé ìtàn ṣe náà náà ń pè ní òṣèlú láti àìmọye ọdún kó dáa sí irọ́ ni ṣe ló ń bàjẹ́ ojú òde tí wọ́n dẹ̀ tún ṣe ń pera wọn bẹ́ẹ̀ àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò sí nǹkan tó jẹ́ òṣèlú ní DIY aṣojú làwa ni kò sóṣèlú aṣojú la ní because ẹ bá bẹ̀rẹ̀ sí ní pera yín ní òṣèlú title ó máa ń wu yín lórí tí wọ́n bá ti fún yín ní title kan àbọ̀ ń pè yín lórúkọ kan mi ò mọ why nítorí àwọn demons tó yẹ kẹ́ lọ gbé dànù nínú ayé yín dànù anybody tó bá náà demons yẹn kó lọ yọ dànù tẹ́kí wọ́n bá ti ń pè ẹ́ lórúkọ kan àbọ̀ wọ́n ń pè ẹ́ ní wọ́n fún ẹ nípò kan orí ẹ̀ máa dẹ̀ máa wú kọjá bó ṣe yẹ wàá ti sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà ó fẹ́ ya wèrè ni bẹ́ẹ̀ mo ṣe máa sọ fún ìnà àwọn èèyàn tó rí wọn máa ń gbálẹ̀ yẹn tí wọ́n bá ní kékeré ni mo sọ tiny bit ni mo sọ o tí ò tó seed ni o tí ò tó rí pin ni o nínú oore tọ́lọ̀ ń ṣe fún mi wọ́n máa ya wèrè bẹ́ẹ̀ ni mo sọ fún yín á ya wèrè ẹlòmíì tó kàn fún ní title wọ́n fún nípò á máa ṣe bẹ́ẹ̀ pé nǹkan ṣe àbí nǹkan ò ṣe wọ́n náà ń ṣe rádaràda wọ́n fẹ́ lọ́bì kan wọ́n gbá ìmọye convoy tẹ̀léra wọn
tẹ́ bá dẹ̀ rí pé ẹjọ́ ta ló ń lọ ìwọ́n á ní chairman ìkan tẹ̀ náà ní àwọn junction to junction náà máa ń gbé kábíyèsí ọlọ́run wa ń gbọ́ ọlọ́pàá rìn ọlọ́run àyà àdúgbò oníkọ́jọ́ kọ́ ya fídíò ẹ̀ fún mi jọ́kọ̀ tán bá ti rí mo fẹ́ rí ní junction to junction náà ń gbọ́ ọlọ́pàá rìn ọlọ́run àṣà àdúgbò ẹjọ́ ṣẹ̀ wá lọ ọlọ́pàá ṣe ń gbà náà níbo ni duty ẹ o níbo ló ti ń ṣiṣẹ́ torí ọlọ́pàá aráàlú ló wà fún wọn ní àwọn aráàlú náà nìyẹn náà junction to junction can you imagine that kábíyèsí ọlọ́run àwọn ayé wèrè tán fẹ́ máa jẹ nìyẹn o bẹ́ẹ̀ ni mo sọ fún yín gbogbo yín pátá mo challenge yín ó yá ẹ gbé síta kí ni tẹ́ ṣe ní rere ní dáadáa ní ipò tẹ́ ní ipò tó fẹ́ yà yín wèrè tó tẹ́ ti yà yín wèrè ni tó sọ yín di demons ẹ sọ síta àbí ṣé gbogbo ayé lórí gbogbo ayé ló ń kà gbogbo ayé ló ń wo nǹkan tẹ́ ń fa ayé àwọn èèyàn ṣe tẹ́ ń fa ayé aráàlú ṣe tẹ́ sọ lúdà tẹ́ sàráàlú dà àbí ẹ̀ mọ̀ tẹ́ sàráàlú dà ní táwọn èèyàn ń jẹra wọn táwọn èèyàn di alápatà èèyàn tí ò ń ṣe tẹran mọ́ táwọn èèyàn ń hùwà tẹ́tí ò gbọdọ̀ gbọ́ sétí káì ní àwọn ọmọbìnrin ní àwọn ọkùnrin lóríṣiríṣi káì ní ohun ìdọ̀tí tí ò gbọdọ̀ sí nílẹ̀ IYP ṣé bẹ́ẹ̀ gbọ́n tó lórí burúkú sọ nígbà tóun débẹ̀ òun bá wọn kọ́ ní high moral values ẹ̀yin yíyẹ padà ń gbé ayé orí burúkú tí wọ́n gbé sílẹ̀ tí wọ́n náà fi replace ẹ̀ wá ní ẹ̀yẹn lè fẹ́ máa continue àwa ta wá ní òótọ́ gangan ẹ̀ wá ní ó tí o ẹ̀ nígbà o ká take possession wa à ń bọ́ná tí ń sọ yẹn bọ́ná tí ń ṣe yẹn kò ṣẹlẹ̀ rí kò ní ṣẹlẹ̀ láéláé ẹ máa wòran 2025 ìyanu ti ṣẹlẹ̀ ṣẹ́tọ́dún kan ti pé gẹ́gẹ́ ló bá tán ẹ máa wò ètò kù ẹ máa wòran ètò kù ìrọ̀rùn là á fẹ́ gbogbo nǹkan tẹ́mi máa ń bẹ Ọlọ́run fún ìrọ̀rùn ni o ìrọ̀rùn ni torí èmi mo mọ̀ débẹ̀ ni Ọlọ́run ló ṣoore fún mi débẹ̀ pé gbogbo everybody náà fi sínú kinní yìí o kò sẹ́ni tó ń yọ sílẹ̀ o ẹjọ́ ṣé kò yẹ kí everybody náà wá gba orí Ọlọ́run yìí ọgbà tí everybody bá ní òun ò fẹ́ bẹ́ẹ̀ tá la fẹ́ fọ̀ọ̀sẹ̀ gba nǹkan tó lóun ò fẹ́ pé ibi lòun fẹ́ ibi táwọn ọ̀tá sọ pé àwọn yí padà sí yẹn lòun fẹ́ kú sínú ẹ̀ ẹ yẹra yín wò gbogbo yín tẹ́ rò pé bóyá bákan lẹ ṣe jẹ́ ìní kan lẹ ń pera yín ẹ yẹra yín wò ẹ̀rọ Ọlọ́run ò tiẹ̀ bà yín ni káì owó tó yẹ káràlú ná àwọn tó ń ṣe ètò tó ń ṣe arrangement tó ń ṣe illusion wọ́n ti sọ fún má jẹ́ lórí àyẹn ẹ rí ìran o torí kẹ́ bá fi mọ̀ pé àwọn ọmọ yẹn ń lọ gbogbo ibi tẹ́ há pamọ́ sí gbogbo tẹ́ sá pamọ́ gbogbo ibi tẹ́ há sí ẹ gbàgbé bẹ́ẹ̀ ni mo sọ fún yín kò sí èyí tí ò hàn gedegbe báyìí bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ gbàgbé ẹ jẹ́ agbẹ́nu kò lórí yẹn ẹ rí ìran wò kò sí wàhálà wàá ti jẹ́ ń tẹ́ fúnra yín at least gbogbo ayé ló ń gbọ́ torí tá a bá ṣe léni ìtàn ní lọ́la gbogbo nǹkan tá à ń sọ léni gbogbo anything tí anybody ń ṣe gbogbo fídíò oríṣiríṣi tó ní kálukú ń ṣe ìtàn ní lọ́la so eléyìí sì ẹ̀rí tún ni pé mo sọ tó mo pariwo tó ìgbà ẹ rorí yín dáadáa rorí yín dáadáa ẹ̀dẹ̀ rorí yín dáadáa wà nù òkùnkùn ní ẹ̀wà nù ìṣẹ́ wa ọ̀dẹ̀ sínú òkùnkùn adẹ̀ máa gbá tó jẹ́ tiwa so ń tẹ́ fẹ́ yẹn ẹ máa rí ọwọ́ agbára ìbínú Ọlọ́run yẹn máa rí láìpẹ́ ni ṣé ẹ ti rí ní tí ò bá ṣẹlẹ̀ kápẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ láti bẹ̀rẹ̀ ní ìyájọ́ èní ní ọdún tó kọjá ṣe rí oríṣiríṣi táwọn yẹn náà bá tún gbé dìde wọ́n tẹ oríṣiríṣi náà tẹ̀ náà sọ wọ́n náà ní wọ́n lọ ń háyà àwọn ọ̀dọ́ mo ń kìlọ̀ fẹ́yìn ọ̀dọ́ yìí o mi ń kìlọ̀ fún yín o mi ń kìlọ̀ fún yín gidigidigidi ẹ má jẹ́ kán ba ayé yín jẹ́ o ẹ má jẹ́ kán gba ògo yín dànù o wọ́n náà háyà ọ̀dọ́ ẹ̀yin ọ̀dọ́ sí oh my God kí lorúkọ ṣé vigilante la máa pè wọ́n ni àbí security tí wọ́n gbà tán ní organic yẹn kí lorúkọ yìí orúkọ ẹranko kan ni oh my God ẹ wò tí nǹkan kan ò bá ti register tí ò ṣe pàtàkì mi ò tiẹ̀ ń ríro ní wọ́n náà háyà wọn ṣá ẹjẹ́ ṣì máa sọ́ lọ ná wọ́n náà bá ní wọ́n lọ ń gba ọ̀dọ́ pé kán máa protect àwọn governors kan ọ̀dọ́ ni kó protect yín fún kíni
kí ló dé tẹ́ ní ìdí protection ọ̀dọ́ ọ̀dọ́ ni kó wá fara gbà tẹ́nìtì bá fẹ́ ṣẹ̀yìn ẹ̀yin fẹ́ escape orí ibà ọ̀la ara bí ṣe máa ń rorí báyìí torí ọlọ́run ṣe dáadáa wá rí lérò rẹ̀ ní kankan rere àfi bí demons nìyí òun ni ẹ̀yin náà lẹ tún béèrè fún o pẹ́wọ́ bínú agbára ọlọ́run lẹ fẹ́ ó bá wọlé tì yín báyìí ẹ tún wá ní àwọn ọ̀dọ́ nìkan wá ẹ fẹ́ fi shield yín àwọn ọ̀dọ́ ni kó jẹ́ shield yín má ṣe o ẹ̀yin ọ̀dọ́ yẹ ṣọ́ra oore ti dé o oore ti dé o kẹ́nikẹ́ni kó bá ti yín jẹ́ o ṣé a ti rí nǹkan tó bá máa dalẹ̀ kán máa halẹ̀ gìrìgìrì kán máa because àwọn máa rò pé bóyá ó yé wọn ni o gbogbo everybody ti jọ wà pọ̀ àṣé wọn sí bẹ̀ àwọn náà fẹ́ continue àwọn máa dàrú ni o tí ò bá ti ń ṣàwọn ní gọ́vnà àwọn máa dàrú ni o tí ò bá ti ń ṣàwọn ní kinní kan àwọn máa dàrú ni àwọn máa bàjẹ́ ni o ṣe rí nǹkan tó bá máa ṣe ṣàtìrẹ ẹjẹ àwọ ẹ̀yin o ká lè fọpẹ́ fọ́lọ́run ni o ká lè yin Ọlọ́run ẹjẹ àwọ àárín ọdún kan yìí o ṣàtìrẹ oríṣiríṣi challenges sáré látọ̀dọ̀ wọn ṣẹrí mọ́ ṣe ń háyà àwọn thugs ṣẹrí mọ́ ṣe ń kó àwọn thugs káàkiri wọ́n máa dìbò wọ́n máa support wọn ni wọ́n máa support wọn ni wọ́n máa dìbò ni wọ́n máa ṣe ṣẹ́rí mọ́ ṣe ń ṣe ṣẹ́rí kábíyèsí Ọlọ́run o Ọlọ́run yọ wá o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ní pé yes gbogbo kínní Ọlọ́run òjò ṣẹlẹ̀ aburú Ọlọ́run òjò ṣẹlẹ̀ torí orí Ọlọ́run ètò Ọlọ́run ti jàjà ṣe fún wa òun láti wà till end of time ni tọ́lọ́run ti ṣoore yìí fún wa òun láti wà till end of tó dídí àánú fún wa a láti máa lò àwọn ọmọ kó máa lọ bẹ́ẹ̀ till end of time bó ṣe ní láti rí nìyẹn bó ṣe ní láti rí nìyẹn ṣẹ́rí gbogbo wọn lọ́lọ́run fojú wọn hàn lẹ́yọ kọ̀ọ̀kan ó tún wọn lẹ́yọ kọ̀ọ̀kan ó tún wọn lẹ́yọ kọ̀ọ̀kan ṣẹ́rí ṣáà pé kó tó di pé ẹ̀yà ọjọ́ èní ní ọdún tó kọjá before that àwọn ọ̀dàlẹ̀ àárín IYP gbogbo oríṣiríṣi lọ́lọ́run fojú wọn hàn lọ́lọ́run ṣogbo ìmọ̀ wọn plan ọlọ́run dàrú bàjẹ́ ọlọ́run fi hàn nínú ọdún kan ìṣẹ́ tí láwọn tán ti gbéra sókè ṣẹlẹ àwọn tá à ń rí tẹ́lẹ̀ yẹn àwọn tó ń rán wọn gangan wá dìde nínú ọdún kan yìí àwọn tó ń rán wọn gangan dìde àbẹ́wà rí nǹkan àwọn tó ń rán wọn gangan wọ́n dé àwọn làwọn ọ̀bàyéjẹ́ yẹn o àwọn ọ̀jẹ̀lú oríṣiríṣi àwọn náà wá gbójú síta àwọn tó ń pera wọn ní olówó tọ́lá àwọn ní farm kan àwọn ní kinní kan rigi kan oríṣiríṣi tọ́nà ń ṣèpàdé kípàdé àyẹ̀wò mọ́dẹ̀ tí ń rí kọ́ lọ bí wọ́n lè rí ìgbésí ayé tó ń gbé ní tako ìran pàápàá jùlọ ìran IYP kẹni ó máa ìdùnnú máa wọnú ayé yìí láti ìjọ́ tẹ́ bá ti ń tako báyìí ní ìbànújẹ́ ti dé báyìí bẹ́ẹ̀ ni mo sọ fún gbogbo yín tẹ́ ń pera yín lórúkọ ẹ lọ research ara yín náà ẹ lọ wádìí ara yín ẹ jẹ́ káwọn èèyàn ẹ̀yin tẹ́ bá ráyè wádìí wọn kẹ́ wọnú ayé wọn kẹ́ rí aburú àti ibi tó wà ń bẹ̀ ẹ̀yin ro bí aburú sára lọ àrò pé ẹ̀yin máa ríre ṣe níbo lẹ ti fẹ́ ríre náà ta ló fẹ́ pín fún yín níbo lẹ ti fẹ́ pàdé ẹ̀ ṣẹ́rí gbogbo nǹkan tó ń bá ṣe kápẹ́ àti bẹ̀rẹ̀ immediately ṣẹ́rí pé òun wá ń gbé síta fúnra wọn wọ́n ń dalẹ̀ láàmú àwọn onígbà blueprint yẹn ni o nínú blueprint yẹn tí o sì tíkẹ́tì nínú blueprint yẹn tí o sì free money nínú blueprint yẹn tí o sì junction to junction nínú blueprint ṣẹ́rí pé wọ́n gbádùn unequal opportunities nínú blueprint yẹn tí o sì pé kinní kan làwọn bákan làwọn division of class ṣe rí báyìí ọlọ́run yọ wá o ṣe rí pé oore lọ́lọ́run fi ṣe fún wa oore gidi lọ́lọ́run fi ṣe fún wa láàárín ẹ̀ náà nínú pé ọdún kan tó yẹ ọlọ́run ti ṣèyanu ní tí ò ṣẹlẹ̀ wọ́n wá rò pé àwọn fẹ́ lò wọ́n rò pé àwọn fẹ́ lo ẹ̀sìn láti fi dá nǹkan lẹ̀ lára àwọn iṣẹ́ amúnisìn nìyẹn jẹ̀mọ̀ divide and rule divide and conquer ẹ̀sìn wà nù kan tó máa ń lò tó máa fi ń ba ibì kan jẹ́ àìmọye bí lágbàáyé tó ń fi ẹ̀sìn ba bẹ̀jẹ́ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ bọ̀tọ̀ ọlọ́run ò jẹ́ ẹ ọlọ́run ló rin ilé yìí ta ló fẹ́ mọ ẹni tó ń sìn òun ṣe bọ́ ọlọ́run fúnra ẹni kan ló mọ ẹni tó ń sìn èwo àbọ̀rọ̀ packaging illusion náà ni o packaging illusion yìí ni o àwọn sọ ọlọ́run torí àwọn sọ ọlọ́run wọ́n á dìdàkudà kí ni ti yín ọlọ́run tó dẹ̀dá ó fún ẹ̀dá ní free will
each time nǹkan tó bá wù yín ẹ̀yà nǹkan tó bá wù yín nǹkan tó bá wù yín àṣọ́jà tí ò ní pa ọmọlàkejì lára you have the right to choose mo máa ń sọ dáadáa but tí ò bá pa ọmọlàkejì lára tó bá pa ọmọlàkejì lára ó ti di ọ̀ràn fún ẹnìyẹn ó ti dáràn so why tó jẹ́ pé a rò pé àwọn fẹ́ gbẹ́sìn wa àwọn fẹ́ ṣe irọ́ àti irọ́ bọ̀ láàrin ẹ̀ Ọlọ́run ṣe oore ńlá kan oore ńlá náà ni pé mo ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn mídíà wa mò ń bọ̀ wá sọ̀rọ̀ kan nípa ẹ̀ ṣe rí iṣẹ́ tí IYP media fantastic media team wá ń ṣe Ọlọ́run gbé yọ ẹni kí nìkan náà máa sọ fún yín ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn especially àwọn tí wọ́n ti ṣe dáadáa fún ká má sọ nǹkan míì tẹ́ bá gbọ́rọ̀ lẹ́nu a máa gbọ́ ẹ ṣáàjà ní sùúrù Ọlọ́run máa ṣe Ọlọ́run á bá wa gbé èèyàn dáadáa wá Ọlọ́run á bá oríṣiríṣi àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ipò tán wà yẹn àyè tán wà yẹn Ọlọ́run ló fi wọ́n síbẹ̀ àánú lọ́lọ́run ò kì í ṣèkà o gbogbo oore tó dẹ̀ máa fi ṣe dáadáa ló ṣe kò ṣe bí kò ṣaburú láíláí kò ṣe bí kò ṣaburú láíláí ire ni ẹ̀dá ṣẹ̀dá òun ni gbogbo nǹkan tẹ̀ ń rí yẹn ìyá ni òṣì ni ìṣẹ́ ni gbogbo ẹ̀dá ṣẹ̀dá nìyẹn oore lọ́lọ́run ṣe the other time mo akọ document síta pé díẹ̀ méje péré nínú resources IYP òun la sọ síta yẹn ẹyọ kan náà dẹ̀ nílùú mi fi ń gbérí la fi sọ pé Middle East pé ṣe bẹ́ẹ̀ rí oil and gas nìkan náà fi ń gbérí ń bẹ̀ ẹ wá wá dúró oore tọ́lọ̀ ń ṣe fún IYP so kí ló dé so kẹ́ ẹ lè mọ̀ pé ẹ̀dá ṣẹ̀dá ìka gbọ́ngbọ́ngbọ́n làwọn ará bíi dímọ̀ sí wọ́n ń jíṣẹ́ fáwọn lórí burúkú ni kí nǹkan táwọn yẹn tí wọ́n plan sílẹ̀ kan ṣe kó lè máa lọ títí káwọn máa kórè ẹ̀ ṣé kò rí bẹ́ẹ̀ ni ọmọ onílẹ̀ kò lè lọ sí school wọn ò rówó lọ school ní ẹ̀yìn àjèjì amúnisìn wá wọ inú ìlú ọmọ onílẹ̀ ẹlẹ́ẹ̀kọ́ school kan máa san 44 million naira ní dédé ìgbà tí ẹnikẹ́ni ò lówó tó máa san kí ni ọmọ lọ́lẹ̀wé tẹ́tìrí abẹ́ẹ̀rí àwọn tó dẹ̀ ń jíṣẹ́ orí burúkú yìí fún wọn wọ́n ń jíṣẹ́ fún wọn wọ́n á wá mú nínú wọn again wọ́n á sọ fún wọn pé ẹ mọ́ ọmọ yín wá síbẹ̀ o ẹ jẹ́ káwọn ọmọ yín náà wá síbẹ̀ àwọn náà lọ kán lè máa sọ pé ẹ wọ́n mọ́ ọmọ lọ sí school 44 million àwọn tẹ̀dẹ̀ ní ẹ̀ ń ṣe gọ́ọ̀mẹ̀ntì lórí wọn ò lè rán ọmọ lọ school kò sówó wọn ò rówó jẹun ẹ̀rí pa ayé yín bàjẹ́ gan ẹ wora yín wò ẹ wo mìíràn kẹ wora yín ẹ ronú ara yín ẹ bọ́ sínú ara yín kẹ wo iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ demons tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ rò pé máa mú jẹ àlàyé táyé máa fi parẹ́ kò lè ṣẹlẹ̀ ẹ lè mú jẹ o ẹ lè mú jẹ ṣẹ́rí nǹkan tí mo sọ nìyẹn ṣẹ́rí nínú ọdún kan yìí Ọlọ́run ti wá ṣe ìyanu àwọn èèyàn ti lajú pàápàá jùlọ IYP mi ò sọ bò mi ò ṣẹ́rí IYP ọdẹ ẹwà tẹ bá ń gbọ́ ìròyìn tẹ bá ń wo fídíò ẹ̀ ṣe gbẹ́ rí i pé yes wọ́n ti lajú wọ́n ti mọ̀ pé ẹ̀yin ara bí ẹ̀ ń dájú àwọn ni ẹ ṣe kà fáwọn ni ẹ mọ̀ọ́mọ̀ ni ẹ ṣe nísìnyí ó ti yé wọn. ṣé ohun tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán máa ń sọ kìíní kan àwọn ẹlẹ́sìn yẹn tán brainwash wọn ṣẹ́rí ṣe brainwashing láti ọ̀dọ̀ amúnisìn ṣẹ́rí bó tún ṣe dọ́dọ̀ àwọn tán ń pera wọn ní ẹlẹ́sìn ṣẹ́rí wọn tán brainwash aráàlú tán ń ṣiṣẹ́ fáwọn amúnisìn wọ̀nyí àwọn amúnilẹ́rú wọ̀nyí tó yẹ kó jẹ́ pé àwọn tó tún ṣe ẹ̀sìn wọ́n tún gbá bọ́dé faraàlú ní the brainwashing ọ̀tọ̀ tún nìyẹn bọ̀tún tó ṣẹlẹ̀ ní pé Ọlọ́run ti ṣẹ́gun gbogbo brainwashing àwọn tó ń ṣẹ̀sìn wọ̀nyí àwọn aráàlú ti mọ̀ wọ́n ti gbọ́n báyìí pé irọ́ lẹ pa àṣẹ ẹ̀yin gangan nìkà tí mo fi kí tí mo sọ pé mò ń kí ẹ̀yin media team wa nìyẹn iṣẹ́ tẹ́ ṣe nìyẹn o lára result iṣẹ́ tẹ̀ ṣe tọ́lọ́run ṣe ìyanu tó san yín lẹ́sàn-án rèé pé iṣẹ́ yín ò ṣe lásán ṣe ti rí pé ó ti yé gbogbo everybody nsìn ó yé everybody gidi ó yé everybody àwọn media team wa kan tiẹ̀ wà tí mo fẹ́ kí specially náà àwọn tó ń distribute information wọ́n ṣe iṣẹ́ káì Ọlọ́run wò Ọlọ́run dídì gbé wọn dìde ni bí mo ṣe sọ tẹ́lẹ̀ Ọlọ́run ló máa gbàdúrà fún yín wọ́n ṣe ṣége iṣẹ́ nídìí pé wọ́n distribute information àwọn ọ̀dákẹ́ distribution yẹn àwọn ọ̀dákẹ́ everywhere information lọ nípa ìgbésẹ̀ àti gbogbo ohun tí IYP tá à ń ṣe torí pé a sọ pé àjagun
ọ̀nà peace tá a fẹ́ gbà yẹn in fact wọ́n ń ṣiṣẹ́ lé lórí everywhere náà ti mọ ọ̀nà peace wa wọ́n mọ logo wa peace ni kò sí wàhálà gbogbo àgbáyé ló mọ̀ ṣẹ́tìrí àwọn òjèlú tẹ́ pé desperation owó táwọn náà o nígbà táwọn rí contest o àwọn ò tí ì rówó yẹn ṣe ti gbọ́rọ̀ burúkú lẹ́nu wọn ṣe ń gbọ́ aráàlú dẹ̀ ń jìyà ọ̀lọ́kílẹ̀ aráàlú ti mọ́ o ẹ lè tàn wọ́n mọ́ láyé táyé máa fi parẹ́ ojú wọn ti là gbogbo scale ti jábọ́ lójú wọn ṣe bọ́lọ̀ ló yọ wá kó onógun tó fá sínú mọ́lẹ̀ wọ́n ti ríran nù mọ́lẹ̀ everybody wà sí i oníkàkù ti ríran rí gbogbo yín dáadáa ẹ̀yin demons ẹ fi awo èèyàn bóra ẹ ti jóná ẹ̀yin náà ọ̀run ti jó gbogbo yín pa ẹ rí ibi dúró sí ẹ rí ibi wà ṣe rí gbogbo ń tọ́nà fi yọ wá ṣe wá rí sí pé yìí nísìn tó ju anybody ti là ń sìn nígbà tó oníkàkù bá bẹ̀rẹ̀ sí gba orí yìí sí oníkàkù àwárí gidi gangan báwọn ará bí ìṣe jẹ́ demons torí bàtí oníkàkù bá bẹ̀rẹ̀ sí gba orí yẹn tó oníkàkù bẹ̀rẹ̀ sí gba orí yẹn oníkàkù á máa ní ṣé pé orí yẹn ṣe ó possible ṣá ṣé pé ọlọ́run lè ṣe ìyanu tó tó yìí ṣé pé wọ́n á fìyà já wọn látijọ́ wọ́n mọ̀ọ́mọ̀ fìyà já wọn ni wọ́n mọ̀ọ́mọ̀ dájú àwọn ni ló bá tán á wáyé wọn ṣàmọ̀ kó yàtọ̀ sí pé brainwashing tó ń ṣe tẹ́lẹ̀ pé ẹ ṣe àjẹ́ máa gbàdúrà ọlọ́run á gbọ́ ọlọ́run á kó sùn ọ̀nà ọlọ́run ṣẹ́rí kò ti yàtọ̀ tó bá jẹ́ pé ọwọ́ yẹn làwọn èèyàn ṣì wà tóore yẹn bá dé kò ní yé wọn tó bẹ̀ wọ́n máa ní àdúrà táwọn náà dẹ́ gbà yẹn ni o wọ́n ṣẹ́rí pé wọ́n máa misinterpret kò ní yé wọn but eléyìí wọ́n ti kọ́kọ́ rí lákọ̀ọ́kọ́ náà ṣé pé dájú àwọn ni yéé àṣekàlẹ̀ ṣe àṣekàlẹ̀ ṣe ẹ dájú àwọn ni ṣó ti yé yín sìn ṣé a ti rí ṣé a rí yàtọ̀ ṣó yé yín nǹkan tí mo sọ ká pé inú illusion náà wà tẹ́lẹ̀ brainwashing tó fún wọn yẹn náà wà kóre yẹn wá dé ká kó ti dé nínú láti àyẹ̀ tí àwọn akọ̀ máa enjoy ẹ̀ wá máa ní àdúrà yẹn dẹ̀ ní o pásítọ̀ àwọn sọ pé o àfáà àwọn sọ pé màlíìmù àwọn sọ pé kí àpọ̀ náà máa sọ ẹbọ ọkùnrin ètùtù kan táwọn ṣe lọ́dọ̀ àwọn traditionalist ló ṣẹlẹ̀ pọ̀tẹ́lẹ̀ ìsán kọ́kọ́ ti rí gbàrà mọ́ pé àìmọye ọdún ìyàyà àṣẹ ń jíṣẹ́ fáwọn olórí burúkú ni àṣẹ mọ̀ọ́mọ̀ fìyà jà wọn ni ẹjẹ sọ nǹkan tẹ́ ṣe lóore rí àwọn ọba làwọn sì ń sọ tó jọba ìjẹ́ làwọn sì ń sọ pé wọ́n ṣoore rí fún ìran IYP ẹ̀yin wèrè táwọn tún pè ní ọ̀jẹ̀lú yìí ẹ̀yin náà tún kún wọn wọ́n ti wá rí tọ́sìn nísìn tó lọ Ọlọ́run ti wá dé wọ́n wá lè compare because wọ́n ti rí clearly pé àṣeyọrí burúkú lára bíbá wọ́n ti rí ṣẹ́rí pé Ọlọ́run ṣoore fún wa so what they meant for evil ni o ṣẹ́rí pé gbogbo ẹ̀ lọ́lọ́run ti ṣe dáadáa ẹ ti ríṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀ kò sí wàhálà o Ọlọ́run ti ṣe ìyanu fún wa wọ́n kọ́ wa tún gbógun blueprint kí lẹ fẹ́ ṣe lórí blueprint ẹ lè ṣe ọkàn èèyàn kan ló kọ èmi kọ́ mo kọ́ Ọlọ́run ni ó kọjá tí èèyàn kan máa kọ̀ mo sọ fún yín pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe nǹkan tí kábíyèsí o ṣèbẹ́ yìí náà ń gbọ́ díẹ̀díẹ̀ tá à ń sọ àwọn olórí ìlú káàkiri tó ń lò àdẹ̀tí ẹ̀ tí jùlẹ̀ gidi àti ìgbé gidi lẹ̀ akànṣe ń sọ fẹ́rẹ́fẹ́ ni so a lè imagine tá a bá bẹ̀rẹ̀ sí ń ṣe gangan fúlì pẹ̀lú ìlànà tọ́lọ́ ń gbé kalẹ̀ lórí blueprint wa divine blueprint tó fà IYP ọ̀dẹ́ àwà so kí lè rò pé fẹ́ ṣe sí tọ́lọ́ ń kọ tọ́lọ́ ń ṣe àkóso nǹkan tẹ́ lè ṣe wọ́n tún gbógun tìyẹn o so gbogbo wọn fojú hàn gbogbo oríṣiríṣi àwọn nǹkan tí ò bá ti cause problem tẹ́ pé ọwọ́ báyìí sìn oríṣiríṣi rádaràda rọ́dọ̀rọ̀dọ̀ náà máa jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì DIY ọba máa ṣe ẹjẹ́ ilé ẹjẹ́ yẹn ìjà ilé ìjà yẹn Ọlọ́run ò jẹ́ ṣe rí pé peace yẹn lọ́lọ́run lò peacefully ó dẹ̀ pieces gbogbo wọn Ọlọ́run pieces gbogbo wọn peacefully ṣátìrí ṣe rí pé Ọlọ́run ló ń bá wa rìn Ọlọ́run ṣe ìyanu so olú ọjọ́ èyí ní ìsìn ṣe rí pé ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run páànù ẹ̀dọ́ títí láéláé nínú ayé wa kó ṣoore tó pọ̀ fún wa ṣe ti rí báyìí Ọlọ́run ṣe dáadáa fún wa kò sí wàhálà kò sí dààmú orí Ọlọ́run ṣe fún wa ó dẹ̀ di dandan tí mo sọ nìyẹn ní gbogbo ìgbà nǹkan méjì ṣe pàtàkì tí máa béèrè lọ́wọ́ IYP ọ̀dẹ̀ àwa méjì ó ṣe pàtàkì àkọ́kọ́ ní pé a gbọ́dọ̀ gbàgbé láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run káì nítorí tọ́lọ́run ṣe fún wa yóò kọjá bẹ́ẹ̀ o ẹjọ́ sáwọn bàbá wa mọ̀ ní àbáwọn bàbá bàbí ta ló mọ̀ nu wọn ní àwọn tán tiẹ̀ jẹ́ gidi gangan ta ló mọ̀ kò sí pé
pé wọ́n fira wọn sínú òkùnkùn pé wọ́n yí kádàrá ara wọn padà sáburú pé oko ẹrú rẹ́bọdì wà kò sẹ́ni tó mọ̀ ọlọ́run wá ṣe adúró oore yìí àti bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó sọ náà ẹ jẹ́ agbọ́ nǹkan tí Macaulay sọ ládùn tó lòun rí ṣé bẹ́ẹ̀ rántí tó lòun rí tán ṣe lè imagine kò lè sọ tán ni o ẹ wo bó ṣe ṣe àpèjúwe tán èyí tó lè sọ nìyẹn kò lè sọ tán torí ohun tó sọ yẹn ó kọjá nítorí ó rí ọlá ó rí ọrọ̀ ó rí wà dáadáa ó rí oríṣiríṣi gbogbo nǹkan tó dá lórí tó júwe ẹ wá gbọ́n tó ní káwọn fi yí padà sáburú ṣe wá rí ètò òun náà tún sọ síta pé káwọn replace lè kàn kékeré nínú aburú tán ṣe nìyẹn o ní tán ṣe ó kọjá tẹnu lè sọ kékeré nìyẹn o ṣàtúntì rí ọlọ́run wá dé láti ṣoore tó pọ̀ tó yìí fún wa àwa láàánú dúpẹ́ a máa dúpẹ́ o títí láéláé la máa dúpẹ́ títí láéláé a máa dúpẹ́ ni ìyẹn jẹ́ ohun àkọ́kọ́ tí mò ń béèrè lọ IYP ọ̀dẹ́ IY ẹ̀ẹ̀kejì ni pé gbogbo IYP ọ̀dẹ́ à ń láti defend the blueprint yìí o divine blueprint wa láti defend ẹ̀ tó ń láti máa lọ láti ìrandíran títí the end of time kò gbọ́dọ̀ sí break mọ́ nínú oore ọlọ́run ayé wa kò gbọ́dọ̀ sí break mọ́ kò gbọ́dọ̀ jálulẹ̀ mọ́ kò gbọ́dọ̀ wò mọ́ láyéláyé gbogbo ọ̀nà pátá la máa fi defend ẹ̀ la máa protect ẹ̀ ẹ̀hún kó wọn ẹnikẹ́ni ò gbọ́dọ̀ tiẹ̀ dàrú kò gbọ́dọ̀ bàjẹ́ kò gbọ́dọ̀ yẹ láyé nǹkan méjì ó ti di dandan ọlọ́run dẹ̀ ti ṣèyanu fún wa kò ní nira fún wa ṣé gbogbo bó ṣe ń bá wa ṣe ìrọ̀rùn ni kò ní nira fún wa rárá láíláí a dẹ̀ máa defend blueprint tó dẹ̀ máa oore yẹn ó máa lọ láti ìrandíran ní tó ṣẹlẹ̀ yóò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ láíláí àdúró ìyá yìí táwọn èèyàn ń jẹra wọn tó ń ṣára wọn tó ń pera wọn tó ń wà ní group tó ń fẹ́nu ara wọn máa sọ pé ẹ̀hún lòun ní pààtì yẹn tí èèyàn àbẹ ẹni kẹ́ bù fún òun lòun ní àṣàjàjà kò tiẹ̀ ṣe sọ kò ṣe sọ ní ìtẹ́lómi ń ṣe nítorí ó fẹ́ rí owó ìmí ìkókàn fi jẹun ní o kò ṣe sọ ṣẹ́rí gbogbo aburú yẹn kò tún gbọ́dọ̀ padà mọ́ láyé ló ṣe di dandan oore ìtọ́lọ́run ṣe a máa defend ẹ̀ oníkàkùn máa defend ẹ̀ ká máa gbélé ìran tó ń túnbọ̀ lọ́wọ́ àwọn yẹn náà tún defend ẹ̀ wọ́n á gbélé bó ṣe máa wà ní until end of time òkè ó gbá fi sọ́kàn láṣẹ tọ́lọ́run fi ń jẹ́ èmi ni kò yí padà agbára ẹ̀jẹ̀ Jésù kò yí padà ó ti wá sí ìmúṣẹ o. ẹ má ṣe mí gbọ́ ọ àdúrà ń gbà àdúrà nìkan dẹ̀ ló ń ṣe ogun kan tá à ń ṣe kan tí mò ń sọ ni pé Ọlọ́run ṣe oore exceedingly abundantly fún IYP tí ò náwó ìyà kankan sí IYP láti àìmọye ọdún ni o oore lọ́lọ́run ṣe èyí tó jẹ́ ìyà ṣé oore kọ́ ní ìgbà yẹn tó tẹ̀ jẹ́ pé àwọn ọ̀bàyéjẹ́ yẹn wọ́n ń ṣe bó ṣe wọ́n pẹ̀lú ẹ̀ náà olóhùn rólé òun rà tọrọ jẹ ní olórí burúkú ayékádàrá padà síbi yẹn Macaulay so ẹ máa tí wàá sọ ẹ wá dúró re yẹn àṣẹ bẹ́ẹ̀ gbọ́n bọ́n ṣe ń júwe ìran Yorùbá ládùú oore tọ́lọ̀ ń ṣe fún wa ṣé irú ìran yẹn náà wá sọ pé ọmọ tó ń jẹran ẹlẹ́ran tó wá ń jẹ gungun àbá aláṣọ tó ń wà àkísà àbí ẹni wà náà látọ wá wọnú ẹrẹ̀ ìrà ṣé ìran yẹn ni Ọlọ́run ṣoore fún wa tipẹ́tipẹ́ ló ti ṣe àwọn ìkà yìí ni àwọn amúnisìn àwọn ọ̀bàyéjẹ́ yìí ni àwọn ọ̀dàlẹ̀ yìí ni ṣé àwọn ọ̀bàyéjẹ́ yìí kọ́ ló jẹ́ the highest number àwọn èèyàn tán tà lẹ́rú ọ̀dọ̀ ìran Yorùbá ni kí náà ṣe lóore fẹ́nikẹ́ni ẹ wo àwọn ìtàn tún pera wọn ní ọ̀jẹ̀lú yìí náà kí náà ṣe lóore fẹ́nikẹ́ni tó fi di pé bó ṣe dà yẹn wọ́n ti ẹ̀ ròyìn kò tí ẹ má jágbẹ́nu lọ sí yẹn Ọlọ́run ti ṣèyanu God of new beginning ló ti bẹ̀rẹ̀ tuntun fún wa sọ Ọlọ́run gbọ́ àdúrà pẹ̀lú pé òun ti ṣoore fún wa tán àwọn ọ̀ka ẹ̀ tún dìde láti ṣàbùrú Ọlọ́run tún padà dìde nínú àánú ẹ̀ fún IYP kẹ́ bá mọ̀ pé ó ń gbọ́ àdúrà Ọlọ́run gbọ́ gidi táwọn bàbá ńlá wa ó gbọ́ tí àwa táwa ń bẹ̀rẹ̀ sí ó gbọ́
táwọn tó tún máa wá tán tí ń gbẹ ibẹ̀ látọ̀run wá ó tún gbọ́ ló ṣe wá o ló ń yọ wá pé kọ́ má wipe out o kọ́ má pààrọ̀ wa run o ló tún ti dìde àánú yìí o ìwọ̀n ìgbà tó ń ṣe brainwashing tó ń tàn àwọn èèyàn kọ́ lè máa wà nínú oko ẹrú wọn náà máa ṣe àbí báwo lẹ ṣe fẹ́ ṣàlàyé ná ẹ wo àwọn ọmọ ìjọ ẹ wo adúrú ìyà tó ń ja ìmọye ìjọ ẹ wo gbogbo àwọn ìjọ wọn tán kóra wọn jọ náà àti muslim àti christian ẹ wo báwọn èèyàn ṣe ń jìyà ẹ̀ẹ́dẹ̀ rí orí iṣẹ́ ẹ̀dẹ̀ private jet tàbí kí wọ́n máa ń sọ pé ẹ̀ ń wà káàkiri ní not the nation not the country yẹn mi ì ṣe fẹ́ mẹ́nu bà ẹ́ sìn kò yẹn sọ̀rọ̀ ọlọ́run ti ṣẹ́gun everybody yẹn kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ so kí ló dé àdúrà ń gbà ọlọ́run ṣe ìyanu àdúrà ń gbà gidi ọpẹ́lọpẹ́ àdúrà so kì í ṣe pé bóyá ọgbà tán wọ́n brainwash ọ̀tọ̀ ní brainwashing nípa ẹ̀sìn láti máa brainwash pẹ̀lú ẹ̀sìn brainwash bó ṣe ń fi àwọn ọ̀bà yìí jẹ́ brainwash náà nìyẹn o bó ṣe ń fi àwọn ìjẹ̀lú brainwash náà nìyẹn tán wá kó ẹrù sí fear sínú aráàlú tẹ́wọ́ tán bá ti rí ọ̀jẹ̀lú kan wọ́n ti máa gbọ̀n gìgìgìgì ẹjọ́ ta ni ó ń ṣe gọ́ọ̀mẹ̀ntì ta ni gọ́ọ̀mẹ̀ntì gan tán bá ti rí kankan wọ́n máa gbọ̀n ni gọ́ọ̀nà wọn sẹ́nẹ́tà wọn chairman àbí orúkọ oríṣiríṣi tán máa ń pè wọ́n wọ́n máa gbọ̀ngbọ̀n játijàti káàkiri ṣé bó ṣe akórí nìyẹn brainwash yẹn ọ̀tọ̀ ni o bó ṣe brainwash wọn nìyẹn o bó ṣe brainwash fáwọn ọba náà nìyẹn o tó ọ̀yàn ọba yé jẹ́ yìí o nǹkan tó bá sọ̀rọ̀ bó ṣe brainwash fún ni the same thing fáwọn òṣèlú náà sọ wọ́n dẹ̀rù fáráàlú the same thing fáwọn tó ń ṣe ẹ̀sìn pé káwọn yẹn máa tan àwọn èèyàn kọ́ máa tàn wọ́n ṣáàjà máa gbàdúrà ìyà yẹn ọlọ́run á mú kúrò ọlọ́run ò fìyà jẹ anybody náà bí irú játijàti ìwàásù nìyẹn neither the church or the mosque kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run fìyà jẹ ẹnikẹ́ni ṣóore tọ́lọ́run ṣe yóò pọ̀ tó ní tó tún ṣẹ́kù tó kárí everybody tó ṣẹ́kù játijàti mo máa ń sọ fún àwọn èèyàn nígbà tí mo ṣe campaign pé ibi tọ́lọ́run ṣoore dé fún ilẹ̀ Yorùbá in fact gbogbo ibi tó ń pè ní not a nation yẹn ni o kò síbi tí ìyà wà ń bẹ o tẹ́ bá mọ ibi tán burú dé o tẹ́ bá mọ ibi tán ṣèkàdé o ká bá ní àti ẹ̀wà ṣiṣẹ́ wípé ń ta ní káwọn kan máa bá wa sọ dowó pé kán máa kó wá fún wa till end of time ìyàwó màá ní jẹ́ wá kán máa náwó ni but àwọn ò fẹ́ yẹn àwọn ò fá ìran ọ̀lẹ à ń ṣe ọ̀lẹ láíláí iṣẹ́ ọwọ́ wa yẹn ló dá wa lójú òun là ń jẹ òun ni Ọlọ́run ṣe ìyanu fún wa nípasẹ̀ blueprint ẹ̀yin kan wá ní idea against the blueprint ṣé bẹ́ẹ̀ rí gbogbo challenges ta rí ní ọdún kan yìí àwọn oríṣiríṣi tó ń kóra wọn jọ àwọn fọ́ọ̀mù ẹgbẹ́ àwọn ṣe wọ́n tún padà sẹ́yìn kábíyèsí wọ́n tún padà sẹ́yìn ní tán fi bẹ̀rẹ̀ ìpínlẹ̀ pẹ̀lú wọn láwọn tó tàn wọ́n jẹ́ àwọn dúdú overrated gbogbo wọn ṣẹ́rí wọ́n tún padà wọ́n ṣàǹgbá reverse ní kí ló dé tí ò bá yẹ yín ẹ farabalẹ̀ ẹbẹ̀ lọ́hùn kójó yẹ yín kí ló dé tẹ wà ní káàmpù kódákódá ó bàjẹ́ búyàn kan ni o wọ́n máa bẹ̀yàn kan jẹ́ ni o wọ́n máa ṣe kí ló jẹ́ káàmpù orí burúkú lẹ wà kí ló jẹ́ pé sáìdì orí burúkú sáìdì wéré dákọ́ra yín sí kí ló dé ládùn nǹkan burúkú támúnisìn tó ti pín sínú ayé yín tọ́lọ́run wá lòun dé fòde tẹ́lẹ̀ fún oore yẹn ẹ dẹ̀ sì ń ṣe orí burúkú yẹn ẹ wo adúrú ẹ wo oríṣiríṣiríṣi kóra ọjọ́ bí kóra ọjọ́ náà lórí òfò àti òfò ní àwọn tó dánwò ọjọ́ kìíní wọ́n parun ni bẹ́ẹ̀ ni ẹ lọ́ka kò yí padà ọ̀rọ̀ náà ni àwọn tó tún ṣìṣe ní recent náà wọ́n parun náà ni so àwọn eléyìí tẹ̀ ń ṣe lọ́wọ́ yìí ẹ ti mọ̀ dájọ́ yìí náà kò ní fúnra yín lẹ sọ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn ẹ máa parun lójijì gbogbo yín pátá kò sí ní tẹ́lẹ̀ ṣe òfò àtòfò ni ẹni lẹ ṣe o òfò àtòfò lẹ jẹ́ o kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe Ọlọ́run ti ju gbogbo yín lọ oríṣiríṣi kò ní ìdí kí n tẹ̀ sọ̀rọ̀ jù lórí gbogbo àwọn nǹkan yìí gbogbo ẹ̀ ní IYP ọ̀dà gbogbo ẹ̀ lẹ rí gbogbo ẹ̀ lẹ ń gbọ́ gbogbo ẹ̀ lẹ mọ̀ gbogbo ẹ̀ lẹ rí ṣùgbọ́n ètò tiẹ̀ wá jẹ́ lóòótọ́ wọ́n máa dàbẹ́ ní pé nǹkan tí ò dá ó tún dá torí what the meant for evil ni ṣẹ́rí tí ẹ̀mí bá wà tí hope wà kékeré lè tó kù ṣẹ́rí kó má sí hope yẹn ló burú jù tó tí ò bá sí hope hopelessness kò dá o ó burú gidi
ó burú gidi dímọ̀ burúkú ni ṣùgbọ́n tí ọlọ́run bá ti ń ṣàánú fún yàn téèyàn ń bẹ ọlọ́run tó ní ìgbàgbọ́ tó dúró tọ́lọ́run dẹ̀ fi hàn ẹ́ pé ìgbàdúrà ẹ lélẹ́yìí òun ti ṣoore fún wa orílẹ̀-èdè tóun ti ṣe látètè kọ́ ṣe fún wa nílé yìí òun rèé orílẹ̀-èdè yìí ni possession yìí ni ẹ take over possession yìí ní ọ̀nà tóun fi lélẹ̀ fún yín ó ti tán ó ti ṣoore fún wa ká máa dúpẹ́ ká máa yọ̀ ni àdúrà wa ti gbà àdúrà àwọn bàbá wa ti gbà àdúrà àwọn ìyá wa ti gbà so ká máa dúpẹ́ ká máa yọ̀ ọlọ́run ti ṣoore fún wa so kò tiẹ̀ need kí n rojọ́ púpọ̀ lé lórí ṣé bí ẹ gbogbo ẹlẹ́mọ̀ náà kò sí ètò ẹ̀mọ́ bẹ́ẹ̀ gbogbo ẹlẹ́rí gbogbo ẹlẹ́mọ̀ so lára àwọn nǹkan tó da jàre jẹ́ kó ní káàkù máa palẹ̀ mọ́lẹ̀ ìyanu ti ṣe ìṣẹ́dún kan ti kọjá mo máa tó máa yé wọn túmọ̀ ẹ máa tó máa yé wọn dáadáa ẹ jẹ́ àwọn àwòrán nítorí bá béèrè náà máa rí o àwa fẹ́ dáadáa fún wọn so nítorí bá ní ó ti àwọn ò fẹ́ dáadáa fúnra wọn ṣe wọn pé a lè fẹ́ràn ọmọlàkejì wa jura wa lọ àkóso ní ta lè ṣe sí yẹn bó bá ní nǹkan burúkú lòun fẹ́ kó dá mú burúkú ẹ̀ dání ọlọ́run ní jẹ́ káàrí burúkú láéláé so ṣẹ́túrí lára àǹfààní tẹ́ pé ká máa palẹ̀ mọ́lẹ̀ fún tẹ́ bá gbọ́ vn mi mọ̀gbà náà ṣàbọ̀ ẹ lọ wa tẹ́ pé mo tò lóríṣiríṣi tẹ́ pé àti ẹ̀kú tí ẹ̀ súnmọ́ ẹni tó rí tọ́lọ́run ṣe fún wa o kò súnmọ́ o ní oríṣiríṣi lóríṣiríṣi one by one ẹ lọ wá vn ẹ gbọ́ mo ti sọ bí ẹ̀mí ìlú kan náà lóṣìṣì benefit mo ti sọ léraléra bí ẹ̀mejì bẹ́ẹ̀ mẹ́ta recently ẹ lọ gbọ́ ẹ lọ wá kẹ́gbọ́ lára àwọn tí mo fẹ́ yọ jáde òun ni ti àwọn tí wọ́n withdraw ọmọ níléèwé from statistics tí mò ń rí ó dàbẹ̀ ni pé àwọn ọmọ ọwọ́ ń sìn àwọn ọmọ tó ṣẹ̀ ń bí àwọn ọmọ ọwọ́ àwọn ọmọ tó ṣẹ̀ kéékèèké ó dẹ̀ ń pa àwọn náà máa jẹ àǹfààní yẹn jù ní ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ àbí free education ó dẹ̀ ń pa àwọn tó máa jẹ àǹfààní jù sínsìn nìyẹn torí ó dà ní pé majority òbí tó já YP ẹ máa san owó tẹ́ ẹ̀ withdraw ọmọ níléèwé right yín ni kò sí excuse mi ò ní gbẹ́ ní excuse rẹ o so ẹ gbàgbé ẹ máa sanwó so ṣe ni mo dẹ̀ ti sọ fún àìmọye ìgbà máa ràn ẹ́ like a business ni so owó kan lẹ tún ti generate fún wa nìyẹn revenue kan lẹ tún ti generate fún wa nìyẹn but a máa fi hàn yín iye tí ẹ san nǹkan tá a dẹ̀ máa fowó yẹn ṣe accountability and transparency nìyẹn a máa fi hàn yín so ẹ ní idea owó tẹ̀ ń san fún àwọn amúnisìn inú ilé ẹ ní idea tó yẹ pé kò sóore nínú ẹ̀kọ́ tọ́nà ń kọ́ yín kàkà yín òfò àtòfò wọn túnbọ̀ ń ṣàkóbá ni so ìtọ́lọ̀ wọn á ṣe ti wá ẹ dáadáa ó dàbẹ̀ ni pé a máa rówó ṣe lọ́dọ̀ yín gan ẹ kọ́ntínú ẹ dúró fọmọ ilé ẹ fi wọ́n lẹ̀ níbi tẹ́ fi wọ́n sí ilé ìwé tẹ́ fi wọ́n sí ẹ máa sanwó nì àjẹpọ̀ àwọn ò sí nínú àwọn set tó máa jẹ àǹfààní kò ń ṣe problem àǹfààní ọ̀fẹ́ wọ́n sì máa jẹ àǹfààní kò kàn ń ṣọ̀fẹ́ ni ẹ̀yin òbí lẹ́ máa san so kò sí excuse nínú yẹn máa san o kò lè sí pé mi ò ní kíni ò lówó kíni anyway ṣé bá mọ gbogbo ṣe ń lọ iṣẹ́ tó ń ṣe ni contract tó ń ṣe gbogbo ẹ̀ so kò sí bó ṣe lè sọ pé ò lówó tó máa san fọ́ọ̀mù ẹ̀ náà a máa gbà pàtẹ́ pé choice tó mú ni a máa gbà o in fact àwọn kan ní ẹni tó súnmọ́ mi gan sọ fún mi pé àwọn tó bá wá láti lóyìnbó a mọ̀ pé àwọn yẹn sí lọ́ndà yọmọkó léwu sọ ọ̀fẹ́ ní automatic but mo wá ń wò yí pé ṣé àwọn kan máa wá ní tọ́lá lè máa ní àṣọ òyìnbó tọ́láwò òṣò òyìnbó ọlọ́run níjà ara burú o àrógun àpadà sí burúkú o Yorùbá ní complete látòrí désàlẹ̀ Yorùbá ní tó bá fẹ́ sọ èdè lédè ẹ máa lọ sí language school ẹyọkan dẹ̀ ni ẹyọkan péré ẹnikẹ́ni ò tó bẹ́ẹ̀ láti dá language school sílẹ̀ ní DIY gọ́ọ̀mẹ̀ntì DIY nìkan ló lè dá language school sílẹ̀ ẹyọkan gbogbo ń ta máa operate láyé nínú DIY Yorùbá nìkan ni so bóyá àwọn alákọ̀wé tọ́mọ wà ní ìlú ìwọ́n lè ní àwọn onímọ̀mọ́ wa o kọ́ máa lọ kọ́ wọn Yorùbá o bọ̀tẹ́ tó bá ní òun nífẹ̀ẹ́ láti máa kò bá yín wí o free education ó wà ẹ̀yin get benefit ẹ̀ ń ti
ẹni tó bá ní confidence tó mọ̀ pé orí ilé ọlọ́run ló ṣe òun mú ọmọ wa kò bá yín wí ẹ̀ ṣáà make sure pé wọ́n gbọ́ yorùbá torí yorùbá náà máa fi ṣe ẹ̀kọ́ o kẹ́nu káàkù máa lọ́kọ̀ mo máa ń sọ o kì í ṣe pé oore kan tó yẹ kó tẹ̀ lọ́wọ́ kan wá ní yẹn kí ló dé tí ò tẹ̀ lọ́wọ́ kó ní ẹni torí ò gbọ́ yorùbá ni ó yẹ kó lè sọ yẹn lẹ́nu ṣá ṣó ṣe gbọ́ létí mi ò gbọ́ yorùbá ni wọ́n ṣe lè fún mi nípò yẹn mi ò gbọ́ yorùbá náà ṣe lè fún mi láǹfààní yẹn ẹ má jò ṣẹlẹ̀ o IYP ọdẹ àwọn ẹ má jò ṣẹlẹ̀ o orí wa ti tẹ̀ wá lọ́wọ́ kí gbogbo orí wa kó tẹ̀ wá lọ́wọ́ ni o ẹ má jà sọ̀rọ̀ wa nù ọlọ́run ní jà sọ̀rọ̀ wa nù kó ní kálukú lọ́kọ̀ so lára àwọn benefit tí ó máa wá sáyé lóríṣiríṣi tó ọlọ́run ti tò rẹpẹtẹ mo ní kí n tún sọ ti free education ni o so kó má dìgbà àwọn fún o ẹ̀yin lẹ fẹ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ something like that free education ẹ̀yin lẹ choose ẹ̀kọ́ ẹ̀fẹ́ o ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké yẹn wọ́n á gbà yẹn tó ràn kúkú ti bẹ̀rẹ̀ iléèwé anyway so straight náà máa bọ́ sí ẹ̀kọ́ ti DIY but àwọn tó ti wá ń sìn tẹ́ ń rán wọn lọ tẹ́ ń kó wọn lọ sí iléèwé àwọn ọ̀daràn yìí iléèwé àwọn demons yìí kò sí wàhálà ẹ bá sanwó fún ẹ máa san tiwa náà nìyẹn easy ni o ṣebí ẹ ń struggle láti san bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé inú ìrọ̀rùn lẹ ti máa san ilé yìí náà ẹ máa sanwó fún wa kò yẹn ò lè mo máa sọ mo tún máa tún sọ kò yí padà bó ṣe wà nìyẹn so lẹ́yìn náà mo fẹ́ bẹ́nu bà ọ̀rọ̀ àwọn tó ń ní kí lẹ̀ ń pè tó ń pera wọn pé òṣèlú tẹ́ bá rí lè òṣèlú ni honourable ni eléyìí òṣèlú ni ẹjọ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ pera yín wò kẹ́ béèrè definition ẹ̀ mo ní experience kan ní ìgbà tí mo contest èèyàn kan ó súnmọ́ àwọn godfather àwọn yẹn gan ó wá rí mi ó wá sọ pé òun tiẹ̀ ń lọ fún ipò kan mi ò fẹ́ ṣàlàyé jù mi ò sọ̀rọ̀ yàn ó ní kankan tí mo fẹ́ mú jáde ń bẹ̀ mo á dáhùn pé ipò tó fẹ́ lọ yẹn mo ní níbo ni ó sọ mo ní kí ni job description yẹn kí ni ó mọ̀ kí ni ipò yẹn kí ni ìtumọ̀ ẹ̀ kí ló yẹ kó ṣe kí ló ó ní mo ti ń lọ too far ó ní gbogbo yẹn kò kan àwọn náà pé tí wọ́n bá ti fi àwọn sí slot ni tí wọ́n bá ti fi àwọn sí tí godfather bá ti lówà òkè ó ti tán náà nìyẹn káwọn ṣáà máa ṣe káwọn máa san dues káwọn máa san owó oníye owó tán máa san mo ní mo mọ gbogbo yẹn mo ní mo mọ yẹn lórí ẹ̀ ni mo ṣe wá ṣe politics mo fẹ́ mọ àwọn àṣírí kan mo ní mo mọ mo ní sọ ìwọ tó jẹ́ young person ṣé ìwọ náà tún fẹ́ lọ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni ó ní ìgbà tí ò ṣiṣẹ́ tí ò sí yan kan àbáwọn náà ṣe máa survive ni ẹ báwọn ṣe kan tó sọ nìyẹn mo dẹ̀ gbọ́ bẹ́ẹ̀ káàkiri lẹ́nu wọn ìgbà tí ò ṣiṣẹ́ so right now ẹ jẹ́ ayé ọwọ́ aago yẹn padà sí dáadáa ẹ̀yin tẹ́ pẹ́ mọ̀ pọ́nà yóò ń ṣe ọ̀rọ̀ aṣojú tẹ́yìn pè lóṣèlú sìn ẹ má ṣòpò gbọ̀nà ọbẹ̀ ẹ search ara yín níbo lọ́lọ́run fògo yín sí kẹ́ lọ lò ó torí tẹ́ bá rò pé ẹ fẹ́ ṣe Ghana must go tán náà pín fún wọn envelope ni àbí party bag tán fún wọn kò ní ṣẹlẹ̀ o ní DIY o kò sáyé o so ẹ lọ wá talent yín gangan original one ṣàpé inú bí tẹ́ wà tẹ́lẹ̀ yẹn illusion ni ó máa yàtọ̀ ṣẹ́rí gbogbo demons gbogbo nǹkan burúkú tó ní káàkù ń lò ń bẹ ẹ já dànù ẹ lé dànù ẹ jóná ẹ send a spirit of fire ẹ má jò bẹ̀rẹ̀ ayé tuntun pẹ̀lú yín o torí ó things ti past báyìí o títún ní gbogbo nǹkan tó tún wà nílẹ̀ báyìí ọlọ́run ló ṣe ìyanu fún wa ó ṣàánú wa ní aráàánú gbà ni o divine blueprint wa most of it ẹ bá rí kò sí anywhere ṣèbóun ló jẹ́ káwọn èèyàn tó yẹ pé àwọn náà tiẹ̀ ti sọ pé bákan làwọn àwọn náà tún rí wọ́n ń gbé yẹ̀wò jẹ́ káwọn náà tún gbọ́nà yìí ẹ jọ̀ọ́ ẹ lọ yí ọkàn yín padà ẹ lọ wá talent yín gangan ìtọ́lọ́run bá yàn tó jẹ́ pé ó fẹ́ ṣe aṣojú ní gbàgbé tó bá jẹ́ pé ìgbésí ayé irú àwọn ọ̀jẹ̀lú tẹ́ pé wọ́n máa pè yín táìtù ẹ̀ máa orí máa wú ẹsẹ̀ yín máa wú oh God kò lè ṣẹlẹ̀ ní DIY torí ẹ bá wù àgbèsọ̀kalẹ̀ fún ẹ gbàgbé bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ torí kò sẹ́ni tó máa ṣe aṣojú ní DIY tí ò ní sign contract pẹ̀lú IYP ó máa sign contract ṣe rí ayé pé kí aráàlú máa bẹ̀rù yín báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀ aráàlú ló yàn yín síbẹ̀ lóòótọ́ náà ti illusion ò rí bẹ́ẹ̀ o ìyẹn ti arrangement ni
but for the fact pé ẹ tiẹ̀ sá wọn sóòrùn, for the fact pé ẹ tiẹ̀ ń gbé wọn káàkiri ẹ̀ lẹ́yìn ṣe campaign gbé wọn káàkiri wọ́n máa claim látọ̀dọ̀ yìí, ẹ̀yin tẹ̀ ń pera yín ní ọ̀jẹ̀lú wọ́n máa claim lọ́dọ̀ yìí. So pẹ̀lú ẹ̀ náà pẹ̀lú gbogbo ìdààmú tẹ̀ ń fi wọ́n ṣe kò sí nǹkan tẹ́ rí fún wọn, kò sí ju kẹ́ máa mọ àti àpapín jíǹbí jílọ̀n papín bí papín náà ṣé kò tiẹ̀ ń sun yín ni ẹ̀ ṣé kò yẹ kẹ́ tiẹ̀ sọ pé àwọ̀ owó tóun ti jí ti tó kàkà yẹn orí máa lago ní ibo lẹ́tún ti fẹ́ jí kí lẹ́tún fẹ́ rí ibi tẹ́ ti mọ̀ pé yes oní ti bí ti gan yín pa ó ti bà ti yín jẹ́ ti sọ yín di demons burúkú. So ẹ̀yin tẹ́ bá ní àìdíà pé nítorí Ghana must go nítorí owó kan àpapín kan ẹ̀yin lè fẹ́ ṣòṣèlú ẹ gbàgbé ẹ lọ bá dímọ̀ yẹn jà kẹ́ bá jà gidi kẹ́ pa dànù kó máa kú lọ ní o torí kò sí nídìí àwa yìí o mò ń sọ o kò sí níbẹ̀ o ẹ gbàgbé for instance ní àpé mo ti kàárí fún yín kò sí politics náwó kò sí money politics ẹ bá dẹ̀ wo kò sí ìlú tán tí ń ṣe tán máa náwó but kò sí nídìí àwa yìí ẹ rí ìjẹ́ bẹ́ẹ̀ máa tó rí tí a ti wọ àwọn adélé ti wọ secretariat nísìn láìpẹ́ tọ́lọ́run ti ṣèyanu ṣé àpé mo sọ fún yín pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ní a máa rìn ni a máa sáré even tí sáré yẹn gan ó dà kó ní fífò nùsìn sáré díẹ̀ fò díẹ̀ sáré dàbí torí bí nǹkan tó wà nílẹ̀ ó ga jù so aláti tètè ṣe kíákíá kí àwọn tó fẹ́ ṣe gọ́ọ̀mẹ̀ntì gangan kí àwọn adélé hand over fún wọn torí àwọn adélé wọ́n ní time frame tó máa fi wà ń bẹ̀ wọ́n ní mo máa ń sọ dáadáa wọ́n ní originally max is 12 months maximum nìyẹn ó pẹ́ jù láyé àríwá ẹ̀ kí ló fẹ́ fà ní tá à ń sọ yìí ní kíákíá àwọn tó fẹ́ ṣe politics tán ti tóníkàpá aṣojú tọ́lọ̀ ti yàn wọ́n kọ́ wá ṣe tán fẹ́ tọ́lọ̀ ràn wọ́n láti ṣe kò gbọdọ̀ sí ìdádúró so tẹ́lẹ̀ ni mo máa ń sọ pé within 6 months bóyá ń sìn gan bóyá ló tún tó bẹ́ẹ̀ mọ́ torí wọ́n ti delay díẹ̀ torí wọ́n ti ṣiṣẹ́ already within this 12 months wọ́n ti ṣe ṣége iṣẹ́ so result iṣẹ́ yẹn lẹ máa rí fast ó máa fi yá so àwọn tán bá ní idea pé àwọn fẹ́ serve ìlú ẹ máa gbára lé aṣojú nìyẹn o mo máa ń sọ kò sówó níná o bọ́ náwó ní ọ̀yàn ọ̀bẹ̀ ó dárùn ẹni tó náwó yẹn àti ó tún dá ọ̀ràn ló dá o sísì tó yọ kò sí bẹ́ẹ̀ o nítorí ìgbà tá a rán ẹ ń ṣẹ́ pé àjọ bá mi ṣe báyìí ó ṣe tún jẹ́wọ́ tá a ránṣẹ́ ló tún máa ní o fẹ́ fún wa lówó láti ṣe kí ni àbí ẹjẹ́ àjọ review kí ni dáadáa náà nígbà téèyàn rán ẹ ń ṣẹ́ gbà bá mi lọ ṣe báyìí ó tún á sọ pé òun ní kóun fún yín lówó ni fún ẹ lówó pé kí ni o pé àrùn ẹ ṣàbí báwo ẹ wà àárín yẹn rí bọ́n ṣe da gbogbo ẹ̀rù ẹ páyé àwọn ará bíi dàrú gan ni ṣẹ́tìrí kò sówó gbàgbé tí sì bẹ́ẹ̀ ni mo sọ fún yín dime kò sí dime tó máa ná bọ́ọ̀nà náà bí àfẹ́ bó ná o dárùn bó fi ṣáìṣáì ná ó pín gàrí ó pín aago ó pín iyọ̀ ó pín ṣúgà ó pín bàtà ó pín scar ó pín fìlà ayé ẹ ó ti dá ọ̀ràn tó pọ̀ ọmọlúàbí ló máa ta o kò sí nǹkan tó lè ta jù yẹn lọ ọmọlúàbí ẹ òun ló máa fi ṣàlàyé rẹ̀ ó dìjọ́ náà ẹ máa fi sọ́kàn ni o so máa rò pé nítorí o ti ná iye báyìí ó yẹ kó o gba iye báyìí fihàn pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe buying and selling ní ọ̀rọ̀ politics now the nation nìyẹn illusion scheme tó ń pè Nàìjíríà ẹgbẹ́ ṣe ń ṣe nìyẹn buying and selling ní gbogbo ẹ̀ fún yín ẹ ná iye báyìí fẹ́ gba iye báyìí padà kábíyèsí ẹ lọ tí wọ́n bá tún wá téèyàn bá yín fàdélẹ̀ ẹni ṣe bẹ́ẹ̀ ti fún wọn nígbà election àwọn náà ti gba iṣẹ́ àwọn nìyẹn àwọn yẹn náà gbà tẹ́pọ̀ wọn yé gbàgbàkúgbà lọ wọn but anyway ìgbà yẹn nìyẹn kò ń ṣe nísìnyí o ẹ lọ yí padà o torí ètò à ń ṣe lọ́wọ́ ẹ̀ kò sí owó o fẹ́ fún yàn kan lówó godfather kan motherfather fún gbogbo rádaràda ara nù kò sí yẹn bẹ́ẹ̀ o ẹ jẹ́ kó yé wa dáadáa pẹ̀lẹ́ sí pé torí o ti ní godfather kan ní godmother kan ó máa gba kò yẹn ni ó máa gbàgbé àwọn aráàlú ló máa determine o gbàgbé father àti father whatever father tó ní o gbàgbé ẹ o kò sí godfather kò sí godmother ní ilé àwa yìí
torí godfather nìkan làwa ní gbàgbé gbàtà ní nǹkan equal a ní playing field level so kí ni ìtumọ̀ ẹni tó bá wù tọ́lọ́run bá rán tó fẹ́ ṣe déédéé lọ́dọ̀ wa ń bì àìmọye ọmọ ọdún 17 ọmọ ọdún 16 ọmọ ọdún 18 wọ́n ń ṣe òṣèlú náà wọ́n ń ṣiṣẹ́ tán dẹ̀ win election nǹkan tiẹ̀ wà tó jẹ́ pé ẹni tó win bàbá yẹn ti wà ń bẹ̀ ọlọ́run ló mọ iye ọdún náà tó ti ń jẹ oyè yẹn ó gbé dànù ni ọmọdé ni ò tínéjà ni sòkùsẹ́ tọ́lọ́run ò lè lo èwo dẹ̀ làbọ̀rọ̀ wá sọ pé tó o bá ní kinní kan bílíọ̀n ṣé o lè kọ́ nìyẹn jọ bílù náà ṣe ní bolo fẹ́ rúru bílíọ̀n tó o bá jalè àbí tó sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà tàbá wo orí burúkú awo òṣì awo demons àbámọ̀ bó ṣe ń lọ kò sí yẹn ní diy ẹ gbàgbé o mo máa ń sọ kò sí pé wọ́n lọ court wọ́n dìbò tán inú bí ẹ inú òbí ẹ ìwọ ló jẹ ìwọ kọ́ ló jẹ kò sí yẹn ní diy kò sí court kò sí INEC kò sí collusion room kò sí so ṣé a ti rí pé ẹ̀yin tẹ́ bá wà nù politics rọ wọn yẹn illusion wọn yẹn ẹ lọ review gbogbo ohun tí mo sọ ṣe rí pé gbogbo kínní ẹ ti máa wò pé kí báwo ló ṣe wá ṣe fẹ́ rí báyìí tẹ́wádẹ̀ ti ṣe ìbò láàrin wákàtí 2-3 result ti jáde kò dẹ̀ sẹ́ni tó máa contest ẹ̀ déédéé result gangan bó ṣe rí gangan everybody ṣe máa rí sọ̀rọ̀ pé bóyá wọ́n dàrú ni ẹ̀wọ̀n ká ilé wọ́n ṣe gbogbo ojú everybody ló máa rí so gbàgbé sẹ́yìn tẹ́ bá ní àwọn àìdíà wèrè tẹ́ ń kó káàkiri ẹ gbàgbé o kò sí tó jọ kí lẹ fẹ́ fi ṣe ó yẹ sọ fún mi kí lẹ fẹ́ fi ṣe àbí ìwọ tó jẹ́ pé o ní òun ṣòṣèlú o ò káwọn ọmọ ẹ̀ kó fi ṣe tọ́g o ò káwọn ọmọ ẹ̀ fi ṣe assassin o lọ káwọn ọmọ ọlọ́mọ o lọ háyà àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ti báyé wọn ẹ̀yin náà lẹ báyé wọn jẹ́ ẹ̀yin lẹ wà nípò tẹ́ ká tí ayé wọn ṣe o tún ayé wọn ṣe báyé wọn jẹ́ tún fẹ́ pa wọ́n dànù àwọn nìkan bá ń ṣe tọ́g àwọn náà tán bá ń ṣe tọ́gìrì fún yín wọ́n máa ní kinní kan party against kinní kan party wọ́n wá mú apara wọn wọ́n máa bára wọn jà apara wọn ẹ̀yin demons kẹ̀rẹ́ gbogbo party tẹ́ bá lọ gbogbo oúnjẹ wà ń bẹ̀ ni ibi fàájì yín kò sí yàtọ̀ ní ṣe bẹ́ẹ̀ kan náà ló ń control gbogbo yín kò sí yàtọ̀ ní ẹ máa pàdé ra yín níbi fàájì tẹ́lẹ̀ wọn máa ṣe fàájì lọ tí ò sẹ́ni tó mọ party wo lélẹ̀ party wo nìyẹn meanwhile káwọn thugs jọ kí kán máa para wọn àwọn èèyàn máa jà supporter kinní kan ló ń sọ oh God Almighty àwọn oníṣìṣì ṣe nǹkan káìkáìkáì wọ́n ti bà ayé àìmọye jẹ́ Ọlọ́run kó ṣàánú ṣé ẹ ti rí o kò sí gbogbo rádaràdá yẹn o ẹjọ́ yẹ yín ẹ lọ wá nǹkan tọ́lọ́run fún yín ní ẹ̀bùn o tẹ máa lò tó gbóyin máa búyọ o ẹ lọ wá síta o kẹ lè lò ó ní o fóògùn Ọlọ́run o kẹ lè lò fóògùn Ọlọ́run ayé yín inú ayé ìdílé yín inú ayé ìran yín bọ̀tẹ́ bá ní pé ẹ mọ̀ right to choose náà ni tí ó bá ṣáà ti kó bẹ́ anybody tó bá affect anybody lọ́rùn ló dá fún yín o ẹ dáràn ní o bọ̀ tí ó bá ń ṣe yẹn right to choose ẹ continue IYP nìkan ló lè contest o ní DIY mo ti sọ rí mo kàn ń tún yan fún yín torí mo rí kódà yẹn pé nǹkan bí òṣèlú yẹn ó ń ru nínú àyín kan ẹ ẹ ti ń kóra yín jẹ ẹ fẹ́ ṣe òṣèlú wo ni kí lẹ mọ̀ tó jẹ́ I need divine blueprint eré ilẹ̀pin tó wà lẹ́nu ṣé mo yọ ọdún táwọn olórí burúkú ti gbé tiwọn sílẹ̀ tó ń gbé template tiwọn sílẹ̀ tí ó dẹ̀ yí padà tí ó ti bá ńlá pẹ́ ni tó yí padà Ọlọ́run wá dé pẹ̀lú tiẹ̀ ẹ wo orí Ọlọ́run títí láéláé ni o àṣìwọ́ Ọlọ́run ṣàánú fún wa ló dé pẹ̀lú orí ẹ̀ fún wa tá a deserve ẹ̀ ni pẹ̀lú àánú ẹ̀ ló ṣe fún wa ó wọlá àánú ẹ̀ ló ṣe fún wa ẹ̀yin kan wá ní kí ni ṣó yé yín ni àwọn míì tó ń kọ́pì gan wọ́n kàn ń kọ́pì kò yé wọn tún mọ bọ́n ṣe fẹ́ ṣe gan mo dẹ̀ máa ń sọ fún wọn ẹ̀ lè rí ṣe àfi kẹ́ wá bá àwa tọ́lọ́run ṣoore fún ká sọ fún yín pé ṣé ẹ mọ Ọlọ́run ṣé ẹ sìn Ọlọ́run òkè ẹ gbà báyìí Ọlọ́run làwa san Ọlọ́run la pè tó fi jẹ́ fún wa àfi kẹ́yìn náà bẹ Ọlọ́run kẹ́ nígbàgbọ́ ní Ọlọ́run kó tó lè jẹ́ fún yín IYP nìkan ló lè contest IYP nìkan ló lè vote and IYP lè contest ní anywhere tó bá ṣàtijọ́ ilẹ̀ DIY ọ̀rọ̀ pé èmi o ọmọ èkó ni máa wà èmi o ọmọ ìjẹ̀bú èmi o gbàgbé ìtàn ẹnìyẹn ìtàn personal ìtàn ẹnìyẹn Yorùbá ni ẹ first Yorùbá first òun ni ẹ gbogbo ilẹ̀ Yorùbá lọ́lọ́run dẹ̀ ṣe lóore fún ẹ kò síbi tó lè lálẹ̀ síbẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá pátá ibi tó bá wùn ẹ ni bó bá wùn ẹ lọ contest òkè èkó ni o bó bá wùn mí mo lè lọ contest ní Oǹdó mo lè contest ní Ògùn ṣùgbọ́n kankan wà ń bẹ̀ ni o
ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé wọ́n ń láti mọ̀ ẹ́ níbẹ̀ òun láti gbé bẹ́ẹ̀ o ó ní iye ọdún o mi ò tí ì sọ báyìí o gbà tí o bá délé ẹ gbọ́ iye ọdún o tó ń láti gbé bẹ̀ yẹn tàbí kó já àwọn òbí ẹ tó bá jẹ́wọ́ tó jẹ́ ọ̀dọ́ bóyá àwọn òbí ẹ gbé bẹ̀ tán dẹ̀ mọ̀ ẹ́ ládùúgbò wọ́n máa lè fọwọ́ sọ̀yà pé jọ lọ represent wa ó tẹ́ wa lọ́rùn wọ́n máa mọ̀ ẹ́ o ọ̀rọ̀ pé ẹni nǹkan wọ́n mi ò mọ̀ mí nítorí mi ò kí ń jáde torí mi ò kí ń sọ̀rọ̀ mi ò ń bẹ́ anybody sọ̀rọ̀ ládùúgbò àgbàgbé o lè ṣaṣojú wọn o lè ṣaṣojú wọn o wàá ti láwọn ara rere kan tó ti máa dán dáadáa ó lè má jàrà tó nípọn jù pàápàá bóyá àgbàlagbà kan lórí tó gbẹ́rù tó ní màmá mi bàbá mi ẹ jẹ́ kí n bá yín gbé ẹ má wọrí má bá yín gbé délé omi lè fẹ́ pọn ẹ jẹ́ kí n bá ó lè já àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn tí ò ṣe pé bóyá ó náyàn lówó tó jẹ́ pé ọmọlúàbí ẹnìkan ló ná ẹ o wọ́n máa fi reference ẹ pé ọmọlúàbí èèyàn ni kó lọ ṣojú àwọn máa lọ ó ti dáa jù irú ẹ̀gbọ́n làwọn fẹ́ ṣùgbọ́n tó wà ń bẹ nìyẹn ṣùgbọ́n pé anywhere nílẹ̀ DIY Yorùbá first ni ẹ o anywhere ló ti lè contest as long as wọ́n ti jẹ́ IYP tó IYP ló máa vote fún ẹ kò síbi tó lè Yorùbá first ni so ọ̀rọ̀ pé bóyá ibì kan mo ti wá gbogbo divide and rule yẹn ò sí mọ́ kò sí division mọ́ kò sí disunity mọ́ Ọlọ́run ti ṣẹ́gun gbogbo ẹ̀ gbogbo demons yẹn ti kú ó ti jóná ó ti wẹ́ndẹ́ spirit of fire kò tún gbé nímọ̀ láéláé nínú ìran IYP kílẹ̀ èrò pàṣẹ sọ pé ká defend tọ́lọ́run fún wa kó lè máa lọ títí láì sódà àwọn olórí bùkún ni wá tún bàjẹ́ mọ́ kò ní wó láéláé so kò sí wàhálà o bí tó bá wù anybody ló ti lè contest but má fi sórí o pé òṣèlú tó ń ṣe ní northern nation o illusion scheme má fi sí orí láyé kò tiẹ̀ jọra níbo ló ti fẹ́ jọ ẹ ó dẹ̀ tí mo sọ yìí sí níbo ló ti jọra tá à ń sọ yìí kò sí tó jọ anyway tẹ tó bá tẹ̀ ti ṣe aṣojú ó dáa fún kó máa ka contract ẹ̀ regularly á dáa kó máa kà dáadáa regularly kó lè mọ tó wà ń bẹ̀ lẹ́yìn náà gba àwọn tó máa lọ sí assembly àbí parliament whatever it is kò sí sálárì o mo sọ o tó o bá níṣẹ́ àbí business má pòṣòpò contest má gbé gbá ìbò tó bá ti mọ̀ pé ò níṣẹ́ o dẹ̀ ní business báwo ló dẹ̀ ṣe wá ní níṣẹ́ o tó ní business kó ṣàlàyé ara ẹ o torí láàárín ìgbà tí àwọn adelé tí wọ́n secretary sígbà tí wọ́n máa ná contest kí ló máa lóde tó máa lò níṣẹ́ àbò ló lọ́wọ́ kí ló ṣẹlẹ̀ kó ṣàlàyé ara ẹ torí o ò lè ṣaṣojú dépò tó máa fi pé ipò tó wà yẹn ló fẹ́ máa lọ ṣàpapín iye tó fẹ́ gbà iye tẹ́ fẹ́ kó kò sí tó jọ kò sí gbàgbé láíláíláí kò lè ṣẹlẹ̀ kò sí sálárì allowances máa wà bọ̀ kí n ṣe allowances bíi játijàti allowances tó ń sọ fún wọn ní northern nation yẹn lọ́hùn ní jẹ́ aráburú kí ló ń jẹ́ bẹ́ẹ̀ àwọn àti ta ni nígbà tí à ń sọ fún yẹn bí máa ń sọ dáadáa náà pé a máa run it like a business a máa run ìlú like a business ó àní jẹ gbèsè àní kọjá ìyá ara wa náà torí àwọn mọ̀ pé gbèsè oko ẹrú ni àdẹ̀ ní tó oko ẹrú kan bọ́ sí mi pẹ̀lú àṣẹ tọ́lọ́run fi ń jẹ́ mi ni àní kọjá ìyá ara wa ò ṣe bó ṣe mọ ní o so ṣé ti yẹ yín o ẹ̀yin tẹ́ ń forí dánlẹ̀ kiri kẹ́ tètè ya mọ̀ pé ó lè kò ní pé yín nírú èrò tẹ́rò yẹn o eléyìí ò lè pè yín kẹ́ change mind yín kò lè pè yín rárá tó bá jẹ́ pé àpapínlẹ̀ wọn eléyìí ò lè pè yín ẹ lọ lo talent yín ẹ jẹ́ káwọn tọ́lọ́run wọn kóhun gbé dìde láti ṣàṣọ jẹ́ káwọn yẹn lọ ṣe ẹ jẹ́ kán lọ ṣe bẹ̀rẹ̀ rò pé àìdí àbíkẹ́ máa torí pé bóyá nítorí ẹ̀ ní rí àpapín kan ẹ wá ń forí dánlẹ̀ káàkiri ẹ̀ ń ṣá orí mọ́ àpáta tó máa fọ́ dànù àbẹ kórílẹ̀ gbẹ́sẹ̀ sókè ẹ ti jóná kù ẹ̀yìn àti tani pé trace nǹkan tó wà ní not the nation not the country yẹn illusion scheme ẹ máa mú wọdí àìkò ní ṣẹlẹ̀ láíláí náà kí ló dé nígbà tá a ní nǹkan ti pass ó ti lọ nígbà tó jẹ́ pé nǹkan ìgbésí ayé ibẹ̀ illusion ní ẹ jókòó kẹ́ wò ó illusion irọ́ wọ́n plan ẹ̀ wọ́n arrange ẹ̀ pé kó bàjẹ́ fún everybody tọ́lọ́n tó ní ó dáa fún wa ṣé bẹ́ẹ̀ gbọ́ tán láwọn replace àwọn ọba ogun ẹ̀jẹ̀ ṣé bẹ́ẹ̀ rí tí ó sọ ni ṣe pọ́n sọ náà wọ́n ṣe náà ṣe pọ́n ṣe nìkan arí àmọ́ ṣe bẹ́ẹ̀ everybody ló wà nú ẹ̀ ṣé everybody kan ló wà nú ẹ̀ ni àbí ta ló ń tan ta ni so tó bá já àwọn illusion style ẹ lọ dúró síbẹ̀ o ẹ lọ dúró sí area yẹn o ẹ lè lọ dúró sí anywhere tó yìn but not DIY ẹ lọ dúró sí anywhere tó yìn but not DIY
so ìwọ tó bá fi pé bóyá o fẹ́ máa fi jẹun gbàgbé kì í ṣe business mọ́ o. Iṣẹ́ ni o fẹ́ ṣe aṣojú o fẹ́ jíṣẹ́ fún aráàlú ni kíyẹn yé wa dáadáa ẹ jẹ́ kó yé wa o. So ẹni pé lè yàtọ̀ ó yàtọ̀ gidi. Ẹ má ṣe mí gbọ́ ọ àdúrà ń gbà àdúrà nìkan dẹ̀ ló ń ṣe ogun nǹkan tá à ń ṣe kan tí mò ń sọ ni pé Ọlọ́run ṣe. Apẹ́pẹ́ ojú ọmọ Yorùbá ti là. Ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣẹ̀rù mọ́. A ti rí àrídájú ẹ̀ pé ọlọ́pìlẹ̀. Kò sí ti jẹ́ Nàìjíríà ẹ̀gbọ́n lásán ni. Orílẹ̀-èdè kan ni wọ́n pè ní Nàìjíríà. Èdè wa yàtọ̀ iṣẹ́ wa ò sì jọra wọn. Ìran Yorùbá ò sí lábẹ́ Nàìjíríà. Torí Nàìjíríà ò kí ń ṣorílẹ̀-èdè rárá. Àpapọ̀ àwọn aláìsàn ti tán lópìlẹ̀. Nàìjíríà ta fi rò wípé orílẹ̀-èdè ló jẹ́ o. Amalgamation tí wọ́n ṣe ìyẹn nígbà ni. Ó ti túká láti ọdún 2014. Lẹ́yìn ìgbà tó pọ́gọ́rùn-ún ọdún tó ti wà. Láti fi rọ́pẹ́ Nàìjíríà ní ọ̀kan ṣoṣo. A ò ṣe mọ́ orílẹ̀-èdè Yorùbá dá wà. A ò ṣe mọ́ orílẹ̀-èdè Yorùbá dá wà. A ò sí lábẹ́ àkóso ìrankíran kan. Ojú ọmọ Yorùbá là á dódòdó mọ̀. Yàtọ̀ sí irọ́ tí wọ́n gbélé wà lọ́wọ́. Ó yá gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká dúpẹ́ o. Orílẹ̀-èdè olómìnira Yorùbá ti dé. Apẹ́pẹ́ ojú ọmọ Yorùbá ti là. Ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣẹ̀rù mọ́. A ti rí àrídájú ẹ̀ pé ọlọ́pìlẹ̀. Kò sí ti jẹ́ Nàìjíríà ẹ̀tọ́ lásán ni. Orílẹ̀-èdè kan ni wọ́n pè ní Nàìjíríà. Èdè wa yàtọ̀ iṣẹ́ wa ò sì jọra wọn. Ìgbà ọ̀tún ló wọlé tọ̀ gbogbo Yorùbá. Ìgbà ọ̀tún ló wọlé tọ̀ gbogbo Yorùbá. Nígbà tá a ti lórílẹ̀-èdè Yorùbá wa. Àwọn ọmọ jọ àwọn ọmọ yọ oríire ní. Wípé Democratic Republic of the Yorùbá ó wọlé wẹ́ o. A ò ṣe mọ́ pẹ̀lú àwọn amúnisìn. Àwọn afirọ́ tó lùpọ̀ bùtùlù gbogbo. Aláyé tí wọ́n tàn wá tó aṣẹ́rí padà. Àwa wọ̀rọ̀ kan fi ṣàdá àti dádúró. Orílẹ̀-èdè Yorùbá tó kún fún wàrà. Pẹ̀lú oyin tó fẹ́ fẹ́rù gbà mọ́ wa lọ́wọ́. Àwa ti gba orílẹ̀-èdè Yorùbá padà. Orílẹ̀-èdè olómìnira o. Orílẹ̀-èdè olómìnira ti dádúró. Apẹ́pẹ́ ojú ọmọ Yorùbá ti là. Ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣẹ̀rù mọ́. A
survived war. It survived captivity. It survived being scattered across the earth. And it's still here. Pé ojú ọmọ Yorùbá ti là. Ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣẹ̀rù mọ́. Strength, your resilience, because you carry something ancient inside you, something they can't replicate, steal, or destroy. You carry the memory of kings and queens, of architects and scholars, of warriors and healers. You carry the beginning of stories they wish they could erase. Every time you rise up, every time you dream bigger, every time you walk with your head high, you wake up that ancient DNA inside of you. ohun tó ń play lọ the late Billy Graham ló ń sọ̀rọ̀ nǹkan tí mo ti mọ̀ tipẹ́tipẹ́ ní theological seminary but ó wá ń ṣàlàyé ó dẹ̀ ti sọ̀rọ̀ ní tipẹ́ gan several years but wọ́n ní wọ́n fi pamọ́ ní pé nínú ọmọ tí Noah bí ọmọ mẹ́ta tí Noah bí Shem kí lórúkọ Shem, Ham and Japheth Jephthah I think Japheth ní kẹta so èyí tó burú nù wọn nìyẹn ló lọ di Africa Billy Graham wọ́n ṣàlàyé pé ni wọ́n pa fún wa pé wọ́n tọ́jú ẹ̀ pamọ́ fún aláwọ̀ dúdú ni pé aláwọ̀ dúdú gangan ni Shem mo rò pé Shem làkọ́bí mi ò rántí mọ́ dáadáa màmá wa kéde ìrìn tí a bá ṣì wà bẹ́ẹ̀ kọ́ lè test padà sórí agbàgbọ́ pé yes or no kò sí wàhálà but torí pé ẹ ò gbọ́rẹ̀ láti bẹ̀rẹ̀ mi ò dẹ̀ tí n bá rìn kí ẹ̀jẹ̀ kan bá mo lè dá padà ìlérò mi ká bẹ̀rẹ̀ so Billy Graham ló ń jẹ́rìí fún ògo Ọlọ́run nínú ayé wa wípé ọmọ èyí tó dára jù nínú ọmọ Noah ni a jẹ́ yẹn ni màmá wa kan wá sẹ́yìn kí ni ẹ̀sìn mi ní pé káwò kó tó di pé a máa parí ètò tí àkókò yìí ẹ jẹ́ kí a tẹ̀síwájú. You remind the world of what they tried to bury, and it terrifies them. See, they'll try to make you think that your history starts with chains, but your story began with crowns. They'll say you came from the bottom, but you were born from the first. They'll tell you your future is limited, but your past says otherwise. You were made for greatness before anyone could even try to define you. You don't have to ask permission to be powerful. You don't have to beg anyone to see your worth. It's already yours. It's already written inside of you. So when they try to measure you against their standards, remember you are the standard. When they try to put you in a box, remember you were never meant to fit in their boxes. You were meant to break them. The blood of Shem, the legacy of visionaries, builders, leaders, it's in you. It's undeniable. It's unstoppable. Walk like you know who you are. Speak like you know where you come from. Move like your ancestors are standing behind you, because they are. You are not lost. You are not lesser. You are not broken. You are the living proof that greatness never dies. They've been trying to rewrite the script for centuries. They've been trying to paint the picture so wrong for so long that you forget what the real portrait looked like. But the truth doesn't need makeup. It doesn't need a filter. It doesn't need approval. The truth stands on its own 2 feet. Long before the world told you who you were supposed to be, long before chains, long before oppression, you were already somebody. You didn't just show up in history when the boats came. You didn't just appear when the plantations were built. You didn't just begin when they decided to count you. No, you were already here, already powerful, already chosen, already walking with a greatness that scared the world even then. You are descendants of Shem, a bloodline that carried knowledge, culture, leadership, invention, a bloodline that saw the rise and fall of empires and kept on rising anyway, a bloodline that built cities when others were still learning how to survive, a bloodline that spoke languages, traded goods, crafted laws, and taught the world what civilization could look like. This is your real history, not the watered-down version they feed you, not the edited textbook made to make you small, not the 3 paragraphs they crammed into 1 month a year and called it history. The roots run deeper than their lies can reach. They want you to think your story started with suffering.
but it started with strength. They want you to believe you were always at the bottom, but you come from the top. You were royalty before they even knew what a crown was. And understand this, the reason they distort the truth is because the real story puts power back in your hands. The real story reminds you that you were never meant to beg for a seat at their table. You were born to build your own. It reminds you that you don't have to fit into their systems. You come from people who created systems. They fear the truth because when you know who you are, you can no longer be controlled. You can no longer be tricked into believing you're less than. You can no longer be used, tossed aside, forgotten. Knowing your true roots is not just about pride. It's about position. It's about walking into every room like you belong there, because you do. It's about building a future based on facts, not fiction. It's about passing down power, not pain. You carry something ancient inside you, something that no history book can erase, something that no system can dismantle, something that no lie can bury deep enough. It's in your voice when you speak truth to power. It's in your walk when you refuse to bow down. It's in your dreams when you see beyond the walls they built around you. It's in your blood, in your bones, in your very breath. You come from greatness, not because somebody said so, but because history, real history, already proved it. And it's time you start walking like it, talking like it, building like it, living like it. The world may have tried to distort the story, but the real story is still alive, and it's living inside of you. They want you to believe you come from nothing. They want you to believe your story begins with pain, ends with struggle, and never leaves the middle. But that's not the truth. The truth is bigger, older, stronger than anything they ever told you. Your real heritage is one of royalty, born to lead, not to follow. You are the blood of kings and queens, of builders and creators, of visionaries and protectors. Your ancestors wore crowns before others even knew what a crown was. They sat on thrones, built cities, wrote laws, and ruled civilizations when the rest of the world was still trying to find its way. Royalty is not about gold or jewels. It's about spirit. It's about bearing. It's about knowing who you are without needing anyone to remind you. And that power, that dignity, that strength, it runs through your veins right now. You come from wisdom, deep, ancient, earned, long before textbooks, long before universities, long before the world even knew what organized learning was. Your ancestors were studying the stars, charting the seas, healing bodies with medicine pulled from the earth. They were teaching mathematics, philosophy, architecture. They were building libraries when others were still learning how to build fires. That wisdom didn't disappear. It didn't vanish into the dust. It's been passed down through generations, through bloodlines, through the struggles and the victories. It's been kept alive in the way you think, the way you create, the way you dream beyond what's in front of you. And resilience. There is no greater proof of your resilience than the fact that you're still here, still standing, still rising, still pushing forward when everything was designed to hold you back, still creating beauty when the world showed you nothing but ugliness, still loving, still laughing, still living when they tried to crush every spirit that looked like yours. Chains were placed on your ancestors, yes, but those chains never touched their souls. They never broke the spirit inside them. They never erased the royalty. They never took away the wisdom. They never destroyed the resilience. Oppression was something done to you, but it never defined you. It never will, because you were never just survivors. You are conquerors of the impossible. You are proof that no matter how heavy the weight, you can rise up and carry more. You are living monuments to the strength it takes to endure, to rebuild, to soar higher than anyone thought possible. You don't come from chains. You come from crowns. You don't come from suffering. You come from strength. And no matter how much they try to rewrite the narrative, the real story still shines through. You see it in the way you refuse to be broken. You see it in the way you turn struggle into art, pain into poetry, obstacles into stepping stones. You see it in the way you lift each other up when the world tries to pull you down. Royalty, wisdom, resilience, that is your inheritance. That is your foundation. That is your undeniable truth. And once you know it, once you own it, there is no chain strong enough to hold you. There is no lie loud enough to drown you out.
There is no wall high enough to block your light. You were not made to be broken. You were made to reign. You ever wonder why they work so hard to keep you asleep? Why they flood you with distraction? Why they rewrite your history, hide your achievements, erase your heroes? Because they know something they hope you never figure out. They know that a people who understand their true power can't be stopped. A people who know who they are can't be tricked. A people who walk with purpose can't be pushed aside. And so they create narratives, loud ones, endless ones, flashing on your screens, printed in your books, whispering in your classrooms, shouting from your news feeds. They tell you you're small. They tell you you're broken. They tell you you're powerless. Because if you ever wake up and see yourself clearly, they lose the one thing they have over you. Fear only works when you forget how powerful you are. Control only works when you think you have no option. Suppression only works when you believe the lies more than you believe yourself. They built systems to distract you from your reflection. They planted seeds to make you doubt your own roots. They made sure you knew more about their heroes than your own ancestors. Because an awakened mind doesn't just free itself, it frees everybody around it. And once enough minds wake up, the whole system starts to crack. See, the moment you realize that your history didn't start with suffering, the moment you realize your legacy is power, brilliance, resilience, that's the moment the chains on your mind break. That's the moment you stop. Mo dá ọ̀rọ̀ yẹn dúró. Billy Graham ló ń sọ̀rọ̀ yẹn. Bàbá yẹn ti jáde láyé bíi ọdún 5 sẹ́yìn tí ò bá ti jù bẹ́ẹ̀ lọ. Ó ṣe gudugudu méje ṣe àmẹ́fà. Ó jẹ́ kan nínú àwọn alágbàyà ajínrere àgbáyé ni. Ó ṣe dáadáa. Billy Graham ló wá ń sọ ìtàn torí ó mọ Bíbélì dáadáa, ajínrere ni. Pé a ò wá látara Ham, pé ara Shem láti jáde àwa aláwọ̀ dúdú. Ó wá ń sọ bígbà tó ń kó sórí tó ń sọ láti ẹ̀kọ́ kò repeat nǹkan kan rárá. Pé káwọn ọba ayé yòókù tó mọ̀ nǹkan tó ń jẹ́ adé, àwọn bàbá ńlá ti ń dé adé. Pé a ò wá láti ìsàlẹ̀ tí wọ́n sọ pé a ti wá, pé òkè láti wá. Pé wọ́n sọ fún wa pé àjẹ́ nǹkan kan. Meanwhile, àwa ló ń gbogbo, àwa nìbẹ̀rẹ̀ ló ń gbogbo, àwa làkọ̀dá. Ó kàn lọ ni kò tí ì dúró, èmi ni mo stop ẹ̀. Torí ìpọ́kàn sọ òyìnbó tó dúró yẹn, a lè má show interest, a lè má gbọ́. Ó ń sọ fún wa ni pé níbi tá a wà yìí, tá a ti mọ̀ òtítọ́, ká dúró lórí òtítọ́ yẹn, gbogbo nǹkan tó wá ń sọ, ó wá ń gbé gbogbo iṣẹ́ ìránṣẹ́ màmá wa mọ́, ó ń gbé lẹ́yìn. Ó ń sọ the same thing tí màmá ti sọ. Wípé orí ni ọmọ aládé, a ò kì í ṣèrù. Ó sọ̀rọ̀ wa dáadáa. Ó sọ nípa pé ọmọ aládé ni wá, pé adé ń bẹ lórí wa. Bóyá adé kò mátà, ohun tá a jẹ́ nìyẹn. Ìràwọ̀ ni wá, ó ti o. Oòrùn gidi tí ìmọ́lẹ̀ borí àti ìràwọ̀ àtòṣùpá put together ní aláwọ̀ dúdú. Ó ní ṣùgbọ́n ó ní wọ́n ti gbìyànjú for centuries, fún ọ̀pọ̀lọpọ̀ ọgọ́rùn-ún ọdún, kì í ṣe ọdún, kì í ṣe ọgọ́rùn-ún méjì, kì í ṣe ìgbà amalgamation. Amalgamation yẹn kàn jẹ́ ẹ̀ka nìyẹn lára igi. Ibi tí wọ́n ti báyé aláwọ̀ dúdú jẹ́ kọ́ nìyẹn. Ibi tí wọ́n ti wá gbé Yorùbá ṣubú dáadáa pátápátá, ìyẹn náà ṣe 1914 yẹn, tí wọ́n tún wà mọ́ àwọn orílẹ̀-èdè burúkú. So mo dúpẹ́ lọ́lọ́run fún màmá tó sẹ́yìn kìíní ìsinmi àti pé Billy Graham aláwọ̀ funfun ni, ọmọ Europe kan yìí náà ni, ṣùgbọ́n ó dúró mọ̀ pé tóun bá dọ̀run pé òun ò sọ́tọ̀ yẹn lásán, òun á lọ sọ́run àpáàdì. Ó dẹ̀ fẹ́ lọ sinmi ayérayé ni, ló ń ṣiṣẹ́ dáadáa. Mo fẹ́ tí kò tí ì parí, àwọn tá bá gbọ́ ká fa balẹ̀ gbọ́ ká mọ̀ pé òyìnbó náà kúkú ń sọ. Ó tí o, ihun tó ń sọ ní ìtumọ̀ lọ́pọ̀lọpọ̀, ó ní ìtumọ̀ gan-an ni. Ìfà tí ohun tí Billy Graham bá ṣáárí gbogbo àwọn kìíní slavery tá a ti ṣe àyẹn, gbogbo àwọn ọ̀rọ̀ ìjú tá a ti ṣe àyẹn, gbogbo àwọn ìta pé òtítọ́, gbogbo àwọn bàbá tó kójọ tó ń sọ nìyẹn. Pé ọmọládé ni ọmọládé ni. There is a white person, mo sọ fún wa ìrí mi níbi ọ̀sẹ̀ kẹrin, tẹ́mi náà rí òyìnbó kan, agbẹjọ́rò ni. Ó ṣì ń bẹ ibi tí mo ti wá, mo ní Yorùbá ní mí, kò tí ẹ̀ jẹ́ kí n ó gba ọ̀rọ̀ lẹ́nu mi ni. Pé àwọn ọmọ yìí, gbogbo àgbáyé ni Yorùbá wà, ẹni kàwé jù, ẹni ọlọ́lá jù, ẹni ṣiṣẹ́ jù, gbogbo nǹkan ju bó ṣe sọ nìyẹn. Aláwọ̀ funfun dẹ̀ ni. Mi ò rò pé dé ilẹ̀ Yorùbá rí, bọ̀ ó lè jẹ́ bẹ́ẹ̀ kí n má mọ̀. Bọ̀ kò sí èèwọ̀ tó bá jókòó sílẹ̀ Yorùbá yẹn tó kò ṣe é gbé. Kò bá, mo mọ arábìnrin kan, ó funfun lòun náà. Owó ni ọkọ ẹni Dean of Faculty Assemblies of God Bible College ní Ìpẹ́rù, ṣe Ìpẹ́rù, mo rò pé Ìpẹ́rù ni.
ọmọ ẹ̀ kan kú sílẹ̀ Yorùbá títí di ẹni yìí ó hate ilẹ̀ Yorùbá pa pé àwọn dẹ̀ dúró kọ́mọ yẹn máa kó gbogbo àti ìtọ́jú tó dáa kò kì í bẹ̀ bó ṣe ní àtọkọ àtòun ó yá ẹ ká padà sílùú òyìnbó wọ́n yí padà sí Amẹ́ríkà ọmọ Amẹ́ríkà ni wọ́n lórí ìṣẹ̀lẹ̀ yẹn lásán kò fẹ́ràn tó ń jẹ́ Áfíríkà kódà kò fẹ́ràn ilẹ̀ Yorùbá rárá ipa àwọn olówó lọ́wọ́ àwọn dẹ̀ dúró ọmọ tó wáyé wá lo ògùn ẹ̀ inú ń bí obìnrin yẹn inú bí gbogbo àti mo máa tún wà láàrin wọn so Billy Graham àyíkárí pẹ̀lú Ọlọ́run fún ayé ẹ̀ òun nìyẹn ẹ wò yàtọ̀ lọ́rin bàbá Billy Graham kẹ wá kó àwọn pásítọ̀ ilẹ̀ Yorùbá ságbẹ́ kan kẹ́ẹ̀kan pé ẹ̀kọ́ ní Billy Graham pásítọ̀ òyìnbó pásítọ̀ Adébóyè Yorùbá ni Kúmúyì Yorùbá ni Adéyẹmí Yorùbá ni Aṣímọlówó Yorùbá ni Olúkọ̀yà Yorùbá ni Oyèdépò Yorùbá ni àwọn tó gbéra síta bíi kò sí bọ́n ṣe jẹ́ nìyẹn wọ́n pọ̀ jù yẹn lọ wọn sọ̀rọ̀ bá a ṣe jẹ́ wọn sọ́ọ́rí mi gbọ́dọ̀ ní kọ́kọ́ ní wọn rí àbí kọ́ máa kọ́ ṣọ́ọ̀ṣì jọ bí ẹyẹ bí ẹ̀gà wọn kọ́ lé wọn bò ó lọ́la kọ́ mi àwọn òde bí tí wọn wó torí nínú kíkọ́ ṣọ́ọ̀ṣì yẹn kó máa kọ́ ilé yẹn ibi tó máa kó yín sí bí ẹran àbọ́pa tó táwọn ṣe nìyẹn aláwọ̀ funfun nìyí tí ò ní kankan ti pẹ̀lú Yorùbá ó ní ọmọ aládé nìyí ẹ dìde dúró ẹ gbórí yín sókè ẹ má gbórí sílẹ̀ ẹ má ṣẹ̀rú lábẹ́ ẹnikẹ́ni ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ó kò tí ì parí ẹ̀ mo kàn dá dúró kí n ṣàlàyé fún wa ni pé look ohun tó ń sọ ẹ ká máa fi ògo fún Ọlọ́run ayé Billy Graham ni pé ó ṣe dáadáa ó rí yẹn sọ seriously. Asking for permission. That's the moment you stop waiting for validation, because deep down they know the truth. The real danger isn't just that you succeed individually. The real danger is that you wake up collectively, that you see each other's greatness, that you build together, that you move together, that you rise together. An awakened, self-aware people can't be manipulated. They don't fall for every trick. They don't bow to every threat. They don't buy into every label slapped on them. They lead, they build, they create futures out of nothing but willpower and vision. And that's why the narrative machine works overtime. It has to. It needs you distracted. It needs you doubting. It needs you busy fighting battles that don't matter, so you don't see the war that's already been won inside of you. Because the day you realize who you are, the day you understand the royalty in your veins, the genius in your blood, the strength in your bones, is the day you become unstoppable. Not because someone gave you permission, not because someone handed you power, but because the power was yours the whole time. You just had to remember, the truth was never lost. It was just buried under noise, under lies, under fear. But once you dig it up, once you hold it in your hands and look it in the eye, there's no turning back. You are not meant to be suppressed. You are meant to rise. And once you rise, there's no system strong enough, no narrative loud enough, no lie big enough to stop you. And awakened people are the most dangerous force on earth, because they don't just survive, they transform everything they touch. They build worlds where chains used to be. They light fires where darkness used to live. And the world will have no choice but to reckon with that power. You don't need a permission slip to be powerful. You don't need a round of applause to know you're valuable. You don't need an award, a title, a seat at their table to know you belong. Because strength, dignity, and purpose, they're not given to you by the world. They were stitched into your DNA from the beginning. Strength is not something you had to learn. It's something you were born with. It's in every step you take. It's in every fight you survive. It's in the way you keep pushing, even when the world gives you every reason to quit. Strength is not something you perform. It's something you live. It's in your voice when you speak truth. It's in your hands when you build from nothing. It's in your eyes when you refuse to be broken. Dignity is not up for debate. It's not something someone else can hand you or take away. It's not tied to a paycheck, a degree, a title, or a spotlight. It's already yours. It's in the way you carry yourself. It's in the way you treat yourself, even when the world tries to treat you less. It's in the way you demand respect without raising your voice, without lowering your standards. Dignity isn't something you chase. It's something you stand in. And no system, no person, no lie has the power to erase it. Purpose isn't something you find outside yourself. It's not hidden in a job description. It's not written in the headlines. Purpose is already inside you, waiting to be activated. It's that fire that refuses to go out. It's that vision you can't shake. It's that pull in your chest that tells you, I was made for more. Purpose is not given by the world. It's discovered in yourself.
And the truth is, external systems were never built to validate you. They were built to control you. They were built to limit you. They were built to define you in ways that made you smaller, quieter, easier to manage. Waiting for them to validate your worth is like asking a cage to set you free. You don't need their approval. You don't need their permission. You don't need to fit into spaces that were never designed for your greatness. Because your value doesn't change based on how they see you. Your power doesn't shrink based on how they label you. Your light doesn't dim based on how they try to block it. Strength, dignity, and purpose are already yours. They're not a reward you earn by playing their game. They're not a trophy you get by following their rules. They are your birthright. The world may try to act like they're the gatekeepers to success, the guardians of opportunity, the judges of worth, but you were never meant to live inside their cages. You were never meant to shrink to fit their standards. You were never meant to bow down to their opinions. You were built to walk your own path. You were built to carve your own future. You were built to lead, to build, to rise, with or without their permission. Strength, dignity, purpose. It's not about being chosen by them. It's about choosing yourself every single day. It's about knowing that everything you need, you already carry inside you. It's about standing tall even when the world tries to knock you down. It's about remembering that their systems didn't define your ancestors, and they don't define you either. You don't have to prove anything to anybody. You just have to walk in what's already yours. And when you do that, there's nothing they can do to stop you. There's a legacy running through your blood, powerful, unbreakable, undeniable. A legacy built on survival, built on brilliance, built on the backs of giants who refuse to be forgotten. And when you embrace that legacy, when you reach back and grab hold of it, you don't just honor the past, you change the future. You rise. Because when you know where you come from, you stop doubting where you're going. You stop moving like you're lost. You start moving like you've got a destination written deep inside your spirit. You start standing taller, speaking louder, dreaming bigger. When you embrace your legacy, you stop apologizing for your greatness. You stop shrinking to fit into places that were never meant to hold you. You stop waiting for opportunities and start creating them. You understand that you are not walking in anyone else's footsteps. You are blazing your own trail. You lead. Because leadership isn't about titles or applause. It's about responsibility. It's about vision. It's about seeing what others can't yet see and daring to build it anyway. When you know you come from kings and queens, from builders and warriors, from teachers and creators, you stop second guessing your ability to lead. You understand that leadership is in your blood. It's in your instincts. It's in your courage to stand up when it would be easier to stay seated. You lead, not by force, but by example, by showing others what it looks like to walk in truth, by lifting others as you climb, by refusing to leave anyone behind. And most of all, you redefine the future, because the future doesn't belong to the ones who accept the world as it is. The future belongs to the ones who dare to imagine something better, the ones who refuse to be boxed in by old limits, the ones who see walls and decide to build doors, the ones who understand that history is not something you inherit, it's something you make. When you embrace your legacy, you don't repeat the past, you elevate it, you build on it, you take the lessons, the power, the pride, and you forge something even greater. A new generation is watching. A new generation is waiting. They are looking for examples of what is possible. They are looking for someone who shows them that greatness is not a fairy tale. It's real. It's reachable. It's already inside of them. By embracing the truth of who you are, you light the path for them. You give them permission to dream without limits. You give them the blueprint to rise higher, faster, stronger. You break the chains they were never meant to carry. You destroy the ceilings they were never meant to bow beneath. You open doors they didn't even know could exist. This is bigger than you. It's bigger than now. It's about setting a new standard for generations to come. It's about writing a new chapter where strength, excellence, and freedom are the norm, not the exception. When you embrace your legacy, you unleash something unstoppable. You ignite a fire that can't be put out. You spark a movement that can't be slowed down. You change the story for everyone who comes after you. You rise, you lead, you redefine the future, and the world will have no choice but to recognize the power that's been there all along.
gbogbo ẹ̀ láti gbọ́ yẹn gbogbo ilé ó lágbára abiram ó dà á sílẹ̀ rẹpẹtẹ fún wa ní fẹ́mi àti rẹ tí n bá rí rọ́bìṣì gbé kó lójú screen but ẹ̀ máa padà lọ sórí a ní wàhálà díẹ̀ mi tí wọ́n pẹ́ tẹ̀ ń gbọ́ mi báyìí rọ́pọ̀ sí i àwọn olórí burúkú yìí sí wàhálà. mo kí wa lọ́pọ̀lọpọ̀ mi ò ní lè tẹ̀síwájú lórí ètò àṣálẹ́ yìí kọjá àkókò yìí ó lè pé a ti lo wákàtí 3 àti ìṣẹ́jú bíi 15 ṣùgbọ́n ó kù abala ọ̀rọ̀ kan tí mo fẹ́ mọ̀ bọ̀ tí bàbá biligramu yìí torí ọ̀rọ̀ ẹ̀ ṣé ó yanjú dáadáa èdè ìbò ló lò ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ yanjú dáadáa ó dẹ̀ sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ kódà ó sọ̀rọ̀ débi blueprint àmì màmá ṣe sọ̀rọ̀ blueprint ni olúwa ti fi sẹ́ńpà yìí lẹ́nu bàbá yìí ti kú sí bá 5 or 10 years ago ló ti jáde láyé gbogbo nǹkan tá a dúró fún gbẹ̀ ló sọ pé ọmọ shem ni wọ́n àti ọmọ ham pé ọmọ orí ni wọ́n àti ọmọ sàlẹ̀ pé wọ́n ní wọ́n kàn ń kọ ìtàn wọ́n ń kọ ìtàn fún wa ní nǹkan tó fẹ́ ká gbọ́ wọn fẹ́ ká ra bí ọmọ ológo fẹ́ ká ra bí ọmọ ẹ̀yìn míì wà àwọn ọlọ́mọ ẹrú àwọn ọlọ́mọ ẹ̀yìn aláwọ̀ dúdú pé àkóso ọmọ ham lówó ho bàbá ẹ̀ tó ṣépè fún tí náà ṣépè fún wọn láwa kọ́ nìyẹn ọ̀rẹ́ ti fa argument gan káàkiri lágbára láàrin àwọn theologian tiwa àwọn bishop tiwa àwọn gíò wa àwọn máa ń sọ̀rọ̀ òtítọ́ kò sí ìjọkàn wọn kọ́ dá ilé ìjọsìn sílẹ̀ kọ́ máa pawó tí wọ́n nìyẹn nílẹ̀ Yorùbá nǹkan orí burúkú gbáà ní owó yìí ni òun lásán látàárọ̀ àwọn ọba yìí jẹ́ owó kí ló pa wọn ṣe owó ni owó yìí náà ni lẹ́yìn owó ni wọ́n ní Tinubu sọ pé ẹni Yorùbá sọ pé ọ̀rọ̀ tó bá kí náà ti ń pè ohun tó wò bá lè ṣe ilẹ̀ ló máa gbé Tinubu ní ó tí ohun tó wò bá lè ṣe owó náà ló tún máa ṣe owó náà ló máa ṣe owó ní tiẹ̀ torí ẹ̀ ó jalè ju ọ̀fọ́n lọ àwọn agbébọdì jẹ lójú onílé jẹ lójú àlejò jẹ lójú everywhere àwọn alọ́kẹ́kọ́ ló ń kígbe so kí là ń sọ ni wípé ọ̀rọ̀ yìí tí n bá lè rí ṣe kí n tó sùn mo máa lọ ó wà lórí fóònù mi máa play padà máa stop ẹ̀ mo fẹ́ máa kọ àwọn ọ̀rọ̀ yẹn sílẹ̀ ọ̀rọ̀ tó tẹnu bàbá ìjáde tá a bá kà one by one á fẹ́ wọ ọgọ́rùn-ún lórí nǹkan tí màmá ti sọ fún wa tí màmá dúró lé lórí kódà American blueprint pé ká stand tall ni àwọn sọ pé a ò sí a máa pé a wà pé àwa gọ́gọ́gọ́gọ́ láyé so mọ́ àwa ò so mọ́ ayé pé a ò gbọ́dọ̀ máa dúró de nìkan kọ́kọ́ fún wa ní àlàyé bá ṣe jẹ́ àwa la máa sọ ìtọ́ a máa kọ̀tọ́ra fúnra wa ó ní ó sì fún ní ọmọ tó ń ṣe ó ní for centuries fún ọ̀pọ̀lọpọ̀ ọgọ́rùn ọdún ó ní wọ́n ti gbìyànjú wọ́n ti kọ stories history oríṣiríṣi tí ò bá tọlọ́run mu tọ́lọ́run rè bu lé wa lórí wọ́n gbé lé wa lórí ó ní no ó là ní láti stoop down fún kò yẹ kó sọ̀rọ̀ jáde o kò yẹ kó sọ̀rọ̀ òtítọ́ rárá tó pálá funfun ni àwọn ẹbí wọn ló kó Yorùbá lẹ́rú náà bá yá Áfíríkà jẹ́ àwọn tí ẹ kó sọ̀rọ̀ tó à ń pè ọ́ sákèésí à ń sọ fún wọn wọ́n ń bínú wọ́n ń ṣépè pé ẹjọ́ yìí máa mọ̀ àtìdílé wọn adáwọn àlejò òkè Olùmúmbà Professor Olùmúmbà kì í ṣọmọ Yorùbá ó tún pẹrẹpẹ rẹ sọ̀rọ̀ sílẹ̀ wọn bá tó sọ yẹn pé Áfíríkà tó ń sọ ẹ lọ́wọ́lọ́wọ́ yìí Áfíríkà tó wọn ti pín sí ọ̀nà 55 ni ṣé white nìyẹn kì í ṣe white black mọ́ kì í ṣe Yorùbá
àgbọ̀ gbogbo àwọn ìhìnrere ìhìn tí à ń pè ìhìnrere lélẹ́yìí kó máa sọ pé ó ní rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe Papa Adébóyè ní sọ fún yín kò sí ìtọ́kàn bàbá yẹn kì í ṣe Yorùbá àmọ́ bí gbogbo ẹ ṣe bó èṣù ṣe wá dà wọ́n sílẹ̀ Yorùbá kò yé mi torí wọn ò ṣe wá lórí kankan ẹ̀kọ́ ìjọ tẹ ẹ̀kọ́ ta ló jàǹfààní ìjọ Redeem ẹ tẹ jàǹfààní ẹ wá sọ fún wa o wọ́n lè fi hàn síbi ipò káàkiri àsówọ wọ́n lè yọkọ kì í jẹ kí ilé ẹ̀fẹ̀ bàtẹ́ ẹ̀ ń díẹ̀ ń ṣoríire tí millions ń ṣorí orí dáadáa ká má sọ mí kì í ṣe ọ̀rọ̀ owó kì í ṣe ọ̀rọ̀ oúnjẹ ọ̀rọ̀ jíjẹ́ ọmọlúwàbí ni kí èèyàn jẹ́ olótìtọ́ nu gbogbo ìbá lè láǹfààní àwọn nǹkan bẹ́ẹ̀ tí mo lé ní láti pick one by one wọ́n pọ̀ lẹ́gan tá a lè fi ṣe àlàyé ohun tí màmá mú àti tó ti gbé ní ayé wa ṣe for the past 2 years at least tá a bá tiẹ̀ fún credit for 30 years what about 2 years or 2+ years now ẹni yìí ti kú o kò sí láyé mọ́ o tí mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ilé yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sìn láìpẹ́ yìí àwọn ọlọ́pàá pípé ìwàásù ọ̀dẹ̀ ìlágbára ìwàásù ọ̀pọ̀ èrò máa lọ millions ló máa ń preach fún lẹ́ẹ̀kan ṣo millions ní ìrèké ló ń jẹ́ redeem gbàwó winners gbàwó mountain of fire gbàwó tó pé wọ́n láìkí ipò láṣẹ gbọ́rọ̀ wọn tó kìkì wọn kọ̀ọ̀kan ayé wọn láìkí ipò ní ẹ lọ wo àṣírí gbogbo ìjọ redeem lágbàáyé ẹ wo winners lágbàáyé ẹ wo mountain of fire lágbàáyé ẹ wo CAC lágbàáyé ẹ wo Foursquare lágbàáyé ẹ wo Celestial Church gbogbo àwọn ìjọ Yorùbá ìwọ̀n lágbàáyé ẹ lọ sí anywhere tí ẹ bá rí 100 aláwọ̀ funfun kí ló jẹ́ 100 tí ẹ bá rí aláwọ̀ funfun 10 ti pọ̀ jù tí ẹ bá rí aláwọ̀ funfun 5 nínú any of Yorùbá church lágbàáyé ẹ pè mí kẹ́ fún mi location yẹn màá trace lọ fún ara mi torí wọn kì í jẹ́rìí ọ̀rọ̀ Ọlọ́run fún àlejò torí ó easy wọ́n mọ̀ pé Yorùbá wọ́n lè kún torí ọ̀rọ̀ Ọlọ́run orí bàbá yìí náà ń sọ ìgbékalẹ̀ Ọlọ́run ní Yorùbá jẹ́ àwọn lórílẹ̀-èdè ọ̀tọ̀ àwọn olú àlùfáà àwa ní ìlú tá a gbé sórí òkè tí ò lè farasin ohun tá a jẹ́ nìyẹn òyìnbó ló ń ṣàlàyé fún wa kó tá a jẹ́ àwa ara wa wá jáde mú àjáde ó ṣàlàyé fún wa ẹ̀kọ́ tí ìkún máa ṣe o yẹn fi jẹ́ pé ẹni tó bá ṣègbè ní ọmọ Yorùbá ó fẹ́ ṣègbè fún ara rẹ̀ ni àfọmọ ègbé ẹni tí ò bá rí jẹ tí ò bá rí mu tó bá ní ẹ kódà tó bá ṣàìsàn nílẹ̀ Yorùbá ó yàn fún ara láti ń gbogbo tó ò dáa tó bá ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni lẹ́yìn ìgbà tí màmá bá ti dé Ìbàdàn tó adé ti dé Ìbàdàn tó bá tún ṣe ìráhùn fún owó tó ń ráhùn fún àti bímọ gbogbo láyé ni ẹ̀gbọ́n tí Jésù sọ ni ó ní kò ní sí àgàn nínú ilé mímọ́ mi nínú ilé kò ní sí àgàn ọmọ Yorùbá kì í yàgàn tí ó bá yàgàn ibi nǹkan àjèjì ni ó wá láti ibì kan ni ó lè gbọ́dọ̀ padà síbẹ̀ tọrọ lé Ọlọ́run fún wa ní ewé àti egbò fún ìmúdáadáa orílẹ̀-èdè bàbá yìí sọ yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ ọ̀rọ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ara wọn ló ti tọ́ bàbá yìí tí wọ́n ti kú Billy Graham is gone bàtúkú bí ọdún 6 tó máa kú mo lọ kọfà ní Queens gbà ló ń dàgbò ikú òun máa kú Olúwọ̀dì yẹ kó kú ń gba ẹ̀rọ olùpà tí epo parọ́ bọ̀ òun fẹ́ kú Ọlọ́run ní ipò ìwé ló dára ẹni màmá sọ pé àwọn fẹ́ gbègbèsè kan gbà kan Ọlọ́run ti pé hello ta ló rẹ iṣẹ́ ṣé wọn ló ń lead ní àbẹ́mi ṣé wọn ló máa kókò àbí ìgbà àbẹ́mi ni mo ń dictate màmá láwọn káwọn sókè ní bàbá kábíyèsí Olúwa wọn ni mo ṣe náà fẹ́ ṣe the same thing torí ayé àti ẹ̀gbá mi wàá jẹ́ pé yóò wọ́n máa tutọ́ sí lójú ni no yé fìjà rẹ fọlọ́run jà fọwọ́ lẹ́rọ yé fìjà rẹ fún bàbá jà fọwọ́ lẹ́rọ ọ̀rọ̀ mọ́à ni wọ́n ń sọ kiri o ọ̀rọ̀ amọ́kọrẹ́ ni wọ́n ń gbà kiri òye fìjà rẹ fún bàbá jà fọwọ́ lẹ́rọ ẹ wo Ọlọ́run pọ̀ nú ayé wa dáadáa seriously àfi tí ọba ọmọ tó jẹ́ àwádẹ́ pọ̀ nú Ọlọ́run kódà Jòhánù orí 15:7 ó ní bí ẹ̀yin bá ń gbé inú mi àwọn ń gbé inú Ọlọ́run ayé ló fẹ́ pa kádàrá wádà tó ń sọ̀tàn játijàti my Nigerianism I have nothing to do with Nigerianism I abhor Nigeria I spew you out Nigeria. In fact, I curse you, Nigeria. Because you curse location. Actually, lady, you are not a nation, you are not a country. You are not a This is a white man, he's a Caucasian. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù mí so kò sí ẹni tó bá gbọ́ tó gbogbo ẹ̀ tó gbọ́ lè gbọ́ tó ti pọ̀ jù ní.
ó ń sọ̀rọ̀ yẹn lọ no repetition ni ó ń sọ lọ ní lọ́kàn òjọ̀kan ohun tó jẹ́ má retí kó sọ fún ẹ who you are already aládé ológo nìyẹn ọ̀rọ̀ wa ló ń sọ ó ti dá pé àwọn aláni blueprint lọ́wọ́ ó ti sọ̀rọ̀ years ago ẹ̀kọ́ ni wọ́n wá dìde ọmọ ọlọ́run wá dìde ẹ̀ ń takò ẹ̀ ń bàjẹ́ ẹ̀ ń bú ìyá yín ẹ̀ ń bú bàbá yín ìyẹn ló fi jẹ́ pé lọ́jọ́ ìdájọ́ gbogbo yín pátá ẹ̀ máa ṣègbé ni àfi tẹ́ bá ronú pìwàdà ará ìta ń jẹ́rìí pé mú àwọn àrùjọ ọ̀nà ará ìta ń jẹ́rìí pé wà ní 55th country in Africa ará ìta ń jẹ́rìí pé we are the newest in the world ẹ̀yin wọn ní nǹkan ẹ̀ ń fẹsẹ̀ ẹ̀ ń tàǹpà tẹ́lẹ̀ pé wọ́n ní ikú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀kú ikú wà láàlà oko yín adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá Billy Graham àwọn nǹkan méjì mo máa túmọ̀ tí n bá lè rí ṣe torí wọ́n yọ mí lẹ́nu lẹ́nu gan lórí laptop mo dẹ̀ mọ company tó ṣiṣẹ́ burúkú yẹn mo máa jáde ń sìn tí n bá lè rọgbọ́n ẹ̀ ṣe máa fix ẹ̀ hopefully mo dẹ̀ máa file report against wọn wọ́n ní kí n wá arajà kí n wá protection wọ́n dẹ̀ ní mi need torí wọ́n ti kọ̀ sí mi last year mo fún wọn ní $99 lóṣooṣù last year wọ́n ṣe nǹkan kan the more I pay money the more problem my computer has gbogbo ọ̀pọ̀lọpọ̀ bá wà tètè jí ẹ mọ̀ gbà kọjá pé gbogbo ẹ̀kọ́ ìdàrú ni for almost 6 months mo fi ṣe gbogbo wàhálà ẹ̀ ń gbà yẹn mo dẹ̀ jáde ní ẹ̀sán àwọn olórí burúkú tó wá pé kéèmì tó wá rà mo ní ra kiri no ewu tó wá ṣe lẹ́ni sí ni pé deliberately èyí ò rí èmi ń rí wọn kò mú nǹkan kan nínú IT engineering pè ní the man in the middle in cyber security we call it man in the middle ẹnìkan á dúró amadi gàgà bẹ́ẹ̀ náà ṣe èmi ni mo sọ àwọn èèyàn díẹ̀ díẹ̀ mo sọ wọ́n kàn ń bo screen mi lójú ni mi lè rọ́rọ̀ sọ wọ́n á bo gbẹ̀ ẹ rí i pé gbà mí màá kàn stop mo ti gbé kọ̀ǹpútà wálé lẹ́ni more than 4 times mo wà live lọ́dọ̀ yín so kò jẹ́ kí ìjọba àkókò ti lọ náà but at the same time I would have loved to show one more thing níbi tí olórí burúkú ọmọ àlè Macron France president tí ò ní dáa fún kò ní dáa fún ìran ẹ̀ kò ní dáa fún ìdílé ẹ̀ France tó bá gbọ́ mi Emmanuel Macron tó bá gbọ́ ò ní ṣe rere Ọlọ́run tó lu kún ìpàlùwọ̀n náà pa láìpẹ́ lórúkọ ẹni tó dá ayé àti ọ̀run ò ní gbáyé ṣeun re ihun tó sọ nìyí o gbogbo òjò máa wò pé bá tiẹ̀ lè ṣe àṣeṣe wà ìpọ́sí tó bá wọ̀ kẹ́rí tí ò bá wọ̀ kí wọ́n gbé tó wà lẹ̀ tó àti ṣe enough mo ní pẹ́rọ Ọlọ́run àrègbéraga à ń ṣiṣẹ́ ọ̀rọ̀ fẹ́lẹ́ mi gbà lẹ́yìn náà gbà lẹ́fi wà ní bíbá nílẹ̀ Yorùbá ń sẹ́ mọ́ tí aago tó ni ẹ jẹ́ ká wò kí láago sọ ń bẹ̀ yẹn aago 11:00 ààbọ̀ ló fẹ́ lò báyìí nílẹ̀ ọ̀rọ̀ òdúdú tiwantiwa aago 5 ààbọ̀ ló sì fẹ́ lò dọ̀tí mi ń bí ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ ń bẹ́ńta a ní France olórí burúkú tí ò ní dáa fún gbogbo ọ̀rọ̀ yín pátá yín France ẹ̀ ní ṣe rere ṣé wọ́n rí ọmọ Yorùbá tí a lọ kó sábẹ́ àwọn àlejò sẹ́ èpè tó bá ṣẹ́ fún àwọn àlejò yóò máa mú ẹ̀yìn náà torí ẹ̀ ò gbọ́n bàbá Billy Graham ó sọ bàbá náà ó sọ̀rọ̀ gan máa tún go back to this man lọ́la tá a ti máa ṣàlàyé ẹ̀ hopefully I can be able to do it ọ̀rọ̀ pọ̀ gan ni ọ̀rọ̀ pọ̀ sí gbogbo tí màmá dà sọ náà 100% bàbá yìí náà ń sọ ń pa ẹ̀ pọ̀ ọmọ aládé ni wá ọmọlógo ni wá ká dìde ká dúró pọ̀ wà lólúwájì torí ẹ̀ gbáyé kalẹ̀ bẹ́ẹ̀ ni nípasẹ̀ olùsẹ̀ ṣe gbáyé kalẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ wò báyìí ní Ibrahim Traore ó takú sí Ọlọ́run ni ok wọ́n fẹ́ dá lóró wọ́n ní airplane ní France kọ́ máa lọ sí Burkina Faso mọ́ ọmọ tí ọ̀gá wọn ṣe tààrọ̀ ṣe ó ní kò burú ó lè gbà so but àwọn ìlú mi wọ́n wá nígbà tó rí pé wọ́n jẹ́ kí plane France lọ sí Burkina Faso mọ́ àwọn náà ṣe fún ara wọn táwọn sì wọ́n fẹ́ padà tààrọ̀ wá sọ pé ẹ bá máa padà off one condition so gbàtà gbọ́n sì ni pé ààrẹ wọn lórí burúkú ọmọ àrùn àpáàdì àdúgbò tó ọmọ kékeré yẹ kò lọ́jà lórí o ó dàbí àkúdàáyà bíi Tinubu ọjọ́ nígbà àwọn France náà ni gbogbo wọn wà àwọn wèrè ló kún France yẹn àwọn Yorùbá má jáde kúrò mi tí gbogbo ẹ̀wọ̀n òlú ìyàwó ẹ̀mí kan mọ̀ sọ̀rọ̀ mi lè dúró ni gbogbo ọ̀nà máa jáde ká jáde tìkẹ̀tì ìjọba àwọn mọ́sọ̀rọ̀ ṣe jáde kó lóògì Egypt ni ká lọ flop ilẹ̀ Yorùbá káwọn máa rí kí wọ́n máa ti wá fi àṣà kan pé now that they get their country they don't have enough people to work no a máa ní more than enough people èmi yìí wọjọ́ tí Yorùbá máa ní almost 1 million foot soldiers ó kò ṣeé ṣe màmá ò láìkọ̀ ọ̀rọ̀ à ń sọ̀rọ̀ ogun bọ̀ kò bá ṣe ní sọ̀rọ̀ ogun a máa be defence ẹni tó bá ní nǹkan ogun lọ́wọ́ ara yìí máa ń rún wọn fin ni a nílò bọ̀ kó wà ń bẹ̀
màmá sọ pé àwọn agbẹjọ́rò ilẹ̀ Yorùbá gan ní ìdí ní iṣẹ́ ṣe torí kò ní sí criminal ilẹ̀ Yorùbá jẹ́ àwọn náà à ní mísà à ní gbogbo nǹkan tó fi ń gbéraga àwọn náà ní lọ́wọ́ wa ò ní ìlú ni káwọn ní ká máa halẹ̀ mọ́ Yorùbá kí France kó orí burúkú kọ́ mo ti gbàdúrà Ọlọ́run á bá mi rán tsunami sí wọn àrùn sáàárín àwọn wèrè wọ̀nyẹn wọ́n ti ṣèlérí olórí burúkú ni wọn kì í let go wọ́n dẹ̀ máa let go by force by fire tó bá jẹ́ ọlọ́rọ̀ Yorùbá àti ìkọwọ́ wọn a ò tí ì kọwọ́ wọn o a ò tí ì kọwọ́ wọn pàṣẹ ṣùgbọ́n wà bẹ́ẹ̀ wọ́n ń ṣọ́ wa ni o Amẹ́ríkà ń ṣọ́ wa ni o France ń ṣọ́ wa ni o UK ń ṣọ́ wa ni o wọ́n dúró lọ́rùn Yorùbá náà o ẹ̀tọ́ ọmọ sọ fún wa ṣùgbọ́n wọ́n farapamọ́ wà ní ìyẹ̀wù ibẹ̀ náà máa kú sí tó máa tán nìjí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Emmanuel Macron ó ní pé àwọn èèyàn ní Áfíríkà ó lè ṣe protest as long as you want ó ní we are not living in Africa ẹgbọ́n rẹ̀ rí ó máa ń lérí sí i ó láwọn ní leave tí ò bá leave pẹ̀lú ẹ̀rọ á leave pẹ̀lú èlé ẹ fún mi ní ìṣẹ́jú kan péré bóyá máa lè gbé jáde tí bá gbé jáde ẹ fọwọ́ bẹ̀rẹ̀ káwọ́ ká tó lọ sùn tí ò bá ṣe gbé jáde máa padà sórí ẹ̀ lọ́la but let me see let me try if you can but tí Billy Graham náà mo ì máa wáyé lọ́sẹ̀ yìí láti tuntun ṣe láti tún gbé jáde again àwọn ọ̀rọ̀ yóò ó múnú mi dé ó dẹ̀ ń ṣìyàn létí dáadáa ẹ pẹ̀lẹ́ farabalẹ̀ fún mi ní inú wọn ẹ kí n gbórin kékeré kan sí kí n lọ fi gbé àwọn ọ̀dẹ̀ yẹn kí n gbé wọlé bóyá ó lè make sense sí gbogbo wa if not a ti gbìyànjú a ti ṣe lọ́pọ̀lọpọ̀ ìmàmá bàbá gbogbo pátápátá ni à ń dúpẹ́ lọ́wọ́ yín lọ́lọ́kan òjọ̀kan ni kò ní sí wa ọ̀wẹ́ mà ṣáàrí ìgbà tó a bá máa rí adélé nílẹ̀ Yorùbá olórí adélé nílẹ̀ Yorùbá ó máa rà bíi pé ṣé òótọ́ ni àbó òótọ́ kọ́ àdébí àwọn mọ́tò ń lọ Ìbàdàn ló fẹ́ check ẹ bá lè bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ òótọ́ kò sẹ́wọ̀n bẹ́ẹ̀ àmọ́ lẹ́kọ̀ọ́ àwọn máa sọ fún àwọn wèrè yẹn nígbà táwọn bá ń bọ̀ àbí ó parí. àti rí dájú ẹ pé ọlọ́pìnlẹ̀ kò sí ti jẹ́ Nàìjíríà ẹ̀mọ́ lásán ni. orílẹ̀-èdè kan ni wọ́n pè ní Nàìjíríà. èdè wa yàtọ̀ iṣẹ́ wa ò sì jọra wọn. ìran Yorùbá ò sí lábẹ́ Nàìjíríà torí Nàìjíríà ò kí ń ṣorílẹ̀-èdè rárá. àpapọ̀ àwọn aláìsàn ti tán lópìnlẹ̀ Nàìjíríà tá a fi rò wípé orílẹ̀-èdè ló jẹ́. amalgamation tí wọ́n ṣe ìyẹn nígbà ni ó ti túká láti ọdún 2014 lẹ́yìn ìgbà tó pọ́gọ́rùn-ún ọdún tó ti wà láti fi rọ́pẹ́ Nàìjíríà ní ọ̀kan ṣoṣo. a ò ṣe mọ́ orílẹ̀-èdè Yorùbá dá wà. a ò ṣe mọ́ orílẹ̀-èdè Yorùbá dá wà. a ò sí lábẹ́ àkóso ìrankíran kan. ojú ọmọ Yorùbá là á dódòdó mọ̀ yàtọ̀ sí irọ́ tí wọ́n gbélé wà lọ́wọ́. ó yá gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká dúpẹ́ orílẹ̀-èdè olómìnira Yorùbá ti dé. apẹ́pẹ́ ojú ọmọ Yorùbá ti là. ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣerú mọ́. Spark deep reflection, outrage, Ìrọ̀rùn and ti dé hopefully Yorùbá ò ṣerú collective mọ́. action. If you're new here, make sure to like, share, and subscribe to our channel and turn on the notification bell so you never miss a single update. To all our returning subscribers and members, thank you for your continued support. Disclaimer: the views and opinions expressed in this video are based on publicly available reports, expert commentary, and untrending footage from global social media platforms such as Twitter. We do not claim sole ownership of the content and encourage all viewers to conduct further research. This video is for informational and educational purposes only and abides by YouTube's community guidelines. Across social media and news platforms, a controversial statement made by French President Emmanuel Macron has caused an uproar. According to several sources, Macron allegedly declared that France will not be leaving Africa, no matter how hard Africans try to make them leave. He went further to claim that Africans are still not capable of governing themselves and thus require French oversight to develop. For a continent with centuries of history, vibrant culture, and proven leadership, this statement strikes as not only degrading but also rooted in a colonial mindset that many thought had long been buried. The audacity of these people is just baffling. Emmanuel Macron has announced that France is not ready to leave Africa because he said that Africa still needs France, because France wants to make sure that Africa is fully developed.
That France wants to make sure that Africa is fully developed before they leave. How long has France been in Africa? If your job was to develop Africa, you really are the worst developer in the world. So Emmanuel Macron has said that France still has a lot of work to do. They will not leave Africa because Africa still needs France. Emmanuel Macron, you're fooling nobody, okay? You are fooling absolutely nobody. The people that need Africa is France. France needs Africa in order to develop or to continue developing, because without Africa, France is nothing. Just look at the words of Mitterrand. This is literally what he said, that without Africa, France will be a third world country. And now, because France has been kicked out of Africa, guess what's happening? France has realized they've got no more, they've got nowhere else, nobody else to exploit. They have nobody else to milk. For all these years, the countries, the former colonies of France, have been unable to develop because France has stolen half or almost all of their entire national reserve. And he has the audacity to continue on this line. You're fooling nobody, Emmanuel Macron. Okay? Go back to your country and look at the drawing board, start again. Does France still view Africa as a colony it owns? How much longer will Africans tolerate this form of neo-imperialism disguised as development assistance? What makes this more shocking is the clear contradiction that stares the world in the face. Despite claiming to help Africa, France has 0 gold mines on its soil yet boasts one of the world's top 3 largest gold reserves, most of it traced back to its former colonies. Meanwhile, none of these French-speaking African countries have seen real sustainable development from this so-called partnership. Instead, it has taken young African leaders like Captain Ibrahim Traoré of Burkina Faso, in just 2 years of leadership, to begin transforming his nation. So, the pressing question is, if France truly cared about development, why hasn't a single one of its former colonies flourished under its influence? Before we continue, we'd like to remind you that you can support this channel by joining our YouTube membership or purchasing a super thanks below. Your support keeps us going, helping us bring you uncensored African perspectives. In another clip currently trending on Twitter, a French politician was heard on a podcast openly stating that France must remain in Africa by all means necessary, because it is crucial to France's own economy and future. Nous avons besoin de rester très présents sur le continent africain. En tout cas, nous devons absolument rester ici parce que sinon, c'est la dégringolade complète et nous le paierions cher dans l'avenir. Donc, il y a un intérêt national bien compris qui est que la France reste sur la présente question de la lutte contre le terrorisme, en l'occurrence, c'est ça. Mais pas que. Écoutez, c'est-à-dire, moi, je veux pas être naïf parce qu'en diplomatie, il faut pas être naïf. La France a besoin d'être présente en Afrique, y compris pour ses intérêts économiques. Voilà, c'est pas la peine qu'on se raconte d'histoire parce que Moscou, eux, ne s'en rendent pas. Moscou veut absolument assurer une présence parce qu'il y a un intérêt économique. Nous devons avoir la même logique. C'est aussi pour nous une manière d'assurer notre indépendance, en tout cas une partie de notre indépendance. En l'occurrence, vous avez parlé de l'uranium tout à l'heure et ça nous paraît absolument essentiel. Donc, ne soyons pas naïfs. On peut nous accuser de ce qu'on veut. La France a un grand passé en Afrique et elle doit conserver une partie de celui-ci pour l'avenir. At what point does national interest become exploitation? Why should one nation prosper at the total expense of another? Even more damning, the lecture from a US university features Dr. Howard stating bluntly that Africa must never be allowed to escape debt. According to him, poverty is the leash by which the West controls African states and gains unlimited access to natural resources. Is this not economic warfare? The hypocrisy becomes even more glaring when the same West that claims Africa is unfit for self-governance actively sponsors coups, imposes corrupt leaders, and sabotages any effort towards sovereignty. Many Africans now believe that the only reason the West is afraid of Captain Traoré is because he represents the type of fearless, independent leadership they cannot control. Not allow
Oh, mo dẹ̀ ń sọ mo ti mí ìtara mi ẹ má bínú mo ń sọ ní pé kò lè dá fáwọn aláwọ̀ funfun kò tún ní dá fáwọn aláwọ̀ dúdú náà tó yẹ pé ẹrọ òótọ́ ẹ̀ fẹ́ sọ ẹ wọ àwọn eléyìí sí wọn ò ṣọmọ àlè nínú ìran wọn Dr. Howard yìí ẹ mọ ìwé tí ó máa kà kó tó gba medical degree mẹ́nìmọ̀ ọdún méje ni ẹ jẹ́ tí wọ́n lọ ṣe ń tàn gbogbo ìgbà tí ẹ gbàgbé yẹn èèyàn mẹ́ta ti sọ̀rọ̀ nísìn nínú program tá à ń wò yìí àwọn akọ́nà ní program wọn bọ Burkina Faso ní bọ ó kàn wá torí Emmanuel Macron òun lérí nínú ètò yìí ó lérí ó lọ́wọ́ òní kúrò ní Áfíríkà wọn tó bá wù yín ká ẹ polongo ká ẹ protest ká ẹ forí jílẹ̀ ká ẹ gbẹ́sẹ̀ sí ọlọ́wọ́ òní lọ why ta ló fi wọ́n fi wọ́n pé wọ́n fi wé pọ̀ pé wọ́n ní ibi tá a máa wà rè tádélé máa bẹ̀rẹ̀ iṣẹ́ ihun tó wà gbẹ̀dá dẹ̀ máa fún bẹ́ẹ̀ ni àtàríwò àti màrìwò àti gbàlẹ̀ gbogbo ohun tá a bá lè lò la máa lò àtẹ̀gọ́ àtẹ̀pè tó wẹ́ gan máa lọ manufacture wèrè pè ní tó máa di product ẹ máa wo nǹkan máa ṣe torí wọn ò lè wá gbógun tó wá lórí ilẹ̀ wa ọmọ pàwọn níjà wọn tó bá ya wèrè àwọn náà gbé wèrè pàdé wọn ọmọ Yorùbá ẹ múra sílẹ̀ yẹn lọ wà kọ́lé wa tí mo ti ń sọ lótó tẹ̀ ní mi sọ lórí rárá ó ní lẹ́yìn Olódùmarè Yorùbá ní àkọ́kọ́ one ìtọ́wọ́kùn mú ní òkùnkùn ní Nàìjíríà Yorùbá ẹ padà wálé Yorùbá padà sílé àìpadà sílé wa ń jẹ wá níyà gan ni ẹ padà sílé kò sí náà kò sí omi kò sọ́nà ẹ má wọ́rì gbogbo ẹ máa tẹ̀yìn lọ́wọ́ láìpẹ́ ẹ má lè ká ní excuse kankan rárá ẹ máa bá wa ṣíà ìwé tí màmá ní ká ṣíà àwọn flyers ẹ jẹ́ ká ṣíà ẹ ká fowó sínú àpò ìṣúná òmìnira kí n tó tẹ̀síwájú ní ètò yìí ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ ni pé Macron ààrẹ ọ̀run àpáàdì tó ń pè ní France ó ní no matter ó ní owó ó ní kẹ́ ẹ protest gbogbo ọjọ́ ayé yín láwọn ní kúrò ní Áfíríkà wàá òyìnbó ń bá ẹ rẹ́rìn ó lè kọ́ fẹ́ràn ẹ wọ́n fẹ́ràn ẹ ajígbéda ikú ni wọ́n òkè yẹn sọ̀rọ̀ ní ẹnìkan bí sẹ́nétọ̀ ni ó ní no ọ̀wọ́n wá ń kí Macron lẹ́ pé wọ́n gbọ́dọ̀ kó Áfíríkà o tó bá kó Áfíríkà ayé France bàjẹ́ ayé UK bàjẹ́ ayé Amẹ́ríkà gan bàjẹ́ bàbá yìí lánàá ó sọ̀kan lánàá Steve Harvey ó ní Africa continent is the only continent lágbàáyé tí wọ́n ní láti import anywhere tẹ̀lọ́ import sugar sìgá pancake toothpick toothbrush ẹ ò ní ìdí ẹ̀ gbogbo ẹ̀ ló wà nílẹ̀ wa everything mineral resource mi ò lọ Amẹ́ríkà ní mọ̀kàn ní epo lẹ́yìn epo bẹ́ẹ̀ wọ́n ní copper mi the America have a gold America ò ní gold mi wọ́n lè ní kí n má mọ̀ nípa ẹ̀ but wọ́n lè po gan ìyẹn wà but that's one mineral resource nìyẹn àwa lépo a ní copper a ní wire a ní aluminium a ní alloy a ní bitumen a ní ceramic a ní gold a ní diamond ó pọ̀ bíbà ìyà dẹ̀ ń jẹ wá a lè bẹ̀rù kú ká máa gbé ògo wa tà àwọn aláwọ̀ funfun wọ́n dẹ̀ ń support ara wọn wọ́n gbọ́dọ̀ wọn lẹ́yìn ẹ wò wọ́n dókítà lélẹ́yìí ó ní no wọ́n gbọ́dọ̀ kó láfíríkà wọ́n fa wọ́n ta gidi bọ́lẹ̀ tí wọ́n ń pẹ́ àwọn máa kú sínú òṣì inú ìṣẹ́ ni ọlọ́run á gbé wà níjà however kọ́lọ́run tó bẹ gbẹ́rù dórí màmá akọ́kọ́ rí pé ọlọ́run ló lẹ́rù lóṣùkà bẹ́ẹ̀ ni a lè sọ bẹ́ẹ̀ ajọ́ ìjà tọrọ ajẹ́ iṣẹ́ ẹni ló lọ sọ́yọ́ tá a bá ń gbé ọlọ́run máa wà pé sáwọn ilé ìṣọ́pọ̀ ọlọ́run sáwọn funfun ṣé wọ́n pe ọlọ́run wọn pọ̀ lọ́run wọ́n lè ń jayé wọ́n ń jẹ wá máyé àwọn àjókòó à ń pọ̀ lọ́run à ń lọ sórí òkè à ń gbàwẹ̀ à ń gbàdúrà gbogbo ẹ̀ ọlọ́run ò nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe. lẹ́ẹ̀kan sí ká tó continue àwọn funfun rẹ̀ sẹ́ wọ́n dúró ti orílẹ̀-èdè wọn pé kórílẹ̀ wọn ò gbọ́dọ̀ kó nílẹ̀ Áfíríkà kọ́ jẹ wọ́n ń yà pé nínú ìjìyà wa nínú òṣì wa nínú àárẹ̀ wọn tiwa làwọn ti ń jẹun làwọn ti ń ṣe ohun gbogbo táwọn ń ṣe ṣàwọn wá gọ̀ ìyẹn ló fàyẹ pé èpètà bá ti ṣẹ́ fọlọ́wọ́ fún oúnjẹ wọn yà á mọ gbogbo ẹ̀yin Yorùbá tí ẹ ò dá sí ọ̀rọ̀ òmìnira lómìnira tiwantiwa torí ọmọ ègún ni gbogbo ọmọ ègbédè nìyí ilẹ̀ yìí ń dààmú ó ń ṣègbè ẹ ò dá sí àwọn eléyìí ilẹ̀ wọn ò ṣègbè o bò wọ́n sọ pé kí ìjọba wọn kó má kó lọ́rùn Áfíríkà torí àwọn oúnjẹ táwọn ń jẹ ẹ̀yin òpònú ẹ̀yin àgbàyà àgbà òṣì ẹ̀yin ò dáa.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé ní àṣálẹ́ yìí. A máa mú ètò wá síbi ìdánidúró díẹ̀ tó tún di àárọ̀ ọ̀la. Ẹ má bínú. Ìjọ àti pẹ́ lóòótọ́ ṣùgbọ́n ó mi kí n kọ̀ntínú ṣùgbọ́n wọn ò fún mi ní ètò ìṣẹ́ra kan yọ mí lẹ́nu ni àwọn wèrè. Àwọn aláwọ̀ funfun náà ni wọ́n ń ṣe wo wàhálà tó ń ṣe. Olé agbára Olúwa máa tún àbẹ́sì mi láṣálẹ́ yìí. Màá gbé àwọn ètò padà ní àárọ̀ ọ̀la. Àwọn kọ́kọ́ àti mo fẹ́ kárí lẹ́ẹ̀kan sí mo kí wa lọ́pọ̀lọpọ̀ máa wá list dáadáa ẹ ṣe kú àìsàn àìwò Olúwa máa dé gbogbo iṣẹ́ gbogbo yín pátá ó máa dé iṣẹ́ yín ládé. Ó ti di ládé a máa tó dé ilẹ̀ olómìnira tiwantiwa láìpẹ́ àti débẹ̀ kára ìwà nínú ọ́fíìsì àwọn olórí wa yẹn lókùtà àndóde bàbá aláìwọlá odùwẹ̀mímọ́ akínyísà mọ́mí wa ọ̀dà bàbá ṣósọ̀yà adéwálé akẹ́yìn náà arákùnrin bàbá wa olórótìmí adépètàn akẹ́yìn bàbá gideon olórin ọ̀la àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀yẹ ṣe lọ́pọ̀lọpọ̀ bàbá wa jùlọ sàkéwọ̀nyí akéwògbé pọ̀ tó ń di àárọ̀ o oorun ayọ̀ la máa sùn bàbá adé ibrahim adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé ẹ̀yin náà ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ ògbóyin adúpẹ́ lọ́wọ́ yìí màmá wa dayọ̀ ògúnlẹ̀yẹ pípẹ́ adúpẹ́ ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ queen jẹ́kọ̀mù ẹ ṣe adúpẹ́ mà bàbá aláìwọlá odùwẹ̀mímọ́ ẹ ṣe ògbóyin adúpẹ́ lọ́wọ́ yìí lọ́pọ̀lọpọ̀ ètò ẹni orílẹ̀ mẹ́hẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ṣe wọn bá tí mo lè ṣe ẹ̀yin náà sì ṣọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ lè ṣe màmá wa títí láyọ̀ akéde rẹ̀ ṣe àṣìpẹ́ fún clip tẹ́ send sílé. It's very educative, very interesting. Hopefully, màá lè lò lọ́la àbọ̀túnla to the time. Adúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ ẹ ṣé gbogbo ilé akínyìn o. Akínyìn tológun akínyìn tẹ́lẹ́ṣọ́ bàbá Ṣósọ̀yà Adéwálé ẹ ṣé adúpẹ́ lọ́wọ́ yín náà ẹ ṣé gbogbo apátálà adúpẹ́ lọ́wọ́ yín àná yín lọ́gọ̀ ẹnu láìwọlá odùwẹ̀mímọ́ mo ti kí yín tẹ́lẹ̀ àtúnrin yín ègé ẹ ṣé adúpẹ́ gbogbo àná lárí multiple times but kò fẹ́ try kárí pé kò sẹ́ni kankan tí a ò sọ pé báwo ní ń bẹ̀ yẹn sí bàbá wa abe ọmọ odò àdúpẹ́ lọ́wọ́ yín mọ́mí wa Yéwándé Àjàyí ẹ ṣé àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ẹ kú ìgbà gbogbo Olúwa fún rẹ̀ àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín o ohun rẹ̀ ni a máa sùn ní tí ojú oorun dé ojú ikú o ẹ jẹ́ kí n kọrin aláwòye fún wa ó ní ilẹ̀ mi ṣú o bàbá a fẹ́ lọ sùn ilẹ̀ mi ṣú o bàbá a fẹ́ lọ sùn má má jẹ́ ká tójú oorun dójú ikú o bàbá a fẹ́ lọ sùn jọ̀wọ́ o ṣọ́ wa o a fẹ́ lọ sùn. ṣe lákìrí ẹ̀yin ará wa Ọlọ́run tẹ̀mí wá sí. Àọ̀tún pàdé pẹ́ láyọ̀ lòwúrọ̀ là ó dọ̀la ó dọ̀la ó dọ̀la ó dọ̀la a ó tún fèrè pàdé ara wa. Ó dọ̀la ó dọ̀la ó dọ̀la ó dọ̀la ó dọ̀la a ó tún fèrè pàdé ara wa. Asún láyọ̀ kájí láyọ̀ ó dọ̀la a ó tún fèrè pàdé ara wa. A ò ní sáré pàdé ara wa.